ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúgbò lọ́wọ́ àbí ọmọ Yorùbá lápapọ̀ tilé tókó ẹ̀mí àbọ̀ ẹ̀bá ńkọ́mọ Adéyẹmọ Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ̀rù bo lórúkọ gan. ọmọ Yorùbá ẹ má sọ torí pé wòrà akọ̀lé kojú gbé gbòdò láyé títa ríro lọ́dà kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. ọ̀wọ́n ẹni má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣe wà lọ́nà mọ́ ẹgbẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi ire ẹgbẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin yìí omi kò sí náà kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dágbàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ lẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà kùjì ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣẹṣẹ déédéé tọ́láwọn oníbomi kó sí mu wọn láwọn oníbomi sànyà wẹsẹ̀ ìgbà lójú kòkòrò kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ń ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onílé rẹ̀ láéláé torí àbálá sọ́ni kan dá òkúta òṣèṣe fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó kọ́ sí gbogbo dòdò láyé ní ó kún díẹ̀ tí tọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Ìgbòho arógun máti tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní nílé tó kó. Ìgbà ọ̀tun ti dé ọmọ Olùduwà. Àsìkò ọ̀tun ti dé ọmọ Olùduwà. Kò tẹ̀lé àmẹ́yàmọ́ ọmọ Olùduwà. Kò tẹ̀lé àmẹ́yàmọ́ ọmọ Olùduwà. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba polisi o. Àsìkò ti tó ọmọ Olùduwà. Àsìkò ti tó ọmọ Olùduwà. Kò tẹ́lẹ̀ tìmẹ̀tì mọ́ ọmọ Olùduwà. Àbẹ̀lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Olùduwà. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba polisi. Ọmọ Olùduwà rìpọ́bìlìkì asọwasọmọ atọwasálà bíi àìkúbalẹ̀ ọ̀rọ̀ àbẹ̀lẹ̀ àbẹ̀yàmọ́ àbẹ̀lẹ̀ ìfẹ̀yìnmọ́ àwọn ìjọba wa ara wọn nìkan náà jà fún ẹ jẹ́ ká jọ gbé rìpọ́bìlìkì lárugẹ Odùduwà rìpọ́bìlìkì ẹ jẹ́ ká jọ gbé lárugẹ kó lè san wá sówó kó lè san wá sọ́mọ asọwásálà bíà àìkúbalẹ̀ ọ̀rọ̀ àní àsìkò yìí ti tó ọmọ Olùduwà. Àsìkò yìí ti tó sẹ́ ọmọ Olùduwà. Àbẹ̀lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Olùduwà. Àbẹ̀lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Olùduwà. Àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba polisi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àgbààgbà Yorùbá látòrí emeritus professor Banji Akintoye comrade Victor Taiwo olóyè Sunday Ìgbòho ẹ bá mi tọ́jú bàbá tèmi ààrẹ Gani Adams àti gbogbo Yorùbá àtikọ́jú ọmọ Yorùbá tó wà lókè òkun látòrí Mr. Adékúnlé Adépọ̀jù àní ìgbà ọ̀tun ti dé ọmọ Olùduwà. Ìgbà ọ̀tun ti dé ọmọ Olùduwà. Àbẹ̀lẹ̀ àbẹ̀yàmọ́ ọmọ Olùduwà.
Oòduà Republic ẹni tó fẹ́ Oòduà Republic kó náwó ẹ̀ sókè èmi náwó mi. Oòduà kó náwó ẹ̀ sókè èmi náwó mi. Ẹni tó bá Oòduà Republic kó náwó ẹ̀ sókè èmi náwó mi. The founding of the United Nations. Among those are peaceable coexistence and self-determination of peoples. In this context, Mr. President, the unresolved question of self-determination for the Palestinian people and those of Western Sahara, both nations having been adjudged by the United Nations as qualifying for this inalienable right, must now be assured and fulfilled without any further delay or obstacle. The international community has come to pin its hopes on the resolving Palestinian issue through the two-state solution, which recognizes the legitimate right of each state to exist in peace and security. The world has no more excuses or reasons to delay the implementation of the long list of Security Council resolutions on this question. Neither do we have the moral right to deny any people their freedom or condemn them indefinitely to occupation and blockade. We need to remind ourselves of the principles that led to the founding of the United Nations. Among those are peaceable coexistence and self-determination of peoples. In this context, Mr. President, the unresolved question of self-determination for the Palestinian people and those of Western Sahara, both nations having been adjudged by the United Nations as qualifying for this inalienable right, must now be assured and fulfilled without any further delay or obstacle. The international community has come to pin its hopes on the resolving Palestinian issue through the two-state solution, which recognizes the legitimate right of each state to exist in peace and security. The world has no more excuses or reasons to delay the implementation of the long list of Security Council resolutions on this question. Neither do we have the moral right to deny any people their freedom or condemn them indefinitely to occupation and blockade. No going back. IGBOHO iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr. Koiki ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí yìí o. Àwọn ọmọ mi ló kí yìí o.
lágbára Ọlọ́run a máa dé lérí o lórúkọ Jésù. Yorùbá nation. And a very good evening and welcome to the live transmission. It is the 12th day of January 2023. Thursday precisely. My name is OLAMILEKAN Koiki and the platform is koikimedia. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ tí ẹ ti ń gbọ́ wa. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Mo kí gbogbo olólùfẹ́ òmìnira tí wọ́n retí pé ọjọ́ ogun ní òmìnira Yorùbá máa dé gangan. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí n fi tó wa létí pé òmìnira Yorùbá ó ṣì ń tẹ̀síwájú. It is no going back. I don't want us to be discouraged. Mo fẹ́ ká ṣọkọ̀ akin dáadáa nítorí pé ilẹ̀ lérí tá ń lọ yìí Nàìjíríà 62 years òun la fẹ́ dà wó. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan tí a máa rò pé ó yẹ kó ti fẹ́ débẹ̀ kí ló ń fà sẹ́yìn? Ṣé wọ́n ń ṣàṣì ni? Ṣé wọ́n fẹ́ jẹ́ kó rìn sí ju ibi tó yẹ kó rìn lọ? All I can tell us is the Yoruba nation movement is not going back. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí bàbá wa Professor Wálé Adéníran. Mo kí bàbá wa Bánjí Ayélóge. Mo kí gbogbo ẹgbẹ́ tó ń bẹ nínú Yoruba self-determination movement. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ẹgbẹ́ tó kù láìyọ ẹnìkankan sílẹ̀. A kí gbogbo àwọn security wa. Mo wá kí bàbá mi dáadáa níbi tí loyalty mi dúró sí. Níbi tí mo mọ̀ pé tó bá ti sọ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Òun ni bàbá wa Dr. Olóyè Sunday Igboho. Mo kí wọn dáadáa. Mo kí gbogbo àwọn ìyá wa tó ń bẹ nínú struggle yìí. A kí àbúrò wa, ẹ̀gbọ́n wa, torí pé ẹni bá ti kú, ó ti di ẹ̀gbọ́n wa. Àmọ́ a máa rántí ẹ̀ nítorí pé nínú struggle ni òun dákẹ́ sí. Bọ́mọ̀ a fẹ́ jẹ́ kí yẹn kó discourage wa. Mo fẹ́ jẹ́ kó fà wá sẹ́yìn. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn olólùfẹ́ òmìnira. Nítorí pé in tá à ń sọ pé a fẹ́, in tó máa ṣàǹfààní fún àtẹni tó fẹ́ àtẹni tó fẹ́. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o. Mo kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà. Mo kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC. Mo wá kí gbogbo àwọn ọba ilẹ̀ aládé nítorí pé àná afẹ́ òmìnira. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí làwọn ọba gan sọ lórí ẹ̀. Mo ní àwọn ọba gan ló máa jàǹfààní tó pọ̀ jù nínú pé ta bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Bí a kò tí ì yé wọn tó ni, a máa ṣàlàyé fún wọn. Mo lọ bẹ́ẹ̀ mo kí Mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, mo kí babaláwo. Mo kí gbogbo orísunlẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn onílẹ̀. Màá máa sọ fún gbogbo wa pé ìjẹ̀sìn kọ́ la gbé dání, ìjẹ̀sìn kọ́ la gbé dání, ìjẹ òmìnira ni. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé ǹjẹ́ à ń tẹ̀síwájú àbí a ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a gbọ́dọ̀ tẹ̀síwájú mọ́? Èmi á máa sọ pé ìtẹ̀síwájú sì ń lọ nítorí pé òmìnira tá fẹ́ gbà. Àwọn tí a fẹ́ gbà kúrò lọ́wọ́ wọn náà, àwọn náà sáfà. Àwọn náà á máa sá lọ́tún, wọ́n ń jù sósì. Ìyẹn ni mo ṣe tún lọ rán yín létí pé Buhari gangan sọ nígbà tó lọ sí United Nations ní 2016. Ó sọ pé the right of the Palestinian and the Western Sahara. Ìlú méjèèjì yẹn náà ń jà fún òmìnira. Àmọ́ bí a ti ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ì tí ì fún wọn ní ìtọ́fẹ́ gangan. Àmọ́ nípa ìlú wọn ní díẹ̀ nínú ẹ̀, the state of Palestinian ó ti wà recognized under the United Nations. The Western Sahara àwọn yẹn ń bá Morocco fà á. Àmọ́ Morocco ì tí ì fi wọ́n sílẹ̀ tán. Ìjáwa náà máa jáde kúrò nínú Nàìjíríà débi pé Nàìjíríà sì máa mú díẹ̀ lára ilẹ̀ Yorùbá àbí a máa jáde tán pátápátá. Àmọ́ ká tó lè rí yẹn ṣe, ọ̀rọ̀ wa gbọ́dọ̀ máa jẹ́ ẹni tí ó máa jẹ́ conversation lórí United Nations. Òun mo fẹ́ sọ̀rọ̀ lé lálẹ́. Bọ̀ ká tó sọ̀rọ̀ lé lórí, mo dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá tí a sì ń tẹ̀síwájú pé no going back lọ̀rọ̀ Yorùbá nation.
ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ṣé Lagos rally ti tán ni mo ní kò tí ì tán ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé in tí ó ṣẹlẹ̀ níjọ́ Monday ọkàn akin àwọn ọmọ wa wọ́n sọ pé sẹ́ àwọn ò nígbà wọn ò nígbà tó ń sọ yẹn wọ́n ń retí pé ìgbà wo gangan ni ànígbà yẹn máa fàyà délẹ̀ èmi á máa jẹ́ kó yé wọn pé your right to self-defence is allowed. So gbogbo ẹni tó bá ń béèrè pé ṣé Lagos rally ti tán, it is not yet over. It is still a continuity. Lótìtọ́ ẹ lè má rí images kankan tó ń bọ̀ láti ìlú Èkó, but the work continue. Mo lọ bẹ́ẹ̀ mo kí comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa ọba Ògbóni ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo àwọn tí wọ́n tò ètò pátápátá. Mo kí YSDM fún iṣẹ́ takuntakun àtowó tó ná. Gbogbo owó ta ná àti wàhálà wa kò ní já sásán. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ǹjẹ́ ètò yẹn lọ bó ṣe jẹ́ kó lọ nítorí pé bí a bá ti tu ètò ó yẹ káwa náà máa rántí pé àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government lára wọn ni Babájídé Sanwó-Olú lára wọn ni gbogbo àwọn gómìnà ó jẹ́ ká máa rántí pé àwọn náà fi jẹ́ kí rálì wáyé so gbogbo ohun tó bá gbà ló máa fi dá dúró ìyẹn ni wọ́n ṣe kóbọn lọ sí Ọjọ́ta tí wọ́n pààyàn méjì tó ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ àmọ́ ariwo wa ò tí ì tó débi pé United Nations máa jókòó lé lórí kó tó di pé a máa kúrò nínú Nàìjíríà the United Nations láti jókòó lé ọ̀rọ̀ wa lé lórí wọ́n máa sọ̀rọ̀ Nàìjíríà àmọ́ bó ṣe ń sọ̀rọ̀ Nàìjíríà nísìnyí ọ̀nà kan ló ń sọ lọ pé Nàìjíríà máa ṣe election ní 2023 ó dẹ̀ gbọ́dọ̀ wà peaceful èmi ń bi United Nations pé báwo la ṣe fẹ́ ṣe election níbi tí kò sí níbi tí ibi tí wọ́n ti rẹ́yàn jẹ United Nations mọ tán pè ní Yorùbá Kingdom tẹ́lẹ̀ kó tó di pé Britain ó da gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́ gbogbo ẹni tó bá ń follow wa lórí timeline ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rò pé bóyá mo ò ní jáde èmi á máa sọ fún yín pé kò sígbà tí mo ò lè jáde kò dẹ̀ sí ìgbà tí bá jáde ọ̀pọ̀lọpọ̀ tí máa sọ wà nítorí pé lẹ́nìí mo fẹ́ gbé yín lọ ìrìn àjò kékeré pé nígbà tí ó bá lùlù tá a bá lùlù yẹn tó bá ya dáadáa United Nations máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ but a sì ń lù kò tí ì ya tó ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ẹ̀yin náà lẹ́ ń fà wá sẹ́yìn ẹ̀yin lẹ́ ń dá wa dúró ẹ̀yin lẹ́ fẹ́ jẹ́ ká lùlù yẹn bó ṣe jẹ́ ká lù but ẹ jẹ́ ká máa rántí pé in tó ṣẹlẹ̀ níjọ́ Monday kò ń ṣe bí in ta fẹ́ ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ níbo tó jẹ́ kẹ́ ti mọ̀ pé in tó ṣẹlẹ̀ ní 2021 ó jẹ́ kẹ́ ti múra dì dáadáa ìjẹ́wọ́ ọmọye tí wọ́n ná sí security lórí Nàìjíríà ní ọdọọdún let me remind you 129 billion naira ní Nigerian government ná ǹjẹ́ àwọn ọmọ Yorùbá nation ti ná 129 billion nípa pé à ń béèrè fún ẹ̀tọ́ wa nípa pé a fẹ́ security fúnra wa ọ̀pọ̀lọpọ̀ tẹ́ a máa sọ pé kí ló dé tí ẹ máa lọ ṣe gbogbo tó yẹ kẹ́ ṣe fún Fúlàní bọ̀ tó yẹ kẹ́ rántí pé ní gọ́vnà lọ́wọ́ that is the job of your governor in táwa ń béèrè fún ni pé wọ́n ń rẹ́ wa jẹ nepotism wà àwa ń béèrè fẹ́tọ̀ wa ẹ̀tọ́ yẹn dẹ̀ ti di dandan pé ká gbà whether they like it or not it is a fight that will continue it is a fight that will be accomplished ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ǹjẹ́ gbogbo kinní máa wáyé kó tó ṣe election ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì àti àfà àti babaláwo àti àwọn tó jẹ́ external people àwọn tó ń béèrè pé ǹjẹ́ election máa hold ní Nàìjíríà kódà INEC chairman ó máa wà ní London ní next week on the 17th ó tún fẹ́ wá sọ̀rọ̀ ní Chatham House mo sọ fún yín pé Britain kò ní fi Nàìjíríà sílẹ̀ Tinubu ti wá sọ̀rọ̀ ní Chatham House Àtíkù máa sọ̀rọ̀ ní Chatham House Kwankwaso máa sọ̀rọ̀ ní Chatham House mo ì tí gbọ́ pé bí Peter Obi ń bọ̀ ǹjẹ́ tí Britain bá fẹ́ ṣe election ǹjẹ́ à ń pè wọ́n pé kó wá bá wa sọ̀rọ̀ ní Nàìjíríà ẹ̀yin ọmọ Nàìjíríà àánú mi ṣe yín tí mọ bó ṣe ń lọ àwa tá wà níta à ń sọ fún yín pé iṣẹ́ wo gan ni Chatham House gbà tó invite àwọn presidential candidate kó wá sọ̀rọ̀ wọ́n ì tí fún Sowore ní invite so that shows pé kò likely pé Sowore máa wá
so gbogbo ẹ̀yin tẹ́ wá béèrè pé ó jẹ́ kí a ti da gbogbo kinní irú lótìtọ́ lódodo ó ń súnbọ̀ ni kò sígbà tí Nàìjíríà ò ní dàrú nítorí pé àwọn tó ń pè fáwọn fẹ́ lọ fi PVC lọ fi vote kódà àwọn kan mọ̀ pé bí ó bá jẹ́ pé Peter Obi láwọn ọmọ yẹn fẹ́ dìbò fún lótìtọ́ APC ò ní gbéjọba sílẹ̀ bó dẹ̀ jẹ́ pé PDP ló fẹ́ wọlé APC náà máa manipulate bó bá dẹ̀ jẹ́ pé PDP ló fẹ́ wọlé so manipulation máa wáyé so kò sígbà tí sùúrùtù ò ní ṣẹlẹ̀ àmọ́ kí sùúrùtù tó ṣẹlẹ̀ ẹ jẹ́ káwa máa tẹ̀síwájú ẹ jẹ́ ká máa béèrè fẹ́tọ̀ wa bàbá wa Professor Adébánjí ti sọ pé no violence làwa fẹ́ àmọ́ kò ń ṣe pé káwa dàbí ọ̀dẹ̀ káwa dàbí ìgbà tó jẹ́ pé ó dìgbà tó bá gbá wa létí àtúgbé kejì sí ó jẹ́ kó lúkálukú mọ̀ lọ́wọ́ yìí pé bọ́rọ̀ Nàìjíríà ṣe rí ó máa dàwó náà ni and this is where we're going to start the program tonight so for those that are asking ṣé Lagos rally ti tán ni ìwọ ló rò bẹ́ẹ̀ it can erupt at any second again it can start at any point ẹ mọ̀ pé tẹ́mi bá ti sọ fún yín pé nǹkan sì lọ lọ́wọ́lọ́wọ́ kò tí ì dúró tán and it's not just Lagos state that goes to all the Yoruba state but wọ́n máa ń sàn kankan pé ẹni bá túra mú dáadáa òun lẹ̀rù ò ní bà níbi tọ́rọ̀ dé yìí ẹ̀rù gbọ́dọ̀ bá ọmọ Yorùbá kankan àmọ́ ká tó lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó débi tó yẹ kó dé dáadáa nítorí pé Buhari tó sọ̀rọ̀ ní 2016 tó sọ pé ẹ̀tọ́ wà fáwọn ọmọ Palestine àti àwọn tí wọ́n ń pè ní Western Sahara láti béèrè fẹ́tọ̀ wọn ó ti di dandan pé our right to self-determination must also be respected. ẹ jẹ́ àgbọ̀n tí Buhari sọ lẹ́ẹ̀kan ká tó máa wọnú ètò. You are watching a live transmission. My name is Olayemi Koiki. Aago 6:00 ló fẹ́ lù ní London. Thursday, January 12. Yoruba Nation is a movement and is a movement that will be accomplished whether they like it or not, whether they are ready or not. We are not going to back. We are not going to sit behind and allow intimidation, the bully, everything. Let's hear Buhari again in 2015 addressing the United Nations after he won the election in 2015. We need to remind ourselves of the principles that led to the founding of the United Nations. Among those are peaceful coexistence and self-determination of peoples. In this context, Mr. President, the annual question of self-determination for the Palestinian people and those of Western Sahara. Ẹ̀gbọ́n tó sọ níbẹ̀ yẹn, the right to self-determination of the Palestinian people. Pẹ̀lú àwọn olóògbé. Both nations having been adjudged by the United Nations. Ó ní having been adjudged. Ọ̀rọ̀ yẹn mo fẹ́ ká dìímú dáadáa. Presently, the United Nations does not recognize the Yoruba people because àìtí ṣiṣẹ́ débẹ̀. But àwọn ìlú méjèèjì tí Buhari sọ̀rọ̀ lé lórí yẹn wọ́n ní right lóòótọ́ because wọ́n ti ṣiṣẹ́ débẹ̀. Let me quickly take you through to Western Sahara nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mọ ibi tí àwọn kan ti ń gbèjà bọ̀ mọ ibi tí wọ́n ti dé kó tó di pé Buhari máa fún wọn ní support àmọ́ àwọn ò tí ì débi tí Buhari máa ti fún wa ní support àbí tí United Nations máa fi dá sọ́rọ̀ wa. Let's go through Western Sahara at war. Western Sahara is a dispute territory on the northwest coast and in the Maghreb region of the North and the West Africa. About 20% of the territory, is controlled by the self-proclaimed Sahrawi Arab Democratic Republic, while the 80% is controlled by the neighboring Morocco. Ẹ jẹ́ kí n ṣe àpèjúwe bẹ̀yẹn kó lè yé gbogbo ọmọ Yorùbá. Ó dàbí ìgbà tí bójá kí ó jẹ́ pé Ogun State la máa lálẹ̀ mọ́, ká máa mú Ogun State, ká máa sọ di Yorùbá nation automatically by fire by force. Tó di pé gbogbo state tó kù ó sì lè wà lábẹ́ ìjọba Buhari àbí abẹ́ ìjọba ẹni tó bá hùn. Ìyẹn la máa bí bára wa máa fa wàhálà àbí kó jẹ́ pé a máa kọ́ta ti bìkan kúrò, a máa mú bìkan. I'm just giving an example of what is actually happening in Western Sahara. Gbogbo Western Sahara 80% wà nínú Morocco lọ́wọ́lọ́wọ́ but 20% tó kù àwọn Western Sahara ló ń lò.
bọ̀kọ́ tó débẹ̀ ẹ jẹ́ ká lọ wo history kí ló ṣẹlẹ̀ gangan. Àwa nísìn Nàìjíríà ta wà nínú ẹ̀ láti 1960 tó bá jẹ́ pé a tẹ̀lé òfin tó jẹ́ ká tẹ̀lé láti 1960 yẹn títí di wákàtí kódà kò bá dùn jù nítorí pé a wà gẹ́gẹ́ bí kí la bá wá nígbà yẹn 1960 regional government, but since tí kò sí regional government ìyẹn ló fi prove very difficult láti knock Nigeria down quickly. Àwa tá ń campaign fún Yorùbá nation because kò sí politician kankan tó support wa, so ó ń jẹ́ kí ìjà tá ń jà yìí kó máa dàbí ìgbà tó yẹ pé ó ń fì sẹ́yìn. Ìyẹn ni Sanwó-Olú ṣe lo power tó ní nítorí pé Sanwó-Olú ní owó tó pọ̀ tó ti ràbọn àti bullet àti canister gas àti water gas àti gbogbo tó fi ń bá wa jà látìgbà tá a ti ń béèrè fẹ́tọ̀ wa. But tó bá jẹ́ pé a ti ń jàjà yìí láti bí 30 years ago, probability wà pé bó jẹ́ pé Ọ̀yọ́ nìkan la bá mú ni, èyí tó kù á wà lábẹ́ ìjọba Nàìjíríà, á wá máa fi Ọ̀yọ́ yẹn máa fi negotiate níta. But for now we are just negotiating a whole movement which is the territory of Yoruba land including Kwara and Kogi state. Àmọ́ a ní sọ́pọ́tì àwọn politicians wa, a ní backing àwọn politicians wa, ìyẹn ló ti ń jẹ́ kí kìíní. But àwọn kan ní ká lọ bá politician, but the politicians are the stooge of the British Empire. So àwọn politicians yóò fẹ́ fi Nàìjíríà sílẹ̀. And let me quickly remind you of how Western Sahara, how long ló take wọn tó fi débi tó dé yìí. Ìyẹn mo ṣe ń sọ pé tá a bá ti bọ́ sórí M1 quickly, a jẹ́ pé ìrìn àjò yìí máa pẹ́ ju bó ṣe yẹ lọ. Ẹ jẹ́ follow Western Sahara according to Wikipedia. This article is about the geographical area for the partial recognized. Ẹgbọ́n kan tó pé partially. Tó bá pè nǹkan ní partially kí ló mean? Nítorí pé kò ń ṣe gbogbo ìlú yẹn ni ó wà recognized, àmọ́ díẹ̀ nínú ẹ̀ wà recognized. What do we mean by partially? Partially. Again? Partially. Again? Partially. Only in part. Bí ṣe ṣàlàyé fún yín, ẹ jẹ́ ká take example. Tó bá jẹ́ pé àwa là ń control Lagos nísìn, Nigerian government máa bẹ̀ wá. Ẹ ṣe gan ni ifá mi kàn mí for the super child. Tó bá jẹ́ pé àwa Yorùbá nation là ń control Nigeria, là ń control Lagos state in the last 20 years, a ti ní the financial support, a ti ní the backing, a ti máa negotiate pẹ̀lú àwọn kan tó wà níta tẹ́lẹ̀. But presently, even tí wọ́n bá ń bá wọn ìlú kan sọ̀rọ̀ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, àwọn ìlú yẹn ò ní jáde sí Nàìjíríà láti sọ pé àwọn fún wa ní backing, because Nigeria as it is under the United Nations is part of the country that is on its own sovereignty. Kí ló wá ń pè ní what does the word meaning partially? Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ lórí àjò kalẹ̀ nítorí pé ìjà tá à ń jà ìdí tó ṣe ń dàbí pé ó mẹ́hẹ tó bá jẹ́ pé a ti ní resources tiwa ni, ta ní bí i 200 coastal buses, a fẹ́ move àwọn èèyàn síbì kan ni, a ní láti ṣẹ̀ máa wá owó. Inú owó ta fi ń ràn ní government àti ń lò láti 20 years òun la máa fi ṣe mobilization yẹn. A fẹ́ ra nǹkan ni, a fẹ́ tọ́jú nǹkan pamọ́ ni. These are how we will go out of Nigeria because pressure máa wà lórí Nigeria. Ìdí tí pressure ṣe ń dàbí ìgbà tẹ́ pé ń padà sọ́dọ̀ tiwa ni pé because Nigeria has what is called money. Ẹ rántí pé presently àwọn ò ní access sí resources tí Nigeria ń lò lórí ilẹ̀ wa. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo pé I need this, I need that, I need this. Nínú owó táwọn oríṣiríṣi èèyàn ń dá pẹ̀lú àwọn tó wà nílé, majority the diaspora, owó yẹn ò tí wà more than enough to fight the Nigerian government. Àìtí ní owó tó tó owó láti fi jà, àmọ́ àwọn ìjà kan wà tí ẹ máa jà, àwọn ọ̀nà kan wà tá a máa gbà. You cannot fight Nigeria a conventional war. It will be a guerrilla warfare. Guerrilla warfare nìkan la lè fi bá Nigerian government jà ká máa defeat wọn. Bọ́ ká tó di pé a máa jà guerrilla warfare, òun la ṣe ń ṣe gbogbo tá à ń ṣe, tá à ń lọ fún ṣe rally, peaceful rally. But a ti mọ̀ nísìnyí pé Nigerian government ò fẹ́ allow peaceful rally. And we must start thinking at the back of our mind, how do we disrupt the system? Tó fi di pé ọ̀rọ̀ wa máa dé the United Nations table. What does the word mean partially? Partially means part way, not complete. Jẹ́ ṣàpèjúwe fún ẹ, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ kọ́lé
tí kò sí toilet nínú ẹ̀ that means pé ẹ ti parí ilé yẹn nítorí pé ẹ ní owó Nigerian government àti Nigerian economy ó ti affect yín ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ́lé ẹ lè ṣe security nítorí pé ìdáàbòbò yẹn tó yẹ kó wá látọ̀dọ̀ Nàìjíríà kò sí mọ́ so tó bá pè nǹkan ní partially á dàbí ìgbà tó yẹ pé tẹ́ bá wo Lagos Ibadan expressway for the last 30 years the last 20 years wọ́n ti parí ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí so àwọn Western Sahara kágbọ́n nǹkan tí Buhari sọ ó níbi tó ti ṣiṣẹ́ dé kó tó di pé Buhari gan recognize wọn níbo lọmọ Yorùbá náà máa ṣiṣẹ́ dé kó tó di pé ọ̀rọ̀ wa máa di tí wọ́n máa sọ ó lè má wá jẹ́jọba Nàìjíríà ló máa sọ̀rọ̀ on our behalf ìlú mi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Yorùbá people in the United Nations and until we get to that stage we will be able to say we are moving forward but for now we will continue the push and our push we must not get tired ẹ jẹ́ ká gbọ́n tí Buhari sọ of the principles that led to the founding of the United Nations. Ó sọ̀rọ̀ nípa principle of the founding of United Nations but that principle òun náà lèmi máa ń sọ fún yín ní pé according to the 1514 resolution tó wáyé it says clearly declaration of the granting of the independent colonial country but gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lè materialize tí kò bá sí push nísàlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní Koiki ìwọ náà máa bọ̀ nílé ó wá darapọ̀ mọ́ wa kò ń ṣe pé àtiwálé kọ́ ni problem but tí bá ti wá sílé kí ló máa fún yín ní gbogbo information tẹ́ mọ̀ yìí because you need somebody outside to continue to give us enlightenment ọ̀rọ̀ wa máa dé United Nations bó bá ṣe ń ṣe yìí ó máa pẹ́ bàbá Akíntóyè ti kọ lẹ́tà sí United Nations and the letter is with them but they are not going to respond on it because they have not seen any reason to respond on such letter even though pé according to the General Assembly Resolution 1514 ó fún wa ní right as people ó fún wa ní right as Yoruba people to ask for one thing and one thing alone our right to self-determination tẹ́ bá wo number 2 yìí ó sọ síbẹ̀ all people have the right to self-determination any right lóòótọ́ bọ̀ wọ́n ní fún yín ní right yẹn the Nigerian government will not give you the right the Nigerian government will not allow the right and the reason to ọ̀ṣẹ́ ní allow right yẹn ni pé the moment you know the right then you become an independent country and that is why Sanwo-Olu will quickly disperse a peaceful rally that is why the government will attack you in and out and that is the reason why Sunday Igboho was almost assassinated on the July 1st 2021 so gbogbo ẹni tó ń rò pé àwọn wordings yìí as good as it is ó dá lóòótọ́ but it does not give you that right yet until it becomes fire to fire until it becomes pressure cooker until it becomes a stage that goes like according to the Western Sahara ọ̀nà wo ni Western Sahara gbà kó fi di pé wọ́n control 20% ìlú wọn lénìí ọ̀nà wo ló ń gbà ọ̀nà wo ni Western Sahara gbà ẹ jẹ́ ká wo ìlú kan wà wọ́n pè ní Western Sahara tí Buhari fi sọ̀rọ̀ ní inú 100% wọ́n control 20% ṣé mọ̀ pé tí àwa Yorùbá nísìn tí a bá lè control 20% mo kàn sọ ní as an example within the next 4 years a máa bá Nàìjíríà fa wàhálà but nítorí pé àìjẹ́ tí control bí kankan tẹ́lẹ̀ we just came up and say fẹ́ Nàìjíríà mọ̀ is our right and all this right is something that we have been discussing whether we agree with each other whether we disagree but one thing is àwọn ìlú kan ti ní upper edge jura wọn lọ country like Western Sahara country like Palestine so tá bá ń discuss nípa àwọn ìlú méjèèjì yẹn they are already recognized according to the international community but wọ́n ní recognize ẹ̀yin tẹ́yìn fúnra yín ò bá ṣe the needful and this is why we are saying that we must not be discouraged we must ṣẹ́rí àwa kan tá a bá ti jáde wọ́n ṣe kinní kan wọ́n ṣe it's like pé ń discourage ara yín nìyẹn don't expect everything to be perfect kò sí perfection nínú movement ìyẹn ló ṣe ń pè ní movement ọ̀pọ̀lọpọ̀ nísìn Koiki ló ń dúró dè because wọ́n mọ̀ pé ìtẹ́mi bá sọ òun làbẹ́gẹ́ kò ń ṣe pé tí àwọn Yorùbá world media ń sọ kò make sense but wọ́n ti mọ̀ pé ìtẹ́mi bá sọ wọ́n gbọ́dọ̀ rí kankan lò nínú ẹ̀ whether negative or positive because wọ́n fẹ́ máa destroy energy tó wà lára yín but wọ́n dẹ̀ mọ̀ pé I will be able to explain things so if anybody tó bá rò pé Yorùbá nation kò ní wáyé irọ́ lọ́pàá Nigeria will go down
and it will go down as quickly as Nigeria continue to become, tyrant. Because currently Nigeria is a tyrant. Buhari, dead or alive, whether he likes it or not, he will go. Buhari ò lè wà níbẹ̀ forever. But àwa ọmọ Yorùbá lá nílẹ̀ wa, we will be there forever. So a sì máa bá Tinubu fa wàhálà, a máa bá Atiku fa wàhálà, a máa bá Peter Obi fa wàhálà, but à ń bá wọn fa wàhálà based on now. And that is something you must understand. Àwọn kan máa ń misquote mi tí bá ti sọ̀rọ̀ because èmi lè fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ because ẹ mọ̀ pé mi ni the last man standing nínú movement yìí. Ẹ follow ìrìn àjò ilé nǹkan sí ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n fi Western Sahara. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ omi bá kọ̀ gbọ́ Buhari dárúkọ Western Sahara. Ẹ mọ ìjà tí Western Sahara jà kó tó di pé Buhari dárúkọ wọn. Ìjà wa tí ìjàjà kankan, àìtí ìjàjà kankan. Gbogbo tá a ṣe ń ṣe ni pé a ṣì ń sọ fún Buhari pé jẹ́ ká lọ. Ó ní òun ò fẹ́ jẹ́ ká lọ. Ó ní because coward ni wá tí ìṣe tó yẹ kẹ́ lọ ṣe. Tẹ́ bá ṣe tó yẹ kẹ́ lọ ṣe gangan ni. Ó likely pé bóyá Buhari náà máa sọ̀rọ̀ nípa yín àbí kí ìlú míì náà dìde ní under the any country has the right láti sọ̀rọ̀ nípa any country. Tabari, let's say even as the smallest country in the world kó sọ pé àwọn kan ń jàjà òmìnira ní Nàìjíríà and they have the right àmọ́ right yẹn government wọ́n trample lé lórí. But for now, no country among 195 countries lábẹ́ United Nations kò sí kankan tó sọ̀rọ̀ nípa Yorùbá nation. Kò tí ì sílùú kankan ní 3 years tá ti ń ṣe campaign yìí pé wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá nation. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ṣé rí tí wọ́n bá ń sọ pé wọ́n ń lobby ọ̀pọ̀lọpọ̀ kò yé yín. Lobby ò mean pé tó bá báyàn kan sọ̀rọ̀ ó lè dọ́dọ̀ government. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá rò pé tá bá ti sọ pé à ń bá ìlú kan sọ̀rọ̀ ó lè jẹ́ pé House of Rep ìlú yẹn nìkan ló ń bá sọ̀rọ̀, not literally the president or the vice president, because kí ìlú kan tó lè respect pé à ń bá wọn sọ̀rọ̀ ó gbọ́dọ̀ jẹ́ pé communication wa ó wà láàrin president. Tí kò bá ti sí láàrin president àti the vice president ìlú yẹn, we are joking. So àbá ìlú 200 sọ̀rọ̀, àbá ìlú 1000 sọ̀rọ̀, àbá ìlú ẹyọ kan sọ̀rọ̀. Tí kò bá ń ṣe pé president ìlú yẹn gangan là ń bá sọ̀rọ̀, gbogbo lẹ́tà tá a bá kọ is a waste of time. Bá kọ lẹ́tà látẹ̀ni títí dọ̀la, lẹ́tà yẹn á kọ̀ wá lórí desk House of Rep. Á dàbí ìgbà tèmi náà kọ lẹ́tà. Let me give you an example of such letter. Ẹ rántí lẹ́tà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá kọ sí British government ní bíbá. It's all the same letter. So ẹ má jẹ́ kẹ́ni kankan fúlù wa. Irú lẹ́tà tẹ́ ń wò yìí is the same thing. Anybody can write a letter. Any ọmọ Yorùbá lè kọ lẹ́tà sí any country and they will accept it. Kò ń ṣe dọ́dún mo sọ fún yín pé template ló máa fi reply tẹ́ bá kọ lẹ́tà sí president. Gbogbo àwọn tó máa ń sọ pé yẹn àwọn gba reply lọ́dọ̀ Joe Biden. Oh yes, wọ́n recognize the letter yẹn. Kò ń ṣe pé dandan ni pé Joe Biden ka lẹ́tà yẹn. Àṣírí mo gbé fún ilé ni. Kò ń ṣe pé dandan ni pé ibo ni Joe Biden ti fẹ́ máa ka gbogbo lẹ́tà tó ń bọ̀ lágbàáyé. Reply template lọ fi reply yín pé ọmọ Yorùbá kọ lẹ́tà. So irú lọ́ọ̀yà sọnù tó máa ń sọ pé àwọn kọ lẹ́tà sí Joe Biden àwọn gba reply. Ẹ sọ fún pé mo sọ bẹ́ẹ̀ lórí platform mi pé it's just a template letter lásán lọ́ fi reply wọn. Àwọn ti ní template letter automated reply. Wàá ṣeré ìyàwó mi rán mi létí wọ́n pè ní automated reply. So tí ẹ bá gba automated reply is nothing to you more than the fact that pé wọ́n kọ́ appreciate pé o kọ lẹ́tà sí president America. Kò mean anything nítorí pé kò ń ṣe dandan pé lẹ́tà tó kọ sí president yẹn ó máa ṣiṣẹ́ lé lórí. Àṣírí mo gé fún ilé ni. Ó dá lóòótọ́ bá ń kọ lẹ́tà yẹn but in tó lè jẹ́ kí ọ̀rọ̀ yìí di in tí president America gangan máa dá sí, ó lè dá sí látòrí dẹ́sìkì United Nations representative and let me give you an example but mo fẹ́ parí díẹ̀ lórí Western Sahara. Mo sọ fún yín pé àwọn control 20% àmọ́ 80% tó kù Morocco ló control ẹ̀. Ẹ̀yẹn wá máa béèrè pé ọ̀nà wo ni Western Sahara ò ṣe ní wá dágbára bó jẹ́ pé omi lásán ló bá ń gba ọ̀dọ̀ wọn kọjá ní 20% wọ́n ń tà tó fi ń ṣòwò owó wọlé sọ́dọ̀ wọn. Tó bá jẹ́ pé wọ́n ń bá ìlú kan tó respect right to self-determination ṣe they become strong. But kó tó dé stage yẹn, let's go through the record of how Western Sahara got 20% nínú 100%. Ìwọ tó wà ní school ó mọ̀ pé tó bá gba
20% nínú 100 failure ni, but tó bá jẹ́ pé nínú ìlú là ń sọ, imagine the kind of opportunity, the kind of network, the kind of even firepower tí ẹ̀yin náà máa ti lè ní, because Western Sahara nísìn nínú 20% ìlú tó ń control, àwọn máa gbé nǹkan wọlé, àwa nísìn a lè gbé nǹkan kan wọlé, rédíò lásán a lè establish ẹ̀ nínú Nàìjíríà, nínú west, nínú south west, because tẹ́ bá establish rédíò, Governor Sanwó-Olú máa ní kó wá rédíò yẹn, á ní kó destroy ẹ̀. Dàpọ̀ Abíọ́dún máa ní kó wá rédíò yẹn, á ní kó destroy ẹ̀. Ṣèyí Mákindé máa ní kó wá rédíò yẹn, á ní kó, because àwọn sì jẹ́ representative British country tó ń control Nigeria directly or indirectly. Let's go through it again. This article is about the geographical area for the partially recognized state that controls the free zone and claims sovereignty over Western Sahara. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ tẹ̀lé mi, ẹ ní pen and paper, kẹ́ take note. Ṣé rí in tí mò ń sọ ní bíbá yìí ni pé Western Sahara tí Buhari dárúkọ yẹn, àwọn tí ń control 20% already. That means pé they have opportunity. They have the opportunity láti bá ìlú oríṣiríṣi sọ̀rọ̀. And let me give an example today. Ẹ jẹ́ ká kọ̀ lọ sórí news, ká lọ wo Western Sahara, ká lọ wo news tó ń fi sọ̀rọ̀ lórí Western Sahara. Morocco, 1 week ago, Morocco said delaying Tel Aviv embassy amid demands Israel back Western Sahara claim. Kábíyèsí Elédùmarè. Israel ó ti báàkì Western Sahara. So ó fún pressure pẹ̀lú Morocco láti set up embassy. So these are kind of the news that a lot of you don't understand. Morocco said delaying Tel Aviv embassy amid demand. So Israel ń sọ fún Morocco pé lótìtọ́ ẹ̀yin lẹ ń control 80%. Ìyẹn ìlú tí àwọn support. But bí a kẹ́ lọ yanjú ẹ̀, kẹ́ lọ bá wọn sọ̀rọ̀, kọ́ fún wọn ní gbogbo 80 tó kù. Kí Western Sahara lè control gbogbo territory wọn. Àwa nísìn gbogbo territory ilẹ̀ Yorùbá. Gbogbo territory ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Àwa kọ́ là ń control ẹ̀. Control territory yẹn ó wá láti abẹ́ Nàìjíríà, but àwọn wo ló represent wọn Nàìjíríà, àwọn olóṣèlú ọmọ Yorùbá, àwọn ni PDP, àwọn ni APC. So until tí ọmọ Yorùbá náà bá lọ, tó bá jẹ́ pé a ní bí 20% tá ń control lẹ́nìí, oh my God, ṣẹ́rí gbogbo ẹ̀yàn ọmọ tẹ máa ń complain yẹn, a ti train yín properly because inú ìlú yẹn láti máa train yín, a ní láti bẹ̀rù. Rabat reportedly pressuring Jerusalem to formally recognize the sovereignty over disputed North African territory as the foreign minister holds back. This is a kind of pressure. This is a kind of areas that the Yoruba people need to start thinking about. But ká tó dé stage yìí, it is a lot of work that needs to be done. Kò ń ṣe pé a kò máa jókòó, a máa sọ pé yẹn tàbá ti débì kan, ìtẹ́ẹ̀kẹ́ fún wa, a tún padà lọ, and all that, because gbogbo wa ní effort a máa put in. But a lot of people don't understand how these things work. Let me explain further. Moroccan officials are reportedly pressurizing Israel to recognize Morocco control over the disputed Western Sahara and are connecting the establishment of a Moroccan embassy in Israel to the territory, according to a Wednesday report. Kí ṣàlàyé fún yín torí mo fẹ́ pẹ́ lórí area mo fẹ́ padà sórí Western Sahara. Morocco ń bẹ Israel pé kó jọ̀ọ́ kó jẹ́ káwọn ní embassy. But Israel sọ fún wọn pé no, I disagree because already jẹ́ kí Western Sahara àwọn jẹ́ kí ẹ̀kọ́ nílùú tiwọn fún wọn nílùú wọn because ẹ̀yin lẹ ń control 80% of it. And these are something that a lot of us do not know. Let's go back again. Ẹ jẹ́ ká tún lọ wo news mi tó jáde lórí Western Sahara. Even though pé 20% ló ń control, ẹ wo irú ìlú tó ń bá wọn negotiate, Israel. Àwọn ọmọ Yorùbá lè máa sọ nísìnyí pé àwa náà ṣe bá Israel sọ̀rọ̀ kí Israel náà support wa. Àwa náà ṣe bá Israel sọ̀rọ̀ kí Israel náà fún wa ní backing, but àìtí ìgbédé bí tó yẹ ká gbédé tí Israel máa fi fún yín ní support. Báwo lẹ ṣe fẹ́ kí Israel fún yín ní support? Okay, ẹ kọ lẹ́tà sí Israel.
ta là ń kọ lẹ́tà sí ṣé the new president Netanyahu là ń kọ lẹ́tà sí ni àbí a kò kọ lẹ́tà sí ordinary person kan ní Israel tá a sọ pé a ti kọ lẹ́tà sí. Let us remember ẹ jẹ́ ká tún lọ sórí Al Jazeera. Okay, still the same story. Morocco links Israel embassy to Western Sahara recognition. Struggle for liberation of the Western Sahara intensified. This is another news last week. Fighting between Sahrawi People's Liberation Army. Ẹ̀gbọ́n kọ́tọ́ pé níbẹ̀ yẹn o. Sori ìwọ tó ń sọ pé peaceful la máa lọ, èmi náà ń bẹ Ọlọ́run pé kọ́lọ̀ jẹ́ kó jẹ́ peaceful. But nígbà tó máa ka article yìí nísìnyí January 2nd, ẹ̀gbọ́n tó sọ sí bíbá yìí. Fighting ìjà ó wà láàárín àwọn Western Sahara ìyẹn Liberation Army wọn àti Morocco occupied force has intensified in the last few days. This was last week. Àwa nísìn àjà àlọsọjọta mo kí bàbá Èkìtì ẹkú iṣẹ́ dákúntákún mo ṣẹ̀rí fídíò yìí kan náà tí ẹ ṣe ní Ọjọ́ta Ọlọ́run bá ń dúró tì ọmọ wa tó kú náà Ọlọ́run bá ń dúró tì mọ̀lẹ́bí ẹ̀ lótìtọ́ lódodo ọ̀pọ̀lọpọ̀ ní Kóìkì ìwọ ló ń tì wọ́n lọ sínú kú àmọ́ mo sọ fún yín pé ojoojúmọ́ lẹ̀ máa kú kò ń ṣàwọn ọmọ Yorùbá o àwọn tí wọ́n fọkàn sí pé kí Yorùbá kó dá dúró àwọn tó ń sọ̀pọ̀tì wọn Nàìjíríà ojoojúmọ́ ni kú máa pa yín nítorí pé kò sí bí kò ṣe ní pa yín. As we speak today, Nigeria is still the capital poverty of the world. Àwọn tó jí gbé ní Edo nínú train ní January yìí wọ àti mọ̀bí tó wà ojoojúmọ́ ni kú máa pa yín kò ń ṣàwọn ọmọ Yorùbá nation ni mò ń sọ àwọn tó ń support wọn Nigeria whether directly indirectly because Nigeria is a criminal country and Nigeria will continue to remain a criminal country but àwọn tí wọ́n ò fẹ́ gbà àwọn eléyìí ń jà wọ́n ń jà fẹ́tọ̀ wọn wọ́n dúró dẹni kankan because kó tó dé stage yìí wọ́n ti jàjà sí about 30 years ago àwọn òjì tó bá jẹ́ pé wọ́n jàjà yẹn tán nígbà nàdẹ́kò wàhálà tá à ń ṣe ó máa yí sí fún mi but nítorí pé àwọn tó jẹ́ kó jàjà nàdẹ́kò yàtọ̀ sáwọn bí díẹ̀ náà ẹ̀ gbogbo wọn lọ compromise everybody ló compromise ẹni tó ò báyìí tí tweet lẹ́nu ẹ lọ tweet gbogbo ẹni tó ò báyìí tí tweet ẹni tó ò bá ní Twitter account ẹ jẹ́ ká mọ̀ kẹ́ béèrè lórí chatroom pé báwo la ṣe máa ní Twitter account ẹ gbọ́dọ̀ ní Twitter account ẹ bá kọ́mẹ́ǹtì ní gbogbo gúrùpù tẹ́tí náà wo program wa kò ní kankan tó fẹ́ ṣe orí Twitter a gbọ́dọ̀ jẹ́ kí January yìí kó jẹ́ pé àwa la máa trend continue and I will show us how to register for tweet later before the end of the program. It's just coming up to 6:48 mo fẹ́ ká farabalẹ̀. Let us listen to this conversation. Ìlú méjì but Western Sahara nìkan ni mo fẹ́ lò nínú ẹ̀ mo fẹ́ lò Palestine. Ìdí tí Buhari ṣe recognize wọn ní 2016 tó fi sọ̀rọ̀ nípa wọn is because wọ́n ń jà ni. Wọ́n ń jà fún struggle wọn but kó tó di pé wọ́n jà fún struggle wọn níbo gangan ló ti ń bọ̀ ẹ jẹ́ ká tún padà sẹ́yìn. Western Sahara is just in between Morocco. Morocco ń control 80%, àwọn control 20%. Nínú 20% yẹn, wọ́n rówó ramination, wọ́n rówó train àwọn ọmọ wọn, wọ́n rówó ra gbogbo tó bá lè ṣe láti fi negotiate ara wọn pẹ̀lú àwọn tó wà níta débi pé Israel fún wọn ní backing. Àwa nísìnyí à ń kọ lẹ́tà lóòótọ́, but whether the letter is directed to the official, ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ pé wọ́n kọ lẹ́tà yẹn until mo ti sọ fún yín pé 2 ways ni. Mo lè kọ lẹ́tà sí Prime Minister Israel kó reply mi pẹ̀lú automated until tí round table discussion bá ti wà ìyẹn ló sọ pé Israel ti ń fún wa ní backing ẹ bá kọ lẹ́tà sí gbogbo ìlú pátápátá tí ẹ bá tí ìjókòó pẹ̀lú government representative ìlú yẹn it is just a mere letter lásán lẹ́kọ̀ọ́ but tó bá ti di pé every conversation pé a kọ lẹ́tà ó da ẹ̀rọ àwọn representative wa pé kọ́ wá bá wa sọ̀rọ̀ lórí tẹ́ ń béèrè fún ok fẹ́ gba Yorùbá nation ok Yorùbá kingdom ti wà tipẹ́ a ti wà before Nigeria then tíru àwọn ìgbésẹ̀ yẹn bá ti wà but àwọn ìgbésẹ̀ yẹn ń ṣerú ìgbésẹ̀ tó máa hàn sí everybody but ẹ jẹ́ ká padà sẹ́yìn mo fẹ́ jẹ́ kẹ́ kọ́kọ́ mọ ibi tí Western Sahara ti ń bọ̀ kó tó di pé recognition ti Buhari fún wọn ní 2016 ẹlòmíì kọ́ rò pé Buhari kò sọ̀rọ̀ Western Sahara mọ ibi táwọn gangan ti ń bọ̀ wọ́n gbéra wọn débẹ̀ ni wọ́n jà débẹ̀ ni let's continue. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa ẹ mú pen and paper kẹ́ máa fi take note.
And let me increase the front. Okay, 200 lower, which is very good. Western Sahara. Wọ́n pè wọ́n ní èdè tó máa ń sọ is bí Babi or kìnìkan. Is a disputed territory on the northwest coast and in the Maghreb region of the North and the West Africa. About 20% of the territory, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bí báyìí dáadáa. Tó bá jẹ́ pé mo sọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ pé àwọn tí wọ́n jà nígbà Nàdẹ́kò pé àgbà pé wọ́n pa the late MKO Abiola, it would have been a better option because àti kọ́tà kúrò lára Nàìjíríà. The worst case ni pé Nàìjíríà á máa fi military wọn fẹ́ fi wọnú south west but á máa defend it. But ìgbà tó jẹ́ pé gbogbo wọn caricature politician ni wọ́n, gbogbo wọn kọ̀ tún ṣe kí ni wọ́n jọ̀wọ́ lẹ̀ wọ́n allow pé ká tún lọ ṣe kí ni 1999 election. Èmi ti kúrò lé ní 1998. So tó bá jẹ́ pé a parí ìjà yẹn nígbà yẹn, by now imagine territory wa the worst case ni pé government lè máa mú mo kàn fi ṣe example ni o, wọ́n lè máa mú Kwara, Kogi àti Ondo, but èmi ní Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos, Ògùn, àwa la máa mú dání. Àwa máa fìyẹn build the territory wa tá máa fi fojú kan government lára. Because kò sí bí government ṣe fẹ́ defeat gbogbo wa. Ìyẹn ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Western Sahara lẹ́nu. But ẹ̀yin náà wo how many years láti lose. So tá bá ń sọ pé a fẹ́ gba Yorùbá nation in 3 years, tẹ́ bá sọ pé àìtí ìgbìyànjú tó lótìtọ́ ìgbìyànjú wa is still a continuation. But ẹ imagine pé gbogbo àwọn tí wọ́n jàjà pé we no go gree o, we no go gree. Wọ́n pààyàn, wọ́n jólé, wọ́n ṣe gbogbo ẹ̀. After tí wọ́n declare pé bàbá MKO Abiola kọ́ ló win. Movement ẹlẹ́ẹ̀ka ti dá Nàìjíríà rú. But nínú ẹ̀ làwọn kan tún negotiate. Nínú ẹ̀ làwọn kan sọ pé no ẹ má worry o. Ẹ jẹ́ ká kọ̀ tún lọ dìbò. And wọ́n dẹ̀ lọ dìbò at the end of the day, àwa realize pé constitution yẹn ó lè ní. Àwọn politician náà nísìn wọ́n ti wá ní agbára, àwọn politician yìí ti wá ní owó rẹpẹtẹ ju àwa gan lọ. So ẹni tó bá ń sọ pé lẹ́ni pé kíní kan ò tó, oúnjẹ tẹ́jẹ ò tó, kíní kan ò tó, nírú owó táwọn politician ní. The politicians have been able to milk Nigeria for the last 23 years. Ìyẹn lọ́tún ṣe ń sọ fún yín nísìn pé káwọ́ tún lọ dìbò ní 2023. Kí ni ìbò fẹ́ ṣe fún wa nísìn? How is that going to help us? So I have been again your background kini e kúrò mo pé ẹ ṣe wà níbẹ̀. The letter from the British government. So all I'm trying to explain tonight is we must understand that we need to get our message pushed into the United Nations Roundtable, and then it becomes United Nations Roundtable here could not literally mean the Security Council, but at least 195 members. By now ó jẹ́ kí kan bẹ̀rẹ̀ sí push message wa on our behalf. Ẹ wá jíjẹ́ kí n là yín lóye kan, and that goes as a open question to those that are pushing our message under the United Nations. Tó bá jẹ́ pé gbogbo ìlú tá à ń bá sọ̀rọ̀ ó jẹ́ kí ìlú kan ti ní ìgboyà láti gbé ọ̀rọ̀ wa jáde nínú United Nations látijọ́ ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Tó bá jẹ́ pé gbogbo ìlú tí a ti bá sọ̀rọ̀ pé a fẹ́ lọ, ó jẹ́ kí kan ti raise the question yẹn nínú United Nations kí a dẹ̀ ti rí tó ti wà documented, but in 3 years nothing of such has happened. It's because ìsídà kílù yẹn ṣì ń jẹ lára Nàìjíríà. A lè bá lu sọ̀rọ̀ kó máa jẹ lára Nàìjíríà kó tún máa bàbọ̀dì fún wa, kó máa sọ fún Nigerian government pé àwọn kan bá òun sọ̀rọ̀ wọ́n fẹ́ secessionist, wọ́n fẹ́ break away from Nigeria. A kò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní o. Nigerian government ní òkè ẹ̀yin náà máa deceive wọn, ẹ máa bá wọn sọ̀rọ̀ nígbà tẹ́jọ́ ń sọ̀rọ̀. But tó bá ti di pé a ti wà ní pressure cooker, irú ìlú yẹn à ní ìdẹ̀bọ̀n, ìlú míì ló máa sọ̀rọ̀ pé no. Ìtẹ́ ń ṣe nísàlẹ̀ yẹn kò dáa, ó wà against human rights. But for now, gbogbo ẹ̀kọ́ ṣokùnkùn for everybody gbogbo ẹ̀kọ́ ṣokùnkùn. Wọ́n bá lu sọ̀rọ̀, okay, à ń bá lu sọ̀rọ̀, but ìlú yìí ò tí bá wa sọ̀rọ̀ ní abẹ́ United Nations Security Council or under the United ojoojúmọ́ ni meeting lọ ní United Nations náà. Ẹ má rò pé nígbà tó bá ṣe General Assembly ta ló campaign ta ló protest. No, United Nations in New York is the headquarters gangan Vienna ló wà. But èyí tó wà ní New York yẹn gbogbo ìlú ló ní ọ́fíìsì níbẹ̀. But as we speak today, kò tí ì sílùú kankan
tó tẹ̀ bá wa kọ memo sí the Secretary General Anthony Guterres pé àwọn Yorùbá people dem ó ti wá bá wa gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n lò lùkàn as an example bí i Cuba ó jẹ́ kí Cuba ti bá wa kọ lẹ́tà sí because àwọn Yorùbá pọ̀ ní Cuba ó jẹ́ kí Cuba ti bá wa kọ lẹ́tà sí Anthony Guterres irú lẹ́tà yẹn dẹ̀ máa jáde because kò gbọ́dọ̀ jẹ́ lẹ́tà tó máa wà secretive òun dẹ̀ lè lórí níwájú podium United Nations Cuba lè sọ pé the Yoruba people have the right to self-determination and it must be respected but in 3 years àìtí ìrílu kankan tó ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ dí because àwa fúnra wa gan àìtí ìṣípá tó. And this is one thing I want us to remember. So gbogbo àti contact gbogbo ìlú ó jẹ́ kí ìlú kan lára àwọn ìlú tá ti contact ó yẹ kó ti bá wa sọ̀rọ̀ lábẹ́ United Nations. Let's go back to the conversation again. So now, according to what we have here, 20% of this territory is controlled by the self-proclaimed Sahrawi Arab Democratic Republic, which is also known as the Western Sahara, while the remaining 80% of the territory is occupied. Tó bá dẹ̀ sọ pé nǹkan bá wà occupied, àwọn ọmọ ìlú tó jẹ́ kó wà nínú ìlú wọn gangan, Morocco ṣì ń control wọn níbẹ̀. But 20% tó kù, wọ́n ń defend ẹ̀, wọ́n ń bá Morocco fa wàhálà, wọ́n ń lo gbogbo tó ní láti sọ fún gbogbo àgbáyé pé àwa la ní territory kò ń ṣe Morocco. Ìjọ ẹ̀ka àwa náà ti ṣe nìyẹn ní as far back as immediately after the 1993 election. But in tó ṣẹlẹ̀ ni pé olúkálukú caricature ṣọ́ ti gbé dọ́là wọlé bẹ́ẹ̀ yẹn ṣọ́ ti gbowó bẹ́ẹ̀ yẹn and eventually we lost that opportunity ní ìgbà àwọn Nadeco kò ń ṣe gbogbo wọn o but the majority of the people that fought during that Nadeco era have become compromised. Let's continue. 80% of the territory is occupied and administered by the neighboring Morocco. Its surface area amounts to 266 square kilometers, about 103,000 square miles. It is one of the most sparsely populated territory in the world, mainly consists of desert flatland. The population is estimated at just over 500,000. Of which nearly 40% live in Leilon, the largest city in Western Sahara. Now, how can a country that holds 20% ó ń bá Morocco fa wàhálà? Is because wọ́n di 20% yẹn mú. Ṣé àwọn ọmọ Yorùbá náà máa dé stage débi pé whether Nigeria agrees to let us go or a máa kọ́tà kúrò ayọ̀ díẹ̀ nínú Nigeria? Ayọ̀ díẹ̀ nínú ilẹ̀ Yorùbá a máa kọ́kọ́ mú dání tá a máa lò àwa máa fi wá bá ṣe máa gbà ìtókù lọ́wọ́ wọn ẹ jẹ́ kí a máa fi ẹ̀mí bá ọ̀rọ̀ yìí lọ. Ṣé tí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí nísìn ǹjẹ́ a lè cut out díẹ̀ lára ilẹ̀ Yorùbá ká mú sọ́dọ̀ tiwa? Mo ì tí mo bá ṣe fẹ́ ṣe mo ì tí mo state wo ni but whatever it is ó possible but kó tó lè possible ó sì máa di iṣu atayan yam scatter pẹ́pẹ́. Ẹ jẹ́ ká wá padà. Ọ̀nà wo ni Western Sahara gbà tó fi di pé wọ́n mú 20% tó fi ń lo 20% yẹn lénìí? Ẹ jẹ́ ká lọ sí history wọn. Àwọn náà wà occupied by Spain títí di 1975. Then Western Sahara has been on the United Nations list of non-self-governing territory since 1963. But nítorí pé àwọn bàbá tiwa níjọ́ náà lọ́hùn àwọn British play gbogbo wọn a máa fún yín ní independent ẹ wò gbà táwọn Western Sahara ti ń jà fún wọn àwa lọ jà fún independent àwa lọ gba independent lọ́wọ́ British but British lo kọ́nikọ́ni as we are going into that election wọ́n manipulated wọ́n gbé fún Hausa lose control ó wà lọ́wọ́ Fulani and today now we are struggling to get back what belongs to us. Nígbà tí àwọn Western Sahara ń jà fún ìlú àwa ń ṣe independent à ń gba independent lọ́wọ́ British and at the end of the day ẹ wo ibi tó gbé wa dé nísìn àti independent àgbà àti Western region àgbà kò sí kankan tó function fúnlẹ̀ Yorùbá mọ́ nísìn kò síbi kankan tó function fún wa because tó bá jẹ́ pé a ti gba
tó bá jẹ́ pé à ń jà pé a fẹ́ dá dúró ní 1960, 1961, 1962 bí àwọn Western Sahara náà tá à ń sọ pé ọmọ Yorùbá ni wá, Yorùbá kingdom ni wá, a disagree pẹ̀lú 1914 amalgamation, but we did not do so. And this is why the job of taking ourselves out of Nigeria is getting a little difficult, but because Nigeria still exists for a very long time. So taba genibi àwọn náà máa fẹ́ dá padà, taba gelong àwọn náà fẹ́ dá padà, because they are trying to keep Nigeria. Àwa la máa wá sọ pé no, enough is enough. Let's go back into it. Western Sahara has been under the United Nations list as far back as 1963 after a Moroccan demand. It is the most populous territory on that list and by far the largest in the area in 1965. In 1965, 2 years after before that, ni ogun ti fẹ́ bẹ́lẹ̀ ní Nàìjíríà, but àwọn kan tí ń fẹ́ máa bẹ̀rẹ̀ ìjà as far back as 1965. Ẹ jẹ́ ká tẹ̀lé conversation yìí. In 1965, the United Nations General Assembly adopted its first resolution on Western Sahara. Níjọ́ wo ni United Nations máa adopt resolution ọmọ Yorùbá? Ẹ fìyẹ́ sí ọwọ́ ọ̀tún, ẹ má fi jẹun. Ṣé nínú ọdún yìí ni báwo la ṣe máa ṣe tó máa rí bẹ́ẹ̀? Ó kù sọ́wọ́ gbogbo wa. Because Western Sahara tí Buhari sọ̀rọ̀ lé lórí níbí, ẹ jẹ́ agbọ́n tó sọ. Among those are peaceful coexistence and self-determination of people. Self-determination of people. Ó dárúkọ ìlú kan, ìlú wo ni? Nígbà wo ni ìlú yẹn ti ń jà òmìnira? Nígbà tí ìlú yẹn ń jà òmìnira, àwọn bàbá ti wá independent la gbé dání sọ́wọ́. Kódà ìgbà ọlọ́ destroy Western region. Mo ní di year yẹn ẹjọ́ ẹni tó bá rántí. Year wo ni Western region was dissolved? A lè sọ pé kò sí Western region mọ́. Àwọn ìlú kan dẹ̀ ti ń jà nígbà yẹn pé àwọn fẹ́ òmìnira ìlú àwọn ò fẹ́ bá ìlú kankan ṣe. Nígbà wo ni wọ́n destroy the Western region? Tọ́mọ̀ sọ yẹn wọ́n ní Western region. What year ni Western region? La lè sọ pé the Western region ó di pé a lè sọ pé a ní Western region mọ́. Let's continue. In this context is the annual custom of self-determination for the Palestinian people. Ó dárúkọ Palestinian people àti wo. And those of Western Sahara. Western Sahara dẹ̀ ti ń jà láti as far back as 1975. As far back as 1975, a country has been fighting. Àwa wá ń jàjà yẹn under 3 years. Àwọn kan wá ní mọ́ ṣe kẹ́ ṣe báyìí, a ní ìmọ̀ràn, I need that. Dẹ̀ ní part of the territory. Chetin get the reason why tí ìjà yìí ṣe ń push. But it's the fight that must be completed and we must not be discouraged. So 1967 ni Western region destroyed. But ní 1963 and ní 1965, 2 years before then, ni United Nations ó adopt n tó ń pè ní resolution. Kí ló ń pè ní resolution? Fẹ́ni tí kò bá yé, resolution yìí ni a gbọ́dọ̀ bá Nàìjíríà fa wàhálà tí resolution gbọ́dọ̀ jáde London United Nations. Ẹ jẹ́ ká lọ wo tó bá pè nǹkan ní resolution. Kí ni meaning ẹ̀? Resolution. Again. A firm decision to do or not to do something. So tá bá fẹ́ wá lò ní ọ̀rọ̀, what resolution refer to? What does resolution mean? Resolution is a measure used to describe the sharpness and clarity of Yoruba nation under the United Nations. But today, àìtí ní resolution kankan tó jáde tó support ọmọ Yorùbá lábẹ́ United Nations. Ẹlòmíì dẹ̀ lè má understand bí kíní ẹ̀ ṣe ń wọ̀. Ẹ jẹ́ kí n lọ fún yín ní fídíò kan tí mo wò prior before coming on this program where they were discussing issues, in Nigeria. Not in Nigeria, rather in around the world. Sorry, Konshele. Ele mo fẹ́ mú jáde. Ẹ jẹ́ ká wo conversation. Ẹ jẹ́ ká dúró tiẹ̀ lọ. City and beyond. Madapala sẹ́yìn. Indeed, even though there might
tí Russia ti ń sọ̀rọ̀. But together we did everything from all these. Má bínú, yẹ kí n ti prep ẹ̀ sílẹ̀. Okay, be back. Now, mo fẹ́ ká follow. Sórí ìjọ tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Nàìjíríà in this kind of conversation, kẹ́ mọ̀ pé a ti fẹ́ débẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. This is why they sit down under the United Nations and discuss issues. Peace and security, ignoring, however, their own egregious violations. Clearly, such an interpretation which fully dovetails with the Western concept of rules-based order, where the rules are made by the... Màá jẹ́ kí fídíò ẹ̀ kó run díẹ̀. I will mute my mic so that there will not be interference. Ẹ̀yin tẹ́ ẹ̀ understand how the international works on terms of diplomatic, in terms of tí wàhálà bá bẹ̀rẹ̀, kí ni conversation tó máa jáde tẹ́ bá wo headline tá a lò lẹ́nu until we push Nigeria into United Nations conversation, it will become a little bit difficult for us to get out. I'm talking from the media perspective. I'm not speaking on behalf of Baba Akintoye. I'm not speaking on behalf of any organization. I am giving you the knowledge based on the media perspective. They can have a different views on what I'm saying, but in terms of what I'm discussing, I am discussing that as a media person. So kema link ẹ pẹ̀lú ìtòlúkàlùkù ṣe èmi sọ ìtò ẹ̀kẹ́ mọ̀ gẹ́gẹ́ bí media, and I'm not your Bole Kaja media. The West itself is something we cannot agree with. This concept is not in line with truth or with the norms of international law, including the UN Charter. The most recent example of such arbitrary creation of such a rule that suits them is the exclusion of Iran from members of the Commission on the Status of Women that was mentioned today. It wasn't possible to do it, legally speaking, but the US and its allies didn't mind. They just took it and excluded Iraq and Iran. And you're the ones who are teaching international law to us? The idea running through the statements of our Western colleagues recently is that a Rubicon in terms of international law was the start of the special military operation by Russia in Ukraine on the 24th of February 2022. This might create the impression that before that, nothing unlawful occurred at all in the world. Of course, that's not the situation. International law was repeatedly flouted and harmed well before that, and not by Russia, certainly. Let us take some of these examples. The real source of the Ukraine crisis, the hypocrisy of the West and its absolute unwillingness to address others' interests, even when we're talking about important issues such as states' security. Any other explanations as to why NATO countries, in violation of the basic principles of the OSCE, held up as an absolute truth for them the right to expand, even if this impinges upon the principle of the indivisibility of security, just doesn't exist. The roots of this difficult situation we find ourselves in today also lie in the astonishing desire of Washington to play a role of global policeman that it single-handedly took upon itself. As per the 2022 U.S. Congressional Research Service document, it is clear that after 1991, when the U.S. said it was the victor in the Cold War, there were 251 cases of the use of the U.S. armed forces abroad. Furthermore, in line with the data of the U.S. Census Bureau, for 2022 in the US, there were more than 16 million veterans. So people who were directly engaged in armed combat. And this is given the fact that the US has not been attacked for some 2 centuries. Have a think about that. International law and public order based on its supremacy were grossly flouted by the collective West with the first NATO bombings unleashed upon Yugoslavia, if not earlier.
Then those countries who today like to talk about the first conflict in Europe since the Second World War and infringement on the principle of the inviolability of borders in the 1990s in violation of the norms of international law and the UN Charter, bombed a sovereign state and grabbed part of its territory. Their actions that were commonplace aggression through a war of choice were conducted under the fig leaf of the concept of humanitarian intervention, which has nothing to do with international law. These countries then sent comments to the International Court in support of the legality of the unilateral declaration of independence of so-called Kosovo. Now they talk about the unique Kosovo precedent and the unacceptable nature of their arguments and position regarding the referenda in Crimea and the liberated territories in Ukraine. Then there was the concept of the war on terror. So, read the feel of what I am telling you. Movekema, understand me. The world is not what you are thinking. Àwa la máa ṣe tí àgbáyé ò ní like. Ẹ gbọ́ mi dáadáa. Because tá a bá ń dúró pé kágbáyé wá ṣe tí àwọn afẹ́ kọ́ ṣe fún wa. No, àwa la máa ṣe táwọn ò ní like. In tá ní like yẹn is not something I'm gonna sit here, màmá ṣe analysis ẹ̀. Báyìí ni ká ṣe o. Àti sọ di movie script nìyẹn. Mo dẹ̀ ń ṣe bàbá ṣòwe. Yorùbá nation ò dẹ̀ ń ṣe àwàdà kẹ́ríkẹ́rí. We are talking about something that is very serious. But gbogbo wa nígbà míì a máa lo instinct wa, especially gbogbo àwọn táwa nílé on the ground. Ṣe rí Russia tó ń sọ̀rọ̀ yìí nísìn, ẹ̀yẹn jẹ́ kó di gbàgbòs nísàlẹ̀. Ẹ mọ̀ bí Russia máa fún wa ní backing as against the other security members. And let me give you a timeline back of those security members. Mo sọ lánàá nínú program mi. Ẹni tẹ́ bá ń follow wa lórí timeline. I've been posting a lot in the last few days. Mo bèrè lọ́wọ́ gbogbo èèyàn pé join the United Nations. Àtẹ̀tí dey say gbà fẹ́ join. A sì kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́ recognize wa in terms of conversation. So conversation mo fẹ́ kọ́. So mo fẹ́ lọ pín ní àwọn ìlú tí a gbọ́dọ̀ máa bèrè lọ́wọ́ ara wa. Ó dà pé mo wá bèrè question yìí níbí bá. Mo fẹ́ kí gbogbo yín dá mi lóhùn. Who among this country nínú èwo nínú àwọn ìlú yìí do you think will support a Yoruba sovereignty? Àwọn ìlú yìí dẹ̀ ní 5 permanent members tó wà lábẹ́ United Nations. Àkọ́kọ́ China, ẹlẹ́ẹ̀kejì France, ẹlẹ́ẹ̀kẹta Russia. Ẹ wo bí Russia ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ìyẹn mo ṣe jẹ́ kí fídíò yẹn kó lọ díẹ̀. The United Kingdom and Northern Ireland àti United States. Ìlú márùn-ún yẹn, they are very very important. Kò ń ṣe pé àkọ́kọ́ fẹ́ lọ register sábẹ́ UN ni mò ń sọ yo pé ọ̀rọ̀ wa tẹ̀ máa dé resolution center bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí nísìn táwọn gbọ́ tí màá yín sọ̀rọ̀. Ẹ wo gbogbo àwọn nǹkan tó ń kà sílẹ̀ pé atrocity tí America kan ti ṣe òun ló ń lọ yẹn. Mo fẹ́ ká dúró síbẹ̀ yẹn. Ẹ ká padà sí Western Sahara. Níbo làwọn dé tó fi di pé ní 1963 nígbà táwọn ń ṣe regional government. Èèyàn kan sọ pé 1967 ni wọ́n destroy regional government. 1967 if I'm right. So the regional government of Nigeria was destroyed in 1967, regardless of what. Ṣẹ́rí gbogbo wọ́n destroy ẹ̀ náà. Tẹ́ bá wá lọ wá bọ̀, ẹ rí i pé ó ní ọwọ́ àwọn British nínú. But ibẹ̀ kan ni mo fẹ́ lò nísìn, because ọ̀pọ̀lọpọ̀ máa ń níyẹn pé àwọn ọmọ Igbo àwọn ló dá wàhálà sílẹ̀. But tẹ́ bá lọ wo gbogbo in tó ṣẹlẹ̀ nígbà yẹn, ẹ rí i pé ó lọ́wọ́ Britain nínú. But I'll come back to that. So why are we discussing tonight is I am trying to take you back to while Nigeria was trying to run a country, another country was trying to fight their way out of another country. And today, almost only God knows 30 years after that, 40 years after that, they are much more ahead of us. So ìyẹn mo ṣe máa ń sọ pé ẹni tó ń sọ pé paperwork la máa fi gba Yorùbá nation, diplomacy lè máa gba Yorùbá nation. Wàláì gbogbo àjọ máa darúgbó sínú ẹ̀ ni. Àtèmi àtẹ̀yìn àjọ máa darúgbó sínú ẹ̀ because 40 years from now process táwọn take yìí òun la ṣe máa fẹ́ take. Àkòdẹ̀ síbẹ̀ ṣe fẹ́ lọ tí kò ní di stage débi pé a máa kọlura wa whether with the Yoruba politicians or our own federal government that is holding us back.
Àwọn kan tẹ̀ ń sọ pé ní power ta lè fi bá gọ́ọ̀mẹ̀ntì jà, lè bá gọ́ọ̀mẹ̀ntì jà in an open warfare. It will be a guerrilla warfare. Tá bá máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Lè bá Nigerian government jà pé àwa wà lórí playing field. They will knock you off quickly. But you can take down Nigeria with a pressure cooker. Ọbásanjọ́ dẹ̀ ti sọ. But I am just telling you this, even though Ọbásanjọ́ sọ pé no violence. Èmi náà sọ pé no violence. A máa gbà peacefully, but ẹ máa lọ gbà pẹ̀lú paper. Ẹ lọ máa gbà pẹ̀lú paper. Àwọn Western Sahara as far back as 1965 ni UN ti sọ̀rọ̀ nípa ìlú yẹn. And in 2016, Buhari came out to talk about them. But nobody knew ibo ló ti ń bọ̀ kó tó di pé Buhari gan wá support wọn. And let's take a look at it. It's still an Arab country. So definitely, because he's a Muslim, it will definitely support them. It's as simple as that. But àwa tá jẹ́, Muslim tó wà liberal, Buhari is not going to support us. And he doesn't even want Nigeria to break anyway. So if anybody is thinking that Nigeria will just break, well, àwọn kan ní máa break spiritually. I don't want to doubt that. But I'm just looking forward to how that is going to happen in my lifetime. Let's go back. So in 1965, according to the information we're reading here, in 1965, the United Nations General Assembly adopted its first resolution, àkọ́kọ́, on Western Sahara. Wọ́n sọ fún Spain to decolonize the territory. Spain ló ń control territory yẹn. United Nations wọ́n sọ fún Spain pé no. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ kúrò nínú ìlú yẹn. Now let's go further. 1 year later, a new resolution was passed by the General Assembly requesting that a referendum be held by Spain on self-determination. In 1975, 3 years kó tó bí èmi, Spain relinquished the administrative control, just as bí Britain ṣe gbé administrative control lé Hausa lọ́wọ́, but Hausa lose control yẹn, àwọn Fúlàní gbà lọ́wọ́ wọn, ìyẹn ni gbogbo wa ṣe ń struggle lẹ́nìí. Ẹ wo tí Spain náà ṣe, kàkà kó gbé power padà fún ibi tí wọ́n ti ń control, which is not, báwo ni Spain ṣe lè wá láti ọ̀nà tó jìn tó wá take territory, ẹ fẹ́ máa lọ ẹgbẹ́ territory padà fáwọn tó ní territory? No, because alágàǹgàbà ní gbogbo wọn, àwọn aláwọ̀ funfun yìí, wọ́n mọ̀ pé táwọn bá gbé lé Western Sahara lọ́wọ́, Western Sahara máa blọ́ọ̀kì àwọn ọ̀nà kan lọ́wọ́ wọn. Kí ló ṣe? Wọ́n gbé lé Morocco lọ́wọ́, ẹja follow. Just as the Britain did as well. Exactly tí Britain ṣe ní 1960. Because as the election was going to be held, kí ni British ṣe? Wọ́n lo kọ́nikọ́ni, wọ́n lo màdàrú. Kàkà kó gbéjọba fún àwọn tó yẹ kó gbéjọba fún, tó yẹ kó win election. Britain manipulating, and we have evidence to that. If you kúkú mo sọ, and I can bring that quickly. I think I have, a video that backs that quickly, which is, the Harold Will Smith. Harold Will Smith told us exactly how Britain defraud Nigeria and gave power. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ mú bọ̀. Hello, and Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we're so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, titled Document, and that was hosted by Mr. Mike Thompson. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959. You heard that very well. You were alleged Britain rigged the first election in 1959. Was Britain right to have rigged an election? Kí ló dé tí wọ́n allow the playing field? But Britain knew that tó bá jẹ́ kí Yorùbá lọ control
Nigeria nígbà yẹn there will be a lot of problem for them. Exactly in tí Spain ṣe ni mo sọ fún yín o, mo kàn lọ mú evidence láti fi back in tí Britain ṣe. In the moment máa ti sọ ohun tó sọ tán, we will continue with the program. Just as in tí Spain ṣe, let's continue back. In favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics, and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and port. I was the port labour officer as well. And I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme, as I say, it's called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You mentioned three important. Is there any particular name given to your office while you were there? I was a labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although, because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay. All right, we leave that and come back to that is Harold Will Smith in 2007 lórí bill information. So if anybody is sitting behind the fence tó sọ fún yín pé nítorí pé Tinubu ti wá sọ̀rọ̀ ní London, Atiku náà máa sọ̀rọ̀, Peter Obi máa sọ̀rọ̀, look, these are how they control your mind. Wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà kó pín, because níjọ́ tí Nàìjíríà bá ti pín, it brings a beautiful nation. The Biafra nation, the Middle Belt nation, if Nigeria wants to divide to more than... Look, the world is big. Ẹ má ẹ̀kọ́ parọ́ fún wa pé tí Nigeria bá pín, ìyà máa jẹ wá. Tí Nigeria bá pín, a máa struggle internationally. Ẹ jẹ́ ká struggle, a pick up. Lithuania, tí mo fi ń sọ̀rọ̀, níjọ́ òní, passport wọn is number 10 in the world. Gbogbo population wọn kò tó 3 million. Lithuania, tí mo sọ fún yín pé ẹ̀ẹ̀mejì ló ń celebrate independence. Passport wọn number 10, kódà British passport gan is number 6 lágbàáyé. Japan ni passport wọn dájú in the whole world. Gbogbo àgbáyé ni Japan passport wọn ní di visa 197 countries in the world. Tó bá ti lè ṣàrà, tó bá ti lè ra ticket, tó dẹ̀ lówó tó fẹ́ mú lọ sílùú yẹn, bye bye. Tó bá ṣe ń land báyìí, ọmọ stamp ẹ̀ tó bá jẹ́ pé ọmọ Japan nìyẹn. Ìyẹn làwọn ná Nàìjíríà tó ń gbé ní Japan. Tó bá ti ní passport wọn, they can travel around the world. This is why I am telling you, I am not your usual Bole Kaja media. Let's come back into the conversation. A very good evening and welcome. It's just coming up to 7:30 as we continue to tell you that the world will need to push Nigeria into the brink of where international community like the UN will sit down and get the message. But the UN is already planning to come to Nigeria to come and become an observer for election. No, that is not what we want. We want them to bring down Nigeria, but UN does not bring down Nigeria. Àwa tá wà nínú Nigeria tá jẹ́ the indigenous people. Àwa la máa send signal padà. I have a lot of slides to show, so I'm just going to, after this, I'm just going to move quickly into my next slide. In 1975, Spain relinquished the administrative. Once again, a very good evening and welcome. Kàkà kó gbé agbára fún àwọn tó nílẹ̀, just like Britain, they didn't do so. Mo kí ẹ̀ ń tẹ̀wá lórí MixLR and all the platforms. I say good evening and welcome once again. Ẹ má ẹ̀ka fòyà, ẹ má ẹ̀ka bẹ̀rù, ẹ yẹ ká túbọ̀ máa ṣọ́pàá ké, a máa dé ibi tá à ń lọ. Ìyà máa jẹ Britain bó ṣe ń fìyà jẹ ọmọ Yorùbá.
nítorí pé àwọn ló kó wa sínú wàhálà tá wà nínú ẹ̀. Ìyà máa jẹ Britain bó ṣe ń jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ Igbo. Nnamdi Kanu is a British passport holder, yet he's still being held by the DSS for only God knows why. In 1975, Spain relinquished the administrative control of the territory to a joint administration by Morocco, which had formerly claimed the territory. Hey, imagine, àwọn kan tí ń claim territory. Àwọn tó ní territory tó yẹ kí Spain gbéjọba padà fún, wọ́n ṣe just the same, they all the same. Wọ́n wá gbé agbára yẹn padà fún Morocco. Morocco tó ti ń sọ pé òun lòun ní territory tó ń claim ní ọ. Morocco kan ló ní territory o. Morocco kan ló ní territory. Just as bí a ṣe ń struggle nísìn pé àwa la nílẹ̀ wa, àwa la nílò tọ́, but àwọn Yorùbá politicians ò support yín. Campaign ló ń ṣe káàkiri nísìn. Wọ́n mú káàkiri wọ́n ṣe campaign. Whereas àwa ń pariwo pé ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká dá dúró. Ìkíní yóò lè lọ títì. Ká tó jí níjọ́ kan ọlọ́mọ kí Fúlàní di gómìnà Lagos State. Wọ́n ní no kò lè possible o. Let's continue. In 1975, Spain relinquished the administrative control of the territory to a joint administration by Morocco, which had formerly claimed the territory since 1957. And Mauritania, ẹ wo kí ló ṣẹlẹ̀? Èèwọ̀ ogun bẹ́lẹ̀. Ọlọ́run ní jẹ́ arógun o, èmi náà fọ́gun. Ogun táwọn yẹn jà, òun ni Buhari náà sì lè sọ pé lótìtọ́ wọ́n ní right ṣe báwọ̀ tí jagun àdẹ̀mọ́ bó ṣe ń jagun àwọn èèyàn kan dẹ̀ ní ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ ẹ jẹ́ fún mi ní bàtà ẹsẹ̀ yẹn ẹ jọ wá ní ìbẹ̀rẹ̀ ogun lámọ̀ àmọ́ ìparí ogun bẹ́ẹ̀ ni àmọ́ lẹ́ni àwọn ọmọ Western Sahara wọ́n ṣì ń push at least wọ́n gba 20%. Wọ́n lè train army wọn wọ́n lè ṣe tó bá wù wọ́n ní tó bá wù wọ́n lọ as long as ìlú kan bá ti wà Amẹ́ríkà lè nìkan má ta kankan fún wọn but àwọn ìlú kan wà wá tà fún wọn. Ṣèbóhun ni nísìn tí àwọn Israel sọ fún Morocco àwọn ò lè fún ilé embassy àwọn ò ní jẹ́ ṣe embassy sínú inú Israel because embassy tẹ́ fẹ́ ṣe yẹn tí parí ìjà tó wà láàrin ẹ̀yin àti Western Sahara. Kí ló ṣẹlẹ̀ ní 19 immediately after that ogun bẹ̀rẹ̀ nígbà ológun yẹn bẹ̀rẹ̀. A Western Sahara was an armed struggle. Ẹgbọ́n kan tó pé armed struggle. Wọ́n sọ pé ẹ máa jùkò. Wọ́n sọ pé ẹ máa lo igi. Armed struggle. What ìjà ilẹ̀ ìyẹn máa jáde lẹ̀ ni. A máa fọ Ọlọ́run máa bá wa gbà á. Èmi ò dispute Ọlọ́run bá wa gbà á. But ẹ má ẹ̀ka tanra wa. Ẹ má ẹ̀ka tanra wa ọmọ Yorùbá. Koiki wọ́n ló ń gbógun wá. Wọ́n ti ń ja ogun tipẹ́tipẹ́. Tèmi ni pé kì í ṣe analysis fún yín. Ó kù sọmọ Yorùbá lọ́wọ́ ìtẹ́bá fẹ́ mú nínú ẹ̀. Ẹ ní láti agree pẹ̀lú views mi. Media ni mí, mo dẹ̀ ń ṣe bọ́lẹ̀ kájà media. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú evidence and facts. Èmi máa ń sọ̀rọ̀. Èmi ò ń sọ̀rọ̀ pé wọ́n ní. No. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú evidence pé ní 1975 ogun bẹ́lẹ̀ wọ́n gbé ìbọn jáde. Wọ́n gbé gbogbo tó bá lè lò. Wọ́n fi jà. Kí ló fi jà? Gbogbo tó bá lè ní ló fi jà. In 1975, the Western Sahara War, ogun Western Sahara bẹ̀rẹ̀. Just 3 years before I was born in 1975. Armed struggle. Ẹ̀gbọ́n kan tó pè armed. Kò ní jẹ́ má sọ̀rọ̀ ọ̀gbọ́n no. Ìfikọ́ ni mo sọ èyí tí ó wà lórí Google ni mo sọ fún yín. Armed. Kí ló ń pè ní armed? Armed struggle. Wọ́n sọ pé ìrèlè wọ́n sọ pé Ken. No. Armed. Mo ń sọ tó ti bá sọ fún yín pé tá a bá ti bọ́ sórí M1 quickly à ń tanra wa ni. The Western Sahara was an armed struggle between the Sahrawi Indigenous, Polisario Front and the Morocco. From 1975, wọ́n jàjà ní títí di 1991. Ìwọ wá dúró nísìn, ìyẹn kan wá dé, wọ́n wá sọ fún yín pé a máa gbàlúwa, a kò máa gbà bẹ́ẹ̀. Èmi náà mọ̀ ń dúró, tẹ bá gbà náà gbogbo àjọ máa wà nú ẹ̀ ni. Èmi wàhálà tẹ̀mí náà ṣe nísìn, kò kúkú ṣèmi nìkan mo ṣe fún. Tàbá gba Yorùbá nation nísìn, àwọn ọmọ APC náà máa dánmọ́ Yorùbá nation. Tàbá gba Yorùbá nation nísìn, àwọn ọmọ PDP náà máa contest. Àwọn ọmọ Labour Party máa contest. Ṣòwòrẹ́ gan lè right láti contest. So kò ní ṣe pé èmi nìkan ni máa jẹ gbogbo position tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀ ń wò lọ́kàn pé àbí Koiki fẹ́ jẹ position kan information minister. But one thing is, bí èèyàn kan bá sọ fún yín pé ẹ ti gbàlú àbí ìlú kan ti dé ẹ pa bàbá irọ́. Pé ẹ máa gbà pẹ̀lú paper 40 years a ṣe wà lẹ́nu ẹ̀ àìtí kúrò nínú ẹ̀.
Mo ń fún yín ní analysis bí Western Sahara tí olórí burúkú Buhari dead or alive tó fi ń sọ̀rọ̀ ní bíbáyìí. Ní 2016 ló ṣe because number one Islamic country ni so ó lè fún wọn ní backing ọlọ́run ọmọ iye owó tó máa fún wọn because in tó mú Buhari wá support wọn. Do you know how many crude oil ló máa lọ sí Western Sahara? Do you know how many money tó ń bẹ nínú Nàìjíríà tó jẹ́ pé owó ọmọ Yorùbá ni tó ń lọ sí Western Sahara? But lẹ́yìn nísìnyí gbogbo ọmọ Yorùbá ni a ti délẹ̀ lérí èmi náà ń gbàdúrà pa ti délẹ̀ lérí but ìwọ tí a ní kó máa bọ̀ ní rally tó dé rally tó ń bínú tán o láti máa rántí pé àwọn kan wọ́n máa fira wọn sílẹ̀ ni. So òyìnbó ti ṣe kí ni ó ti ṣe jàǹbá fún wa òun ni bàbá yìí sọ nísàlẹ̀ jẹ́ n gbọ́ díẹ̀ lẹ́nu bàbá yìí. Eléyìí tó ń wò yìí Nàìjíríà ló gbé ó rí gbogbo àṣírí yẹn tán gbogbo èní pé à ń lọ dìbò 2023 ẹ lọ lọ PVC ẹ lè win APC because APC ló wà nínú government wọ́n máa manipulate ẹ̀. The worst case scenario ni pé wá yípo yẹn ṣé ìgbà ilẹ̀ máa ṣẹ̀wá fẹ́ jà ẹ̀yin ọmọ Yorùbá tí APC bá tẹ̀ wá lọ wọlé as an example ṣé àwọn ọmọ PDP ẹ̀ máa gbà ṣé àwọn ọmọ Labour Party máa gbà tó bá jẹ́ pé because àwọn youth yẹn nísìn as of today whether we like it or not PDP Labour Party ló fẹ́ vote fún. So let me tell us kò sígbà tí wàhálà ò ní ṣẹlẹ̀ nínú Nàìjíríà because Nigeria is just at the verge of break up. So ẹ jẹ́ àgbọn tí Buhari sọ lórí Western Sahara yẹn again. And self-determination of peoples. In this context, Mr. President, the annual custom of self-determination for the Palestinian people and those of Western Sahara, both nations having been adjudged by the United Nations as qualifying for this in tó mú wọn tí wọ́n qualify ni pé wọ́n ti jà àwọn Western Sahara ti jà dáadáa òun lọ sọ sí bíbá níbi tá à ń kà lọ a war erupt and mo ní láti go into too much details tábàtẹ̀ àwọn ní ká lọ wo fídíò bó ṣe jà ogun tó jà war bí a máa rí fídíò kan lórí YouTube I don't know bí àwọn ìgbà tó máa ń record the Western Sahara conflict ẹ jẹ́ ká wo fídíò yìí. Polyrius Front declare war on Morocco. Àwọn aráàlú yẹn ló ń declare imagine àwọn 500,000 wọ́n declare war wọ́n declare ogun. The beating of war drums can be heard in the Western Sahara, Africa's last colony. It may look like a vast desert by the Atlantic, but the region is rich in phosphate fishing banks, and it is believed to have offshore oil deposits. After the departure of the Spanish colonial power in 1975, Morocco annexed 3/4 of the Western Sahara. Supported by Algeria, the policy... Ṣẹ̀rá àwọn tó ń train. Ṣẹ̀rá àwọn ọmọ tó ń train. Ìwọ tó ń dúró. Koiki, òun tì wá lọ nìyẹn o. Gbogbo ọ̀nà the worst case ni èmi wà níta. Nàìjíríà ni mo ní wá mọ́. Màá dẹ̀ máa lọ káàkiri àgbáyé. Èyí tí bá lè lọ tí bá lè láǹfààní àti lọ. But tá a bá ti jáde lẹ̀, gbogbo wa máa ṣe kí ni? A máa jẹ̀gbádùn ẹ̀. Èmi ò lè wà nínú ilé kí máa ṣe tí mò ń ṣe yìí tí bá wà ní Nàìjíríà nísìn. Íńtánẹ́ẹ̀tì mo ò ní lè lo gbogbo tí mò ń ṣe yìí tí mo fi ń broadcast yìí because device tó wà nínú bíbá yìí nísìn ó fẹ́ tó 20. So báwo mo ṣe fẹ́ operate nínú Nàìjíríà pẹ̀lú gbogbo device yìí ṣé nínú pé a máa ìwọ náà wà lórí one front wọ́n máa tẹ̀lé yes kò sí nǹkan tó bad nìyẹn but ọ̀nà tẹ́mi fẹ́ gbà àwọn tó ẹ jẹ́ ká lọ máa bá àwọn yan sùn tẹ bá bá àwọn yan yín sọ̀rọ̀ títí náà wọ́n máa bínú wọ́n máa jà náà ní a ní èrò tó pọ̀ yes definitely but wọ́n sì máa bínú wọ́n máa wá jà náà ní ẹ jẹ́ ká padà sí tí wọ́n sọ ní bíbá Western Sahara I do not own the copyright of this video. From the National Liberation Movement of the... Ṣẹ̀gbọ́n kan tó sọ, Sahrawi army break 29 years ceasefire and declare war on Morocco. Wọ́n náà wọ́n ṣe ceasefire kankan mọ́ because àgbáyé wọ́n náà àgbáyé wèrè làgbáyé ẹ̀fẹ́ dá wa lóhùn. So àwọn ẹ̀mọ́ tó ń pè ní ceasefire bí ẹ̀mọ́ tó ń pè ní ceasefire. Tá bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Nàìjíríà tá wà lórí M1 tó bá dé stage kan wọ́n máa ní ká ṣe kí ni ceasefire. Ẹlòmíì ọmọ tó ń pè bẹ́ẹ̀. Ẹ rò pé Nàìjíríà kọ́ máa pa gbogbo èèyàn ni no ó máa dé stage kan máa ní ceasefire láti wà oúnjẹ máa wọlé refreshment máa wọlé medical máa wọlé kí ló ń pè ní ceasefire. Lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí a temporary suspension of fighting a truce ó máa wáyé but àìtí dé stage yẹn a ṣì ń ṣe kí ni a ṣì ń ṣe peaceful
protest, peaceful rally. Moriembe Yusuf Zaki, Muki Mamami, Muki Gbemileke Yami, Muki Wajati Wole, Eda Walori, Mixella, Instagram. Ní gbogbo eléyìí nínú any media because àwọn ò fẹ́ jà. Peaceful ló ń wá, inú rẹ̀ wá peace. Peace kọ́ lèmi wá. Tàbá náà wá peace ìrọ́lá ń pa and lọ sí anywhere because America kan wọ́n wá peace. Violence America náà máa ń wá. UK gbé wa lọ sínú ogun wọ́n wá peace. Ìkan tó bá wá peace ni ó yẹ kó wá peace solution pẹ̀lú ọ̀rọ̀ Gaddafi. Ó yẹ kó wá peace solution ambọ̀sibọ̀sí ìlọ́lọ́pàá. Kí ló mean by ceasefire? A ceasefire, also known as a truce, also spells ceasefire. A temporary stoppage of a war in which each side agrees with order to suspend aggressive action. Aggressive action bá bẹ̀rẹ̀ tó bá dé stage kan wá ní kí gbogbo aká ṣe kí ni ká padà wá sí United Nations àbí kọ́ mú wa lọ sí ìlú kan ká máa jókòó pé kí ló ń fàjà gangan àfi dá dúró àṣẹ Nàìjíríà mọ́. But lẹ́ni àwọn èèyàn ní Sanwó-Olú ti lágbára jù wá lọ nítorí pé àìtí sọ fún Sanwó-Olú ó rò pé ní ọjọ́ kan nìkan láti fẹ́ jáde kò mọ̀ pé ilẹ̀ Lagos State àwa ara ní gbogbo ẹ̀. Wọ́n rò pé Lagos State nìkan láti fẹ́ jáde wọn ò tí mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá anywhere láti lè jáde. Ẹ jẹ́ ká padà. After 29 years táwọn ilé ti ń jagun wọ́n wá ní no after 29 years of ceasefire tó ti break pé kò sí jà mọ́ bí wọ́n bá wọn parí ẹ̀ eventually wọ́n náà wọ́n gbà mọ́ wàhálà tó bẹ̀rẹ̀. Nísìn ọ̀rọ̀ wọn ti ń ṣe kí ni ó ń tàn ságbàáyé káàkiri dáadáa. Sahrawi people controls the other third. In 1991, the UN brokered a ceasefire between Moroccans and Sahrawi. Ẹ̀gbọ́n àwọn tó sọ in 1991 ní United Nations tó break ceasefire yẹn pé náà ẹ má jà òkú ti pọ̀ jù ẹ má jẹ́ káwọn èèyàn kú àwa náà gbàdúrà kíjà wà nílẹ̀ Yorùbá but àìtí débi tí pressure wa máa dẹ̀ lọ́dọ̀ United Nations gbogbo ibi tó bá ní ọkọ̀ lẹ́tà sí èmi ò ní wọ̀ kọ́ lẹ́tà o but one thing is lẹ́tà yẹn ó lè wà lórí desk for the next 40 years. With and establish a peacekeeping mission that will help set a referendum on the territory. Ṣẹ̀gbọ́n ọ̀tọ̀ sọ èyí tẹ́ máa ní a máa gba referendum níbo lẹ ti fẹ́ gbà àwọn ilé ti jà kó tó di pé UN máa ní ó dá bí a kọ́ wá ṣe referendum fún olúkàlùkù máa lọ on their own. Future, but it has never taken place. Ṣẹ̀gbọ́n wọ́n sọ fún UN pé òun tàn wá ẹ̀ ń parọ́ fún wa ẹni a máa ṣe referendum bó a ṣe referendum ìyẹn làwọn ilé ṣe break ceasefire yẹn because àgbáyé mọ bó ṣe manipulate especially America ṣe bóun là ń gbọ́ lẹ́ẹ̀kan tí Russia sọ ní bíbá Russia náà ní tiẹ̀ lọ́wọ́ èmi ò support ìlú kankan ẹgbẹ́ agbọ́n tí Russia sọ ní bíbá torí ọ̀pọ̀lọpọ̀ yẹn èkì ráwọn orú conversation báyìí 24 years ni mo ti gbé ní UK mo mọ bó ṣe ń lọ diplomacy dá lóòótọ́ but 40 years 60 years ẹ wo bí wọ́n ṣe ń tàn àwọn ará Western Sahara wọ́n náà máa fún wọn ní referendum wọ́n máa fún wọn after 29 years àwọn yẹn tún ṣe kí ni wọ́n kọ̀ bọ́n síta pé ẹni máa kú ẹni máa yé. That led to the destruction and years-long occupation of Afghanistan. Year-long of Palestine. Ó remind àwọn èèyàn ní ẹja gbọ́ díẹ̀ sí and let me keep quiet. And unpunished war crimes by NATO soldiers and the deaths of tens of thousands of civilians and a record growth in drugs production and drugs trafficking. Afghanistan is still not in a position to recover from these. Afghanistan, America sá lọ padà ní. Kódà weapon o helicopter owó gan wọ́n da gbogbo ẹ̀ sílẹ̀ wọ́n ya dànù ni after tó jà wọ́n padà sá lọ náà ni ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà thank you so much for the support. However, the US and its allies developing the practice of broadly interpreting Article 51 of the UN Charter. Kí ló ń pè ní Article 51? I was able to open that quickly. Mo lọ sí as far back as eléyìí nísìn tí mo lọ open yìí was around 19 eléyìí tí mo ṣí sí bíbá was Article 51 tí Russian envoy tó wà lábẹ́ United Nations gbogbo òdu lónìí o tó bá jẹ́ pé ìlú tí a ti kọ lẹ́tà sí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ nínú United Nations ní by now a ti dórí dẹ́sìkì tiwa but for now we are not getting any such information so we will just go by with what we know under communication láàrin ìlú sílùú kí ló ń pè ní UN Article 51 èèyàn mélòó ló mọ̀ tó ń pè ní Article 51
of the Charter of the United Nations. Nígbà tó máa kọ́kọ́ ṣe Article 51 yẹn, it came out in 1945, between 1945 and 1954. Kí ló dé fà nígbà yẹn? Ẹ jẹ́ ká ṣe kí n kà sí yín létí. So this Article 51, according to what I have here, says, and I quote, ẹ jẹ́ kí n open it, yes, go expand. Text of Article 51, nothing in the present charter shall impair the inherent right of individual or collective self-defense. Tó o bá mọ tó ń pè ní inherent, jẹ́ ń lọ mú fún ẹ kó lè bá yé ẹ. Ọlọ́pàá pààyàn, ìwọ́ṣẹ̀ tí wọ́n ń pariwo síta, àṣẹ wọn ṣe kí ni àmútẹ́ ká ṣe. Movement yẹn àti ní right to self-defense. Ẹ ní láti ṣe ní kí Ìgbòho wá sọ fún yín, bàbá Akíntóyè ní láti sọ fún yín, nítorí pé ìtabájáde ọ̀tọ̀. Ìtí kò fi mú ọkọ fẹ́ respect human right, ó ti di dandan pé ká lo Article 51. Ìyọ́dẹ̀ anywhere ló lè ti ṣiṣẹ́. Let's go into it. Kí ló ń pè bẹ́ẹ̀? Those rights which are inherited at birth are inalienable from the right holder. But kí ló ń pè ní inherent? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ meaning ẹ̀ according to the English dictionary. Inherent. Kí ló ń pè bẹ́ẹ̀? Inherent. Èmi ọmọ Yorùbá ẹ̀ tẹ́ bá mọ Yorùbá ẹ̀ bá mi kọ́ síta. Existing is something as a permanent, essential or characteristic attribute. Báwo la ṣe ń lò ó? Báwo la ṣe ń lo inherent ní in terms of èdè? What does inherent mean? Involved in the constitution or essential character of something belonging by the nature. Kódà according to the fraudulent 1999 constitution, a ní right to self-defense. Nítorí pé tó lè bá wọnú ilé ẹ, ìwọ ṣáà jẹ́ kó pa ẹ́ kí wọ́n má tètè mú nǹkan kó lámú lórí. Kó máa sọ pé ò fẹ́ bàjá. Nígbà tó bá pàwọ́, tó pàyẹ́ ẹ, tó pa mọ̀mísí ẹ, tó pa gbogbo àwọn tó wà nínú ilé, wàá mọ̀ pé tó bá débì kan tó yẹ kó fẹ́ mọ́ àwọn ọmọ ẹ tó fẹ́ pa àwọn ọmọ ẹni, ó yẹ kó defend kí wọ́n fẹ̀mí ẹ̀ sílẹ̀ fáwọn ọmọ yẹn, káwọn ọmọ ẹ lè survive. Let's continue. Ẹ jẹ́ ká padà sí Article 51. Kí ló sọ according to United Nations, and this was out as far back as 1945. Èmi kúkọ́ kọ́ mo kọ gbogbo àwọn kìíní. Nothing in the present charter. Ṣé ní gbogbo ilé tí mo sọ fún yín, mo fi fún yín ní courage. Pé it is not yet over. Ohun Nàìjíríà kó máa threaten wa wọ́n náà wá àwọn ọmọ kan nítorí pé Nàìjíríà ò tí dàrú ni. Ṣé tí Nàìjíríà bá ti dàrú nísìn? Ibo ni DSS ti fẹ́ ráyè máa wáyàn? DSS gun àwa gan máa wá DSS. Ṣé rí DSS tó lóun wá kan náà ọmọ wa yẹn? Ó jẹ́ káwa gan máa náà wá DSS. But tí bá sọ, wà ní Koiki, ó ti lè sọ̀rọ̀ jù. Bọ̀bọ̀ kan tẹ̀wà, ó máa ń pè ní na God. Orí bọ̀bọ̀ yẹn ti gbálẹ̀. A wà lórí chat room. A máa sọ pé Koiki yẹn, a máa sọ̀rọ̀. Koiki yẹn, ẹni kó ṣe fídíò lójoojúmọ́ kó gbọ́dọ̀ jáde. Ó pè rẹ̀ ní na God. Ṣé orúkọ wa jẹ́jẹ́ bí na God? Ọláyọmí Ọlákúnlé Koiki lè mi jẹ́ wọ́n mọ̀ mí ní gbogbo àgbáyé. Ìwọ náà gbórúkọ ẹ̀ jáde kí orúkọ jẹ́jẹ́ bí na God ni. Àwọn ó wò mí báyìí nísìnyí o. Wọn ò lè máa wo program mi bìkan wọ́n mọ̀ pé wọ́n máa ń kẹ́kọ̀ọ́ ní bíbá. Wọ́n mọ̀ pé bíbá gangan ni àṣírí wà. Àṣírí la fẹ́ fi liberate àwọn èèyàn. A pè rẹ̀ ní na God. Ó wà ní gbogbo àwọn group wọn. Wọ́n mọ̀ dáadáa. A náà wò na God. Na God. Àwa ti jagun rí. A máa ń jagun tà ní. Àwa ń jagun rí. Ó ní Koiki yẹn tó bá ti wà lórí social media. A kò máa pariwo ní. Ariwo tí mò ń pa ó fẹ́ pa Nàìjíríà báyìí nísìn. Ariwo tí mò ń pa òun ló fẹ́ pa Nàìjíríà. Ariwo tí mò ń pa ni mò ń fáwọn èèyàn wa ní confidence pèsè a máa la Nàìjíríà mọ́lẹ̀. Guerrilla warfare la máa fi bá Nàìjíríà jà. Ẹ lè bá wọn jà conventional fight, wọ́n máa nà yín padé lẹ̀. Àṣírí mo gé fún yín yẹn. I know una God. Ó wò mí báyìí o. Ó ti lo fake account. Ó ti bí àwọn ti block ẹ̀ nínú account tí mo mọ̀ sí. Orúkọ tèmi Ọláyọmí Ọlákúnlé Koiki, ọmọ Ìjẹ̀bú Òde. Ọmọ olúwo kan ni wọ́. Ó ní òun na God. Na God. Ìlú wo ni na God? State wo ni na God? Ọmọ Ìjẹ̀bú Òde confam mi. Màmá tó bí mi, ọmọ Yorùbá confam mi. Lagos state to the confam ìyá tó bí mi, bàbá tó bí mi ọmọ Ògùn state. I know na God. Ẹ má bínú pé mo tún dá ìbátì díẹ̀. Mo kàn rántí ẹ̀. Ẹ mọ̀ pé bí ọkọ máa sọ̀rọ̀ lọ, kò kàn rántí kankan ni. Ọkọ̀ pọ̀ sí mi máìdì. I know na God. Ó ní mo ti lè dẹnu jù. 3 years mo ti fẹ́ pa Nàìjíríà báyìí. Ẹ̀mí Nàìjíríà fẹ́ bọ́ in 3 years pẹ̀lú mídíà mi. Kí ni wọ́n ṣe in 3 years? Àbí kó wà lórí WhatsApp group kó máa ní. Èmi na God kọ́, na God ní wèrè. Àwọn ẹ̀gbọ́n wèrè. Ó yẹ kẹ́yìn ti jàjà fáwa láti bó bá yẹ kó wọ́n ń jagun ta ni. Kò jẹ́ kí wọ́n ti fọ́ Nàìjíríà.
tó bá jẹ́ pé wọ́n ń jagun ta ó yẹ kẹ́yìn ti pa Nàìjíríà kémi tó máa fẹ́ pa Nàìjíríà tó bá jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń point finger sí Koiki ó yẹ kẹ́yìn ti bá mi pa Nàìjíríà díẹ̀ ẹ̀ ṣe nothing ó lè ní gbogbo yín abẹ́ olóṣèlú ní gbogbo yín ti ń jẹ tẹ́lẹ̀ ìgbà tó rọ̀ Yorùbá nation dé ní gbogbo yín bẹ̀rẹ̀ sí í ṣe gbẹ́ iná ṣe Yorùbá nation mad people all over the place ìyá mi dẹ̀ ti bẹ̀rù pé kí n má ṣe pé so kò sí pé lálẹ́ but mad people yẹn alèlò yẹn ìyá mi bẹ́ẹ̀ mi gan ní kí n má máa ṣe pé mọ́. So ẹ jẹ́ ká padà sí Article 51 under the United Nations Charter ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ náà God ẹni mo dárúkọ ẹ̀ kó fún mi lórúkọ ẹ̀ gangan orúkọ ẹ̀ gangan mo bí máa dá kí ló kọ́ mi pé lónà God ẹni tẹlifóònù nọ́mbà Ọlọ́run ni. Nothing in the present charter shall impair the inherent àti sọ meaning inherent fún yín right of individuals ó dá kí wọ́n máa pọ́mọ Yorùbá ká máa wò ok wọ́n ti bá mi ṣe Yorùbá àti wọ́n á pè jáde nísìnyí àtọ̀runwá ṣẹ̀rí erí bí Yorùbá ṣe dùn lẹ́nu àtọ̀runwá ló ń pè ní inherent so ìwọ tí o mọ̀ pé látọ̀runwá nìyẹn tó bá fẹ́ pa ẹ́ ó ti di dandan pé kó dìgbẹ́nà rẹ̀ kò bá jẹ́ ọlọ́pàá tí Sanwó-Olú kó síta ni ọlọ́pàá Buhari ni sójà ni àtọ̀ ó gbọ́dọ̀ aláàkọ́ pa ẹ́ because Article 51 pé ó gbọ́dọ̀ dìgbẹ́nà rẹ̀ ó ní ìdìbò kó ṣẹ̀ máa sàn yẹn fún ẹ èmi ti sọ fún ẹ wà lórí òun lélẹ̀ èmi kọ́ mọ kọ́ a ṣe ń dúró de bàbá Akíntóyè bàbá tí fún wa lọ́dọ̀ àwọn ìgbà mi kan àwọn ọmọ wa tó wà nílé gan anyway mo nífẹ̀ẹ́ yín kí n má tó sọ nǹkan míì mo nífẹ̀ẹ́ yín dáadáa ẹ jọ torí Ọlọ́run ẹ ṣọkọ akin à ń dúró de ọ̀dà à ń dúró de kinní kan ilẹ̀ mi pẹ̀ ń dúró de ọ̀dà wọ́n pààyàn sí láàlẹ̀ èèyàn méjì ẹni ẹ̀ ń tún dúró de ọ̀dà ò lẹ́ ń dúró de ẹsẹ̀ tún wá Koiki bàbá Koiki ṣó ti yá ilẹ̀ mi pè ṣó ti yá ṣé mi ni máa ṣẹ̀ tún jáde sórí social media máa sọ fún yín pé ó ti yá ẹ fẹ́ máa fi wé àwọn tó jókòó sí Cairo tó wà nù yàrá ẹ̀ káàmọ́ ibi tó ń gbé ẹ fẹ́ máa fi mí wá àwọn tó wà ní London tí wọ́n jáde wá sí rally èmi dúró pẹ̀lú yín ni mo sọ fún yín èmi àti yín àjọ wà lórí ìrìnàjò yín ni ó ga ọ bàbá Koiki àti lọ àwọn kan náà wọ́n ti lọ wọ́n tún padà kí lẹ̀ ń lọ bí ilẹ̀kẹ̀dí ẹ wà lójú kan ká da gbogbo ẹ̀rú àndúródé Ìgbòho kó fún wa lọ́dà Ìgbòho ní láti fún yín lọ́dà because Ìgbòho kọ́ ló ní ọ̀dà láti fún wa sọ pé kẹ̀sì kan báyìí nígbà tó ti pa yín yẹn ó ti di dandan pé ẹ ní right láti defend ara yín. So let's continue. If an armed attack occurs against a member of United Nations United Nations ni wá ó rẹ̀ ti di dandan pé in tó fẹ́ mú Nàìjíríà pa wá Nigeria is under United Nations a gbọ́dọ̀ defend ara wa so òfin United Nations ṣì protect gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Nigerian citizen but a lot of you don't know all these things ìyẹn la ṣe ń ṣe analysis yìí ẹ máa mú sọ́kàn United Nations Nigeria is still a member until tá bá wó Nigeria wálẹ̀ so as a member of United Nations kí n ṣàlàyé bẹ́ẹ̀ fún ẹ díẹ̀ kó lè yẹ dáadáa ìtò mú ọlọ́pàá pààyàn nísìn o ti ní right láti defend ara rẹ because ọlọ́pàá tó pa ẹ́ yẹn ó ti di enemy against you kí ló pa ẹ́ fún kò ní right láti pẹ́ ntọ́ ẹ̀kọ́ ọlọ́pàá ṣe ni pé kọ́ fi tear gas kọ́ fi lé wa lọ ìyẹn tẹ̀ ṣì dá bọ̀wọ́ wá ń yìnbọn pààyàn o ti ní right abẹ́ Article 51 láti defend ara rẹ̀ so according to a member of United Nations because gbogbo wa báyìí lè ní nísìn a ṣe wà nù Nàìjíríà but a wà lábẹ́ òfin United Nations ló ń protect wa because cherry 1999 constitution lè protect wa but even though pàmò pé ó wà fraudulent ó sì sọ pé ìwọ náà ní right láti defend rẹ but àwa ń dúró Koiki wọ́n ti pààyàn tèmi ni pé kémi wá sórí media which I did on that day and I started talking to the governor pé tó bá tún pààyàn kan sí tí o mọ̀ pé wọ́n lọ sẹ́wọ̀n nǹkan kan but ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀ kò wá ń ṣe pé ní Lagos nìkan nítorí pé wọ́n ti pa amútọ̀runwá nítorí pé wọ́n ti pa amútọ̀runwá tó jẹ́ ọmọ Yorùbá ìwọ tó wà lóńdó ní right láti activate ó yẹ kó máa bínú ni ìwọ tó wà lẹ́kìtì ó yẹ kó máa bínú ni ìwọ tó wà kò ń ṣe lọ pé gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn gbogbo wa ní sáwá wà lórí social media àwa ń dúró kí ló máa ṣẹlẹ̀ àwa fẹ́ sọ Yorùbá nation dé àwọn kan tó pè ní bàbá Suwe kọ́ là ń ṣe níbí báyìí èmi ò ní wá sórí social media kí wá sọ fún pé ẹ lọ ṣe lè because wọ́n ní gbogbo bàdé máa ń sọ bẹ́ẹ̀ but ìyẹn ò ní ìdìmọ́ nísìnyí Article 51 fún ẹ ní right tó bá ti làgò mọ́ ẹ lórí má ju dúró kọ́kọ́ ìwọ náà tètè làgò mọ́ ọ lórí tá bá kẹ́jọ́ lọ sí United Nations wọ́n á béèrè pé kí ló dé tẹ́ ṣe pa ọlọ́pàá yẹn ẹ sọ pé ọlọ́pàá ti pààyàn méjì it's as simple as that ẹ wá ṣẹ̀ tún dúró à ń dúró de bàbá gómìnà à ń dúró de bàbá àgbóyàn à ń dúró de alága à ń dúró de ológo à ń dúró de
kí ló dé wọ́n ti pa amútọ̀run wá àbí omeyo special Oyenuga wọ́n ti pa amútọ̀run wá àṣẹ̀tù wa ń dúró de kí là ń dúró de máa reduce voice mi because 11 o'clock tí a bá ti fẹ́ parí ètò yìí màá máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká máa rántí pé Yorùbá nation kò ń ṣe tí a máa jókòó spirit ọmọ Yorùbá tó pa yẹn ó yẹ kó activate gbogbo wa lẹ́sẹ̀kẹsẹ̀ but no gbúrò gba a máa lọ okay I love every one of you but it is still a fight that will continue by then tó bá máa tẹ̀ fi dijọ́ kejì ó yẹ kí gbogbo orò oríṣiríṣi máa jáde lẹ́kọ̀ọ́ ó yẹ kí orò máa jáde ní state kọ̀ọ̀kan ó yẹ kí orò máa jáde ní everywhere ẹ má bínú a máa yọ àwọn tó fẹ́ disturb wa yẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí once again a very good evening and welcome it's just coming up to aago mẹ́jọ òun ló fẹ́ lọ lù 8 p.m. ló ṣẹ̀ fẹ́ lọ lù ó kù díẹ̀ ni. Once again, my name is OLAMILEKAN. Mo sọ fún yín pé I will be your last man standing from the media perspective. Mo bínú sáwọn ọmọ wa tó wà nílé, but a lè bínú tán délẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ yín kò ṣe pé ẹ̀ ń bẹ̀rù lóòótọ́, but àlàyé kéékèèké òye yín mo dẹ̀ sọ fún yín pé ẹ má jẹ́ káwọn tó ń kọ́ ti fídíò tó gbé imagine ọmọ wa kíkanjú tó jáde tó ṣọkan akí tó dúró tó àwọn ọlọ́pàá tó yẹ kí gbogbo adẹ̀ fún ní backing. Àwa fẹ́ sọ di kọ́ máa kọ́fẹ́ ọ̀hún ní DSS ń wá tí DSS bá ti wọ́ ọmọ yẹn gbogbo àmì DSS ń wá náà ẹ mọ̀ pé DSS tó ń wáyàn kan gbogbo wa ló ń wá that means pé amútọ̀run wá gbogbo àpátápátá we must remain focused and absolute. So Article 51 measures taken by members in the exercise of this right of self-defense shall be immediately reported to the Security Council and shall not in any way affect the authority and the responsibility of the Security Council under the present charter to make it at any time such action as it deems necessary in order to maintain or restore peace and international. Ẹ jẹ́ kí n fún yín example. In tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta yẹn, ẹ rò pé mo teach analysis púpọ̀ lórí ẹ̀. Let's give an example. Nígbà tó ti pààyàn méjì tẹ́lẹ̀ pààyàn náà ti pa bíi 10 ọ̀rọ̀ ẹ̀ máa dé international community tó bá jẹ́ pé a pa ọlọ́pàá 10 pé because àmọ́ bí ó tún máa pa jù bẹ́ẹ̀ lọ bò tó ti pa méjì yẹn táwọn bá ti pa 10 ọ̀rọ̀ yẹn ti di pé international community táwọn pè ní United Nations wọ́n á béèrè pé why is this violent no ní kò wà violent United Nations rí pé àwọn ọmọ yẹn ń kọrin ní we no go gree o our right to self-determinate oríṣiríṣi orin mọ̀ràn táwọn orin tó ń kọ and eventually kí ló ṣẹlẹ̀ àwọn Fúlàní terrorists represented by the government wọ́n dẹ̀ wá ṣe kí ni wọ́n pa wá mo fẹ́ lọ mú fídíò yẹn wá ní o I hope it's this one mo kò ṣóun lélẹ̀ ok ẹ jẹ́ ká gbọ́ tẹ́lẹ̀ ti Ọ̀zákìnì. Why are we afraid of the referendum? Referendum simply means that the people buy in into the document. So it does not just become plastic, it becomes admitted. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autonomous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did. In about 1788 in Philadelphia, when they met.
ẹ má bínú, audio yẹn ti padà, èmi mo mute lẹ́ẹ̀kan. So I'm just going to go back again to introductory notes. The introductory note is what I'm reading now for the benefit of those of you that probably was thinking, bọ̀bọ̀ ètò ń sọ̀rọ̀ lọ ẹ̀ kò sí bí ṣe lè sọ̀rọ̀ lọ púpọ̀ device pọ̀ níwájú mi mo dẹ̀ now back end team as well. Once again, a very good evening and welcome. How you doing, Eunice? Article 51 has been invoked or mentioned on various occasions in the proceeding of the Security Council. An application of interpretation of the article. However, Sherry Boshima presented Omayato. But one thing is, this was actually adopted in 1951. 1951, September 1st, the Security Council adopted a resolution in the connection with the Palestine question, calling upon Egypt to terminate restriction on the passage. And these are all these articles, I'm not going to go into all the details anymore. So I'm going to remove this one now, again, download it. I'm going to put all these on my website for the benefit of those of you that would like to read it further. So Article 51. Okay, if you download it, so I need to save it. Okay, over there. So later on, every article ilori website again. I have few slides. Again, okay, I've actually used these earlier. United Nations, ìjọ tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, it will give us, the upper edge as we are looking for. I want to come here. So Nigeria, ṣẹ́rí gbogbo tí UN ṣe nísìn, the sustainable development goals in Nigeria, ibi táwọn kan ti ń jẹun nìyẹn. Ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n support Yoruba nation. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ wọn fún yín. Mo mọ ọ̀bọ̀ kan fún onídàrúkọ ẹ̀. They are working very hard, but wọ́n mọ bó ṣe ń gbowó lọ́wọ́ United Nations. And those people will not want Nigeria to break. Let's look at the sustainable development goals in Nigeria according to United Nations. 17 none, I believe. Let me be sure. Yeah, 17. Number 1, no poverty. Ṣé poverty wà ní Nigeria lẹ́nu? Tàbí kò sí poverty. Number 2, zero hunger. Ṣé ebi ń pa yín àbí ebi ò pa yín? Number 3, good health and well-being. Number 4, quality education. Do you have quality education? Number 5, gender equality. Number 6, clean water and sanitation. Omi tó clean ni mò ń mu níbí látàárọ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ omi tó clean mu? Number 7, affordable clean energy. Ǹjẹ́ orí náà lò láti 60 years of the madness of Nigeria. Number 8, decent work. Mo fẹ́ increase ẹ̀ ní o, tọ́ra àwọn kan ní big TV nílé, ẹ̀yin tẹ́ ní small device náà, ẹ̀ lè rí nǹkan tí mò ń kà. Ṣẹ́rí sustainable development, mo mọ ibi tí mo kà dé number 8 ni o. Sórí kíní tó ń wò yìí, wàláì àwọn kan fi ń jẹun dọ̀la ní Nàìjíríà, tó jẹ́ ọmọ Nàìjíríà àti àwọn foreigners. Sórí owó kan wà tí wọ́n máa allocate fún gbogbo àwọn sustainable development goals yìí. Àwọn kan ṣiṣẹ́ lóòótọ́ o, but àwọn kan mọ bó ṣe ń submit application fún UN pé ìtàwọn fẹ́ ṣe ni pé clean water ládùúgbò òkùnkùn Michael ẹ wá fún mi ní owó, wọ́n máa kọ application lọ sí United Nations. United Nations dẹ̀ máa gbà wọlé nítorí pé wọ́n mọ̀ pé ní abúlé mi ní Ìjẹ̀bú Òde kò sómi níbẹ̀, and eventually they will give money. Àwọn kan máa ṣe, àwọn kan ò ní ṣe. There are so many money tó ń lọ around the United Nations, and ẹni tó dẹ̀ ń fund the United Nations ní gbogbo àgbáyé jù òun l'Amẹ́ríkà. So if anybody is now thinking that Yoruba nation will just come out of Nigeria, are you thinking about all these things that are linked with Nigeria in the last 62 years? Ǹjẹ́ o ronú pé àwọn kan tó ń jẹun mùlá pé kò ní sí poverty nínú Nigeria, ebi ò ní máa pààyàn? Mo sọ fún yín pé if you do not have 2,000 naira, that is the average of what the Nigerian should be having on a daily basis. Ebi ò ṣe nípa ẹ́. You must have 2,000 naira every blessed day. Kò ń ṣe pé kò ní lẹ́nìí kò má ní lọ́la, kò ń ṣe pé owó tó fẹ́ fi ra data ni mò ń sọ.
That is the only way you will not be part of those that the UN count as people living abject poverty. Number 8, decent work and economic growth. The question is, have there been any growth in the last 24 years of your fake democracy? So what gives you the guarantee that you will have a decent work and economic growth? Because as we speak today, Nigeria economy is going down on a daily basis. And I want to close some of the browser because I don't want us to have a crash system before we end this program. I'm going to take this one off. I'm going to come back to this again. Once again, you're watching a live transmission at exactly 1 minute past 8 p.m. It is a Thursday edition. As we say, the Yoruba people must continue the fight to self-determination. That fight is going to be on the social media, but the major fight will be on the ground where we continue to mobilize our people. Number 9, industry and innovation and infrastructure. Have there been industry in Nigeria? Maybe I want to Lebanese, don't share biscuit. Because I'm not biscuit here now. They are Chinese, don't share mattress. You know, how many innovation? Tebando see Ogun State missing as an example. I think that, you know, they have a lot of industry that is working there. But the question is, she industry, she our foreigner they come and control. African one, you need the other time, Kumu oil or something like that. Kumu oil. She Kumu oil plantation in Nigeria or something, you know, something of such. Okumu oil. I want only don't control anything. But this is not in the hands of the Igbo people that owns that territory, that owns that land. Not the town of our community. Oyibo pepper, Oyibo any background. Don't buy our community sorrow. Our community like come about Oyibo sorrow, Oyibo don't buy our sorrow. Because this is not the way we should be running as the indigenous people. So we can find an understanding of, you know, industry. Number 10, reduce inequalities. The amount of injustice in Nigeria cannot be done in 8 years of any political party should they win an election in 2023. Sustainable cities and communities. Even your Lagos State cannot protect Bamishe in a very, what we call the city. Responsible consumption and production. Number 13, climate action. So you can't remember us of climate action. When IT develop, one by us of climate action. Call about China so here. Call about America so here. Life below water. Ẹlòmíì ẹja tó wà ní Ondo State. Ní omi tó wà níbẹ̀. Ó yẹ kó máa sustain gbogbo àwọn ẹja wa. But rather, Norway kọ́ la ti ń gbẹ́ja wá ẹja panla. Norway fish. Àwọn ló ní ẹja tó pọ̀ jù tó wá sí Nàìjíríà. Norway fish. Ẹ jẹ́ kí n lọ wo background yẹn. Fish in Norway, thanks for their cold and clear water. Ẹ mọ̀ pé side ibi Ondo yẹn náà ó máa ń dàbí pé kò ń ṣe pé ó tutù bí tọ̀dọ̀ tiwa, but wọ́n ní omi tó da. What fish is common in Norway? Ẹ jẹ́ ká lọ wo video, because video yẹn ló máa wú yín lórí láti jẹ́ kẹ́ understand pé nonsense wo là ń ṣe nínú Nàìjíríà yìí gan. I don't know how the copyright. Ẹ jẹ́ ká wo video yìí. Fishing industry. We are on Sahara right now. Today we have a very special plan. We are going 55 kilometers straight out of the sea to a reef called Storskelter. And this is a very unique spot. It is the Gulf Stream runs along Norway to create a backwater that is super filled with nutrition. Ìwọ tó like panla tó like jù tó yẹ ká máa ṣe nínú ọ̀dọ̀ tiwa Norway ló ti ń kó wá. Welcome to Camp Halibut. We are at Sahara and island in northern Norway. Ines and I from Camp Fishing are going to fish with you today, Daniel. What's our mission? Well, today we have a very special plan. We are going 55 kilometers straight out of the sea to a reef called Storskelter. And this is a very unique spot. It is the Gulf Stream runs along Norway and then loops up on itself to create a backwater that is super filled with nutrition. And in the middle of this backwater, we have great depths all around. Okay, I think what I should show us is the industry gongon.
fishing industry Norway. Kákọ̀ láì díà tí mò ń try láti ṣàlàyé fún wa. Norwegian, ẹ jẹ́ ká wo ilé. Amazing cold fish vessel, ẹ jẹ́ ká wo ilé. I do not own the copyright. So that ìwọ tó wà Londo State, do you know the amount of ẹja tó yẹ kẹ́ máa fi support gbogbo ilẹ̀ Yorùbá tó kù? But irọ́, a ní àgbà, àwọn kan nínú Tinubu ní ká tẹ̀lé o, ìwọ náà wòran. Need audio yẹn, so because orin lọ́kàn kan. So ìwọ náà máa wo adúrú tí ilẹ̀ Yorùbá ní tí àwa náà lè máa lò. Sórí bó ṣe ń gbẹ́ja yẹn bọ̀, sórí bó ṣe ń pulẹ̀, wọ́n ti capture, wọ́n ń pulẹ̀ wá, wọ́n máa gbé wá sókè nísìn. Automated, ẹja ti ṣe kí ni, ẹja ti dé inú ship yẹn. Ẹja yìí nísìn, ó ti ṣe kí ni, ó ti dé factory. Kí ló máa bẹ̀rẹ̀ sí ṣe? Ó máa bẹ̀rẹ̀ sí process ẹ̀. I'm a very process and eventually ẹja yẹn á wá dé Nàìjíríà, ìwọ wá náà jẹ panla. And this is why we are saying to the people, ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, but ká tó dé stage yìí, a máa kọ́kọ́ ṣe wàhálà díẹ̀, a máa ṣiṣẹ́ díẹ̀. Kò ń ṣe pé ó kàn máa wá at ease. Gbogbo àwọn ìlú yìí náà wọ́n ti jà. Ó ní múfì kan nísìsiyìí tí bá ti parí program nísìsiyìí, ó ní máa lọ jókòó wò. Ẹ rán mi létí orúkọ fíìmù yẹn, àwọn Vikings, àwọn ọmọ ń jà ní àwọn tó wọn bẹ wo àwọn bàbá ńlá wọn ti jà. Tó bá ń sọ fún ìdí sí pé ẹ má jà o, ẹ jẹ́ ká jọ máa ṣe díẹ̀ o, irọ́ ńlá ni. Múfì yẹn mo ti wo series ó dà pé series 2 ẹ̀ṣẹ̀ jáde lẹ́nu nísìn. Vikings wọ́n ń jà ní ìjà gidi, but irọ́ Koiki ó lè wọ́n. Yeah, Norway biggest shipping companies. Ṣé orúkọ àwọn company ni the biggest? Àwọn tó mọ̀ dáadáa ni ẹ lọ sọ fún mi pé biggest company Norway nílé tó ń ṣẹja ẹ wò wọn. Need audio yẹn because orin lọ́kọ̀. Ìwọ náà máa wọ́ pọ́lú ẹ pé ṣé tí Koiki sọ yìí ṣé tòótọ́ ni ṣé rọ́ ni. But ká tó dé stage yìí, we must first fight our way out. Whether fighting using the media, whether fighting using campaign on the ground, rally, ẹ wo gbogbo àwọn ilé nísìn. Àwọn youth wọn nísìn wá rí wọn tó lọ wo football, tó wá wo Premier League. Ìwọ wà Nàìjíríà nísìn, ó lè lọ wo Premier League àfi bí a tó bá rí owó kó jẹ. Ẹ wo gbogbo process yẹn. And this is why we are saying to the Yoruba people, ẹ ṣe jẹ́ ká jókòó, kájọ ṣe kínní, ká get the hell out of Nigeria. Àwọn ní Koiki rọ o, àwọn ọ̀fẹ́ yan, wọn náà wòran nísìn. Wọ́n tún máa lo fàtẹ̀, èyí tó máa reproduce padà, èyí tó máa dá padà. Anyway, so ẹni lọ wo ìtókù, èmi kọ́ mo ní fídíò yẹn, so I don't want to go too much on the video. So I've left that now. Ẹ jẹ́ ká lọ wo mélòó gan ni wọ́n ní Norway. Gbogbo population Norway, population wọn mélòó ni wọ́n? The whole population of Norway as of today stands at 5 million. 5.4 million. Ẹ jẹ́ ká lọ wo GDP wọn. Kí ni GDP Norway lẹ́nìí? Once again, a very good afternoon and welcome. $482.2 billion as of 2021. But everybody, ẹ ṣàfẹ́ jẹ nínú politician lẹ ti fẹ́ lówó, inú politics lẹ ti fẹ́ lówó, inú politics lẹ ti fẹ́ rí owó. Ẹ mọ̀ pé owó wà nílẹ̀ Yorùbá, bọ̀ká tó gba owó yẹn, a máa kọ́kọ́ lé Fúlàní lọ, a máa gbalẹ̀ wa padà by fire by force. So I have just about, how long have we gone now so far? 2 hours. Okay, so we're still good in time. Let's come back to, I'm giving you, so now ṣe rí gbogbo pressure tá fẹ́ fún Nigeria ní sí ni pé we want to make Nigeria ungovernable, just as Buhari Obasanjo have told us. But the only way we can do that is, yes, ìgbà míì nǹkan àdàbí pé kan ti ń lọ smooth, á tún padà sẹ́yìn. Ṣe rí bó ṣe ń ta sẹ́yìn tó ń ta sẹ́yìn yẹn, we must continue to make
more push because the federal government of Nigeria, their job is to make sure that as quickly as possible wọ́n paná gbogbo tó bá máa fẹ́ wọn ní bad limelight níta. Nigerian government does not like bad limelight, especially pẹ̀lú ọ̀rọ̀ the Biafra and the Yoruba people. And this is why we must make more push to máa fún ọ ní ṣẹ́ni nísìnyí pé after tí gbogbo tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta nísìnyí, it looks like everything went quiet, but documentation of how the government will become somebody that we're going to be looking for later on, that process is ongoing. But our gbọ́dọ̀ continue the push, the pressure until we get our own. And don't be the audio yẹn ní kó refresh ẹ bá mi comment sí in the section because somebody is still asking. This was Buhari, dead or alive, in 2015, according to the report here. President Muhammadu Buhari in United Nations addresses support self-determination of Palestine and others in 2015. Let's go into it a little bit. Buhari spoke at the United Nations Summit on Sustainable Development Knowledge Platform. Ìrọ̀lúbadé ṣẹ́gbẹ́ ti sọ fún pé sustainable yẹn bá irọ́ ni is all part of the criminality that is going on in Nigeria. Sustainable development goal Nigeria dey achieve it láyé ni mo sọ. So President Muhammadu Buhari urged the United Nations in 2015 to grant the state of Palestine self-determination to make it a recognized sovereign nation. Buhari spoke at the United Nations Summit on Sustainable Development Knowledge Platform, which was used to mark its 70th anniversary, which held from 25th of September to 27th of September in New York. The question is, kí ló wá dé tí right ti wà ní wà respected? Ìdí tí kò ṣe ní wà respected ni pé àìtí go through in tí àwọn ilé go through. Ẹ jẹ́ ká padà sí Western Sahara. Saturday, the Sahrawi army broke a 29-year-old ceasefire and declared war. Sórí ìwọ tó ń complain pé bàbá Koiki ẹ̀ fún wa ní gbogbo nǹkan, àwọn eléyìí tí ń jà bọ̀ láti 1963-65 láti 1975 and already ẹ rí i pé wọ́n ní gbogbo weapons wọn, wọ́n ní sójà tiwọn nítorí pé wọ́n control 20%. Àwọn control bí kankan. So gbogbo ẹni tẹ́ máa ń béèrè pé owó náà dà níbo lówó wà ní owó. Ìwọ náà wo àwọn mọ́tò táwọn pípù yìí ní ọmọ ẹ̀ tó ń tẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú firepower tó wà lórí ẹ̀. Sójà kọ̀ọ̀kan wo bó ṣe dress wọn. Àwọn ń jà pé sẹ́ ìlú àwọn lélẹ́yìn àwọn máa jà délẹ̀ ni. Láti 1975 lọ́dẹ̀ tí ń jà. They were able to take 20%. Táwa náà bá rírú Ògùn state mú tó jẹ́ pé àwa la control Ògùn state for the next 5 years, a máa ní gbogbo táwọn people yìí ní. So gbogbo pé a ṣe ń wá diaspora kò ní nídìí púpọ̀ mọ́ because inú nǹkan tá a bá ń rí lò nínú Ògùn state òun la máa fi tọ́jú ara wa, òun la máa fi ra gbogbo tó yẹ ká rà láti fi ṣe ìdáàbòbò ara wa. But for now, we don't have such money. So eléyìí tẹ́ ẹ̀ ń wọ àwọn eléyìí nísìn àwọn sójà Western Sahara lélẹ́yìí 1975 lọ́dẹ̀ tí ń jà. But nígbà tó di after 29 years of ceasefire, mo ti sọ mí ní ceasefire fún yín tí àwọn United Nations tàn wọ́n. Ẹ wo imagine paperwork ni o, paperwork ló jẹ́ kó pẹ́ yìí o. A máa fún yín ní referendum. Ẹ má worry. Eventually wọ́n realize pé irọ́ ni wọ́n ń pa. Irọ́ ni UN ń pa, irọ́ ni America ń pa. Ẹni ẹ máa jẹ́ ká ṣe referendum. Ẹ jẹ́ okay kí Nàìjíríà jẹ́ ká decide bí a fẹ́ lọ àbá lọ. But Nàìjíríà ò ní fún yín ní referendum. Nigeria ò ní ever fún anybody ní referendum. So gbogbo ẹni tó bá ń sọ fún yín pé paperwork la máa fi gba Yorùbá nation, ẹ sọ fún wọn pé Western Sahara after 29 years wọ́n kó bọ̀ jáde padà pé sẹ́ ẹni máa kú ẹni máa yè nítorí pé irọ́ ni àgbáyé ń pa fún àwọn. Wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo 80% ìlú wọn tó kù but Morocco fẹ́ kó sílẹ̀. But nínú 20% tán ní òun ni wọ́n fi ní firepower tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ jẹ́ ká gbọ́ díẹ̀ sínú fídíò yẹn. Morocco. Jew people, the mostly John Sahrawi people who are born in the refugee camps in Algeria, they feel desperate. They don't see any alternative. They've been already for 4 generations.
waiting for an agreement, for a referendum, for a solution under the law, but they don't see it. The announcement from the Polisario Front came after the Moroccan army launched an operation to unblock the Gergerat Pass, a United Nations Patrol Buffer 7, which had been blocked for 3 weeks by Sahrawi activists. Meanwhile, the UN and the European Union are calling for the respect of the ceasefire to not revive a conflict that has been frozen for decades. This conflict can have a big impact on Mauritania, Mali, which is already in war, Algeria, which has a very critical political situation in this moment. So let's say this could be the first little fire in a very dry, big mountain. It can become a big serious problem. 30 years later, Africa's last colonial territory is trying to break its chains. Sofia Sanchez, Euronews. Well, there are so many issues, both here between Spain and Morocco and other neighboring countries, one of them being migration and the other flows of trafficking, but also very tense economic relations as well. Àdéhùn gbogbo yẹn at least ọ̀rọ̀ yẹn ti yé wa díẹ̀ níwọ̀nba tí a ti gbọ́. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá, kò ń ṣe pé à ń dẹ́rù bà yín, èyí tá à ń sọ ni pé èyí tó bá máa mú wa jáde kúrò nínú Nàìjíríà fully a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ prepare. Mo pàdé átíkù kan while I was preparing my program this evening. Wọ́n pe bàbá kan ní mo fẹ́ máa close àwọn ilé kó má lọ crash mọ́ wa lórí àti ok máa fẹ́ fi ti Buhari yẹn sílẹ̀, máa fẹ́ ẹ jẹ́ kí n tún play lẹ́ẹ̀kan sí i kàgbọ́n tí Búbù sọ ní 2015. We need to remind ourselves of the principles that led to the founding of the United Nations. Among those are peaceful coexistence and self-determination of peoples. In this context, Mr. President, the underlying custom of self-determination for the Palestinian people and those of Western Sahara, both nations having been adjudged by the United Nations as qualifying for this inalienable right, must now be assured and fulfilled without any further delay or obstacle. Ṣé pé wọ́n pàtẹ́wọ́ nígbà tó ń béèrè fún ẹ̀tọ́ àwọn Western Sahara, àwọn fídíò wọn tán àti ẹ̀tọ́ àwọn Palestine. Ta ló máa dìde fáwa náà láti béèrè fẹ́tọ́ wa tí à ń béèrè fún ní gbogbo ìgbà? Ẹ jẹ́ ká wo fídíò yìí, mò ń bọ̀. Was the African emperor Septimius Severus. Hold on. Let's just stop there. Are you telling me there was an African emperor? There was an African emperor, and he was one of the greatest Roman emperors. So he was born in North Africa, in AD 145, and he died here, right beneath your feet. Oh my gosh, that's amazing. So in York, this is where he would have lived. His bedroom would have been within 10 yards of where we're sitting, below us. Actually, I'd like to show you what the family looked like. Really? Because we have a portrait here called the Severan Fonda. This is like a photograph, oh my goodness, of the Severan family. Are you ready? Yes, I'm ready. There they are. Wow. It's amazing to actually see his portrait. It's a black man, isn't it? I always remember the Romans being quite violent when I was at school. Was Severus nasty? He was a warrior. He came here to Britain in 8208, got a message from the governor, and the governor said that we here... 1802 lọ ní bàbá yìí wá láti Áfíríkà. Èèyàn dúdú ni o, ẹ wá wo bí àwọn òyìnbó ṣe sọ di èèyàn aláwọ̀ funfun. Ẹ jẹ́ ká máa wo fídíò yìí lọ. In Britain are being attacked from the north, and we're in danger of being overrun. The first thing he does is have them build the walls of Roman London. So the city of London, to this day, the square mile is defined by the African Emperor Septimius Severus. If you walk into the reception area of the British Museum, the first bust you see is a bust of Septimius Severus, alabaster white, but actually, when it was in real life in the Roman world, it would have been painted as he was, a man from North Africa, a black man. So no one would know that that was not a white man. Can you imagine? Èèyàn dúdú
Wọ́n dẹ̀ sọ di èèyàn aláwọ̀ funfun nínú museum wọn ní London. You're right. This is a man who's there all the time, he's right in front of us all the time in the British Museum, but nobody knows unless you dig into the story that he was a warrior emperor from North Africa. A warrior emperor from, Africa. Ó wá jà on behalf of àwọn Britain ní 1802. Bọ̀ lẹ́ni nísìnyí, nígbà tó máa gbé èrè ẹ̀ jáde, ẹ̀wọ̀n tó sọ di, wọ́n sọ di in tí a lè sọ pé, ta lè léyìí, ta máa lọ find out, wọ́n sọ di aláwọ̀ funfun mọ́ wa lọ́wọ́. Africa, who stayed true to his own heritage. This is just incredible. I can't believe this. I give you. Wow! Ẹ wo picture tí wọ́n ń lò lókè, wọ́n lo picture aláwọ̀ funfun, but èèyàn dúdú lẹ́ni tó wá jà fún wọn ní 1802. So real, doesn't it? That looks so real. If you look at his eyes, it's like looking into the eyes of a real person. This African emperor has just completely blown my mind. African emperor. These are the history that the British government will never let us to understand. Let me close this. Okay, let me quickly talk about this before I go into the next article, which is going to be this one. No, not this one. I'm going to talk about this. Cohesive Nigeria unity versus regional self-determination. Problems of the statehood as nation. This was an article 2 months ago. But I picked up this as well. This was written by Howard W. French, a communist at Foreign Policy. Each time, Tibani, support Koiki. Koiki till like Owoju. Ewenti, only subscribe now and pay $15 monthly. Otunika save 40%. Normally $25 ni fún ẹni tó ní paper yìí. Let's read a little bit out of it. Òun lè ní kà lọ́fẹ̀ẹ́ nísìnyí inú rẹ̀ fún lówó. 2023 most important election isn't where you think. Why the world gbogbo àgbáyé ojú wọn inú Nàìjíríà ló máa wà in the next few weeks and weeks rather anyway. According to this person by Howard W. French, a communist at Foreign Policy. In 2023, the list of the national elections around the world stretches so long that the countries that will hold them from Andorra to Zimbabwe almost fleet with covering the alphabet. None of them are major Western nations. Let me increase the font a little bit so that you can understand what I'm about to read to you. Ó ti dárúkọ from Andorra to Zimbabwe. Ó wá sọ pé gbogbo àwọn ìlú yẹn kò sí tó fẹ́ dàbí Nàìjíríà láàrin wọn. Kí ló dé? Nítorí pé the Western countries are more interested in Nigeria than any other part of the globe. None of them are major Western nations' giant economies or geopolitical heavyweight. Mo fẹ́ kẹ́ take note bíbá. So Zimbabwe could have been Nigeria. Andorra could have been Nigeria. Fáwọn Western power. Ìbá sọ fún pé Western power ló ń hold wa padà sẹ́yìn. Àwọn ni kò jẹ́ ká move síwájú. It's because we are still thinking that àwọn ọlọ́mọ wa gbà wá sílẹ̀. So let's continue. But even if some of them were, my choice for next year most important election will probably stay the same. The vote that stands out for me, and not just for this year, but perhaps for many years to come, may surprise readers because it will be held in a country that few spend much time thinking about. It is the presidential contest set for the late February in Nigeria. Readers of the most international news coverage have been deeply conditioned over the years not to see the affairs of the African continent as being of any transcending importance to their lives. And most of what is sometimes called the mainstream media in the West doesn't even have correspondent base in Nigeria. Ọmọ Yorùbá ṣe ń gbọ́ mi. Koiki o mo sọ fún yín pé èmi ò ń ṣe bọ́lẹ̀ kájà media. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ níbí báyìí.
ẹlòmíì èrò pé tẹ bá ti rí BBC Yorùbá mobile phone ló fi ń ṣe transmission ẹ̀ ṣé mobile phone ni BBC tó ń wà ní Asia ló fi ń ṣe transmission but ẹ bá ti rí BBC Yorùbá nísìn tó ẹ káàbọ̀ sí kan ní iye BBC Yorùbá tó gbé fóònù dání to you ẹrù pọ̀ ti ní correspondent that is not a correspondent ẹgbọ́n kan tí arákùnrin sọ níbí báyìí ó ní number one wọn make Nigeria look important fáwọn tó wà níta because tó bá ti make it look important gbogbo àwọn ọmọ ìlú wọn máa focus lórí Nigeria but àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n mọ̀ the importance of Nigeria ìyẹn ni kúrò ẹ ṣe ń jáde tá àmọ́ bí tó lọ owó ń jáde how can they be stealing money wọ́n dẹ̀ ń gbé wá sí UK dẹ̀ ń gbà lọ́wọ́ wọn ó ń tọ́jú ẹ̀ pamọ́ how can they be ẹ wo iye tí Abacha ti jí in terms of láti jẹ́ tí Abacha ti kú ẹ jẹ́ ká sáré lọ wò Abacha stolen money according to what we have ẹ jẹ́ ká lọ wò as at August last year America ẹ̀rí CNN ẹ̀rí pé CNN gbé yẹn because news tí wọ́n fi gbé nìyẹn but ó dìgbà tí CNN bá bẹ̀rẹ̀ sí ń gbé pé àwa àti Nigerian government àwa kan béèrè fẹ́tọ̀ wa but Nigerian government ń pa wá tó ti wà lórí CNN àti ń débẹ̀ ẹgbọ́n kan tí wọ́n sọ US government to return 23 million looted by the late Abacha to Nigerian official olegbe olegba and so far ẹ jẹ́ ká lọ wo Nigeria has reached an agreement to return stolen cash in recent years. Abacha ruled Africa's most populous nation, top oil exporter from 1993 until his death in 1998, during which time Transparency International estimated that it took $5 billion of public money. It was never charged. Otikuna, owó mi gan, àmọ́ bí tó wà. Owó mi gan, àlèsọ bí pé bíbá ìlú wà. But now, wọ́n sọ pé Africa most populous, the most populous, tí UN sọ fún yín pé there is sustainable development goal. Tó bá jẹ́ pé $5 billion yẹn wọ́n dà sínú no poverty, zero hunger, good health and well-being, quality education, gender equality, clean water and sanitation, affordable and clean energy, decent work and economic growth, industry innovation and infrastructure, reduce inequalities, sustainable cities and communities, responsible consumption and production, climate action, life below water, life on the land, peace, justice and strong institution, partnership for goals. Ó yẹ kí $5 billion yìí ó yẹ kó ti jẹ́ pé owó tó yẹ kó lò, but rather the money was stacked all over the world. Kò ṣe owó yẹn nìkan ló jì. Abacha stole so much that only God knows how much will ever return back to Nigeria. So let's go back into I won't need this anymore. I've talked about that a lot. Where are we? Yeah. So in tí mo fẹ́ lò lára tí báyìí kàn sọ ni pé ó wá ń jẹ́ kó yé wa pé the mainstream media tí gbogbo wa ń rẹ̀ ẹ mọ̀ kó mo sọ fún yín pé until tá bá rí traction yẹn ni mainstream media, but mainstream media ò sí ní Nàìjíríà according to this guy. Only mainstream media in the West doesn't have correspondent based in Nigeria. So ìtàn máa ń ṣe ni pé tó bá fẹ́ báyọ̀ kan sọ̀rọ̀ wọ́n kàn lè pe èèyàn kan tó mọ̀ bí i blogger kan ó yá bá wa sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá jẹ́ pé mainstream media wà ní Nàìjíríà ni gbogbo problem tó ń lọ nínú Nàìjíríà, the genocide, the killings, gbogbo message yẹn á ti jáde síta, but because they don't have the mainstream media and you don't know the importance of the mainstream media correspondent. So gbogbo èyí táwọn push lójoojúmọ́ lórí social media ìyẹn ni kò ṣe jẹ́ kó hit débi tó yẹ ká jẹ́ kó hit today. So that's how far I will read on this article because I want to open my phone line in just half an hour for just 1 hour. We did have a shift phone line because I have the children are going to bed and I need to stop dropping my my voice a little bit. Àti sọ nípa ilé kí ló wà nínú ilé tí mo fẹ́ lò tẹ́lẹ̀. Okay, there's nothing here. Okay, gbogbo bí tí Buhari ti sọ̀rọ̀ ní United Nations until tí mo fi rí tí mo fẹ́ lò níbẹ̀. So let's take that off. Kí ló wà níbí báyìí? Okay, I still want to keep that. Now, I came across this article while I was doing my background,
wọ́n pe máa kan ní ìfẹ́lọ́mọ́ kan wọn jáde Professor Osuntokun. He actually delivered a lecture. Mo fẹ́ lọ bí a lè rí picture wọn. That's the professor. We have a lot of professors, you know, in Nigeria. A lot of them, you know, quite a lot of them. But only kankan tó sọ̀rọ̀ lé lórí ní around 2 months ago. Nígbà tí yàn kan ṣe birthday. Let's go through it. So this is the headline. Tó bá pè nǹkan ní kids. Òyìnbó oríṣiríṣi. Ẹ jẹ́ ká break it down sí understanding èyí àti pronunciation. Coercive. Relating to or using force or threat. So it don't mean nìyẹn. So fáńfààní ẹni tó bá fẹ́ wò pé kí ló meaning ni coercive. And báwo la ṣe lè lò using force kíyàn máa lo tipátipá to persuade people to do things that they are unwilling to do. So Nigeria nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wa wà nínú Nigeria. Òun ṣe torí pé a fẹ́ wà nínú Nigeria. A ní a fẹ́ lọ. Àwọn kan ní ká má lọ. Ẹ jẹ́ ká ṣe Nigeria díẹ̀. Ẹ jẹ́ ká protect Nigeria. Ẹ jẹ́ ká lọ dìbò. Ẹ jẹ́ ká vote Tinubu. Ẹ jẹ́ ká vote Atiku. Ẹ jẹ́ ká vote Peter Obi. Sowore ìyẹn kàn ṣeré pákàkiri ni. Ó wà lóńdó ó dà kó ń ṣe exercise. Because kò sẹ́ni tó máa dìbò fún Sowore anyway. Kwankwaso, I'm not too sure. But Nigeria has been using force on us because of the 1914 amalgamation that was put together by the British government. So at least everybody now understand the word coercive. So tabawa lọ wo ní bíbáyìí wọ́n ní coercive Nigeria. Ẹ̀yin ọmọ Nàìjíríà dédé wọ́n lo force lẹ́yìn lórí. Torí ìwọ tó ń sọ pé Koiki ó jókòó sí abroad bla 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 ìyà ń jẹ ọ̀tá ẹ̀ ó ti jẹ bàbá tó bí ẹ ìyá tó bí ó jẹ wọ́n because wọ́n ti lo force lé lórí. Force yẹn lè fi fẹ́ yọ kúrò káyé ẹ̀ lè dá. So coercive Nigerian ẹ̀yin tí ọmọ Nàìjíríà tó ń lo force lé lórí passport yẹn ní sẹ́wọ́ as useless as tissue paper. Ayé yín ò gbádùn ìyà ń jẹ yín ẹ̀rí kankan ṣe. 8 years wọn náà máa gbé Buhari wá ó máa tó ayé yín ṣe Tinubu tó náà máa gbé Buhari wá tó máa tó ayé yín ṣe òun gan fúnra rẹ̀ gan mo rò pé òun gan gbádùn. And this is why we are saying Ọ̀nàmọ̀lúkà and the para ṣó wà life ilé ní Ọ̀nàmọ̀lúkà para kọ́mẹ́ntì ẹjú mi kàn lọ síbẹ̀ ẹ̀dẹ́dẹ́ èmi náà dẹ́ bá pé ilé ní Ọ̀nàmọ̀lúkà mi para Ọ̀nàmọ̀lúkà jẹ́ lọ Ọ̀nàmọ̀lúkà Great TV ṣó wà on ni. Okay, Ọ̀nàmọ̀lúkà is on. Ọ̀nàmọ̀lúkà para lọ́wọ́. Okay, mo ti rí. All right. Ṣé kí n release audio ẹ̀ díẹ̀ ká gbọ́? Ẹ jẹ́ kí that's the beauty of the media at least mo lè connect with Ọmọlúkà èèyàn mi ni. Ẹ jẹ́ kí n lọ gbọ́ nǹkan tó Ọmọlúkà ń sọ díẹ̀ kí èmi tó parí kí n tó continue kí Ọmọlúkà ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ àgbọ̀ díẹ̀. Gbogbo ọjọ́ bá tẹ̀ polú nínú yín pọ̀ pọ̀ tó sì rí ní wọ́n ayé ẹ̀yẹ́ òjò ọ̀gbọ̀n. Àfi tí o bá ti sọ ọ̀rọ̀ tí ọlọ́run bá ń pàṣẹ bí ẹ̀ máa. Ọmọlúkà para ló tẹ̀ ọ́. Ṣé àdídé ẹ̀ máa balẹ̀? Kẹ́ ẹ̀ bá wọ́n yín lọ́kẹ́ wọ́n pẹ̀ wá wọ́. Koiki ti join Ọmọlúkà ní transmission ni. Ẹ máa bá lọ. Ẹlòmí máa ní sọ̀rọ̀ lọ́dọ̀ dáná lò. Sọ̀rọ̀ ìyàwó mi ìlú sọ̀rọ̀. Àdá tí o bá sọ̀rọ̀ lọ́dọ̀. Ọlọ́run àti ọkùnrin mi sọ̀rọ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀ fún ẹ̀ ọlọ́run sọ pé ìṣọ̀rọ̀ wẹ̀ kó bá dá ẹ lójú. Àwọn àti ṣe tó dábàá máa kọ́mẹ́ntì lọ́sí. Máa fún ẹ lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ̀lẹ̀ wà lá. Àwọn oníkà ti ní kí n má ṣe pé o má ṣe pé o àwọn oníkà ní. Ẹ jẹ́ àfọmọlúkà sílẹ̀ tó bá fẹ́ Ọmọlúkà ẹ lè máa lọ wò àbí tá a bá parí bíbà ẹ̀ ẹ jẹ́ àpadà síbi táwa wà èmi ṣe educate yín ní bíbà ẹ̀. So let me go into it quickly once again ẹ jẹ́ ká ṣàṣe sùúrù abáde ibi tá à ń lọ
According to this article, since the 30-year-old war in Europe ended in the signing of the 1648 Treaty of the Westphalia, the state has remained the basic stakeholder and the unit of analysis in international relations, regardless of the increasing quest for plurality, multilateral approach in conduct and management of the contemporary international diplomacy. In Nigeria, increasing problems of bad governance, ẹ máa gbọ́ o, ìwọ tí ìyà ń jẹ nílé ta ní ká kúrò nínú ìyà tó náà fẹ́ gbọ́. In Nigeria, increasing problems of bad governance, tó bá ní government tó bad jù káàrí lórí láyé, òun ni government APC tó fẹ́ parí. Violation of human rights, they keep violating our rights in Nigeria. Coupled with unnecessary governmental silence over policies of irrationality, institutional corruption, consciousness, nepotistic ethic, jingoism, have become the hallmark of political governance under President Muhammadu Buhari. Ìwọ wá rò pé tí political party tí ó gbé Buhari wọlé bá débẹ̀, kò ní sí violation of human rights, kò ní sí bad governance, kò ní sí irrationality, institutional corruption, nepotism, jingoism. So lọ́kàn ààrẹ tí Tinubu bá débẹ̀, ó lóun máa continue bí tí Buhari gbé dé. Lọ́kàn ààrẹ ó rò pé kò ní ṣẹlẹ̀. Ó rò pé tí Àtíkù bá débẹ̀, kò ní sí political institutional corruption. 16 years látorí Ọbásanjọ́ títí parí dé Goodluck Elébélé Jonathan, olè tọ́jà ló ń lọ níwájú yẹn. Gbogbo ọmọ Yorùbá nísìn jẹ́ mo ní láti kátìkù yẹn púpọ̀ bọ̀ máa ṣẹ̀ fún ẹni tó bá fẹ́ lọ kà á. Mo kàn fẹ́ yẹ kẹ́ mọ̀ at least àti understand tó ń pè ní coercive. Kí ló ń pè bẹ́ẹ̀? Coercive. Pé kán force èèyàn wá sínú government. Nigeria is not working and it can never work. So I'm just going to open my phone line so to give a bit more room. But at exactly 10 o'clock, I'm going to wind down the calls. If it's about the call today, so I'm going to remove my image and then come back to my full screen. Once again, mo kí gbogbo ọmọ Yorùbá tó ti darapọ̀ mọ́ wa pé it is not yet over until it's over. I still have to continue to pray for my beautiful sister, Eshegoniyawa Florence, for the super chat. We pray for those that are sick as well, even though she's here in UK, but she's still in the need of a kidney donor, in case you know somebody that can match or somebody that will be ready to give. And welcome to the program. So as we come now into the conversation, my phone line will be open. Let's take your calls. At exactly 1:45, I will end that call. So call to Wale between now and then on the Umarayi Wale. The question now is just to summarize. Nibola de, Nibola nlo. The question that Kokola ti bira wa ni pe, how do we force Nigeria to be the talking point on United Nations? Mo fẹ́ ká dúró lé lórí. Kí la lè ṣe tí Nigeria máa jẹ́ talking point? Tí wọ́n bá ti wọlé, mo máa ń dá logo ẹ̀ mọ̀, Kúnlé Bakers. As usual, thank you so much for the super chat. Gbogbo ẹni tó support, ẹ máa ká fi rẹ̀wẹ̀sì pé, ṣé kò ṣe pé à ń throw owó sínú drain? We must continue to push. But ago kan tá ṣe máa lù tó máa fọ́ Nigeria lórí tí United Nations máa engage wa. Tí ìlú débẹ̀, bọ̀ mo mọ̀ pé lágbára Elédùmarè gbogbo alájọ máa lù débẹ̀. So I open my phone line. Tẹ́ bá ti ń pè, I don't want to be very calm in the last 2 hours, 39 minutes. I'm not going to tolerate any nuisance call. If I think that is a nuisance call, I have the right to discontinue it. Kúkú jẹ́ kẹ́ pè lórí ṣèyàn pé balóyè ń pè lórí politics today. Àwọn Jídé Òtítọ́ journalist anger tẹ́ bá pè tẹ́ wọ́n máa disconnect yín. So when we allow you to call, ẹ máa abuse it. Ní right kankan Nàìjíríà tẹ́lẹ̀. So gbogbo ilé tá à ń ṣe ní bíbá à ń try láti accommodate ara wa ni. A lè ṣe program ká má gbà call wọlé, kò sí nǹkan tẹ́ máa ṣe sí.
So the number is +44 74 04 04 05 I can answer whatever I want to answer, and I can disagree to answer. So it's entirely up to me. I think that's what we need to start telling you now, because sometimes a lot of us think, the program, then we have all the right. No, you don't have all the right. We just respect you as people. So I was in it, no, later. I'm on live program. Live broadcast now. Moki Bubuale can say, once again, how do we force Nigeria to be the talking point? Kila Leshe, ti Nigeria ma di the talking point ní abẹ́ àṣẹ United Nations, abẹ́ àṣẹ European Union, and even the African Union as well. That is where I want us to focus our conversation. Ṣé ti declare níbẹ̀ yẹn? Má gbé wá síbẹ̀ lálẹ́. I'm not interested in that. Kí la wá lè ṣe àti tá ti ń ṣe bọ̀? Ìyẹn lèmi fẹ́ gbọ́. Àmọ́ ẹ lọ parí ìjà kankan. Program tí mò ń ṣe nísìnyí pé kí la máa ṣe, kí ló kù tá tún láti ṣe, òun mo fẹ́ gbọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ti lè wà lórí yẹn, I can disconnect the call at any time without even you notice. Hello caller, ẹ ti wọlé sórí program. Hello. À ń gbọ́ yín. Hello. À ń gbọ́ yín sir. Ẹ kú ètò. Ìwádìí wà lórí ẹ̀. Ẹ kú iṣẹ́ o. Èmi nìyẹn. Ọjọ́ àmọ́ sẹ́gbẹ́rẹ́ ọ̀dọ̀ tún. Sọ̀rọ̀ lágbọ́n mi. Ṣé rí máa sọ fún pé ẹni tí tá à ń pè ò bá tí ì gbọ́, ẹni tó ń pèyàn ò ní dákẹ́, ẹ̀yin kẹ́ ẹ máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, ìlú táwọn náà bá ń ṣe ń bí a máa ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà mírèkù náà ń fẹ́. Látọ̀dọ̀ wọn ní nẹ́tíwọ̀kì wá padà wá. Ìyanu, wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, wọ́n fẹ́ ká pé ṣùgbọ́n mírèkù mi kankan dídú kákan níjọ́ kejì, òun náà ń wá. Òun lè máa rí pé church àti mosque ń kún lójoojúmọ́ láàárọ̀ ọmọdé àwọn lọ sí church, wọ́n lọ sí mosque. Nítorí pé wọ́n ń wá ìyanu tó hàn ṣiṣẹ́ fún. Ìgbà tó ṣẹlẹ̀ sí wọn gbọ́gbọ́n ni bó ṣe báwọn ògbò kákàrà pé ṣùgbọ́n bí ìyanu kan ṣẹlẹ̀ lójijì kan lọ fún yá Yorùbá ẹ máa lọ, Láfẹ́ máa lọ. Wọ́n ọ̀dẹ̀mọ̀ pé àwọn máa ṣiṣẹ́ fún ni. So ẹ kúṣẹ́. Ẹ ṣé gan ni bàbá wa, mo láìkì ibi tí bàbá wa ti bẹ̀rẹ̀. Wọ́n ní miracle là ń wá, ṣé miracle là ń wá lóòtítọ́ ni àbí ọ̀nà owó gan là ń wá? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ẹ ló kọ́là. Ẹ ń ṣàlejò, ẹ mute background yẹn, ẹ lè wọlé kẹ́ tún máa disturb wa nínú ilé. À ń gbọ́ yín sà, ẹ káàbọ̀. Ẹ kú ètò. Ètò ni ẹ. Nǹkan tí èmi rò lórí nǹkan tá a di. Èkó yẹn náà ni. Èkó yẹn náà ni main point wẹ̀ pé náà nípa target. So nǹkan tá a máa gbà sí pé bóyá tá a bá fẹ́ ṣe any rally sí, bóyá ká má bẹ̀rẹ̀ láti target rẹ̀. Okay. So mi. Okay. So tó bá ti à ń pè máa mọ̀ pé ibi tó bá ti fèsì wa yẹn máa jẹ́ main point tó jẹ́ pé ẹrù kan náà máa bà wọ́n láti sọ pé bóyá kó fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ó máa serious. Okay. Àwọn bíi 2 point wà kí a lè sọ̀rọ̀ lẹ́yìn. 2 point wà a lè mú mọ́lẹ̀. Okay. Tó jẹ́ pé bíbẹ̀ yìí àti tó yẹ pé tó ẹ máa bá. Ẹ ṣé gan ni, thank you so much. Kí la lè ṣe tí àgbáyé máa fi tètè rí líǹkì pé mẹ́bẹ́ ń ṣẹlẹ̀ nísàlẹ̀? Ṣé ká ṣe máa bá lọ bá ṣe ń bá lọ yìí, ká máa tẹ̀ díẹ̀díẹ̀ àbí kọ́ accelerate? These are the questions I'm asking tonight. Ẹ ti gbọ́ nínú program lẹ́ni pé kò sí international correspondent kankan tó wà nísàlẹ̀. So that means pé a gbọ́dọ̀ ṣe nǹkan kan tí international correspondent máa fi wá sísàlẹ̀. Ẹ ló kọ́là, ẹ ti wà live lórí program alálẹ̀ ẹgbẹ́ òsókè. Ẹ káàbọ̀ sà. Ẹ kú iṣẹ́. Gbogbo àjọ wà lórí ẹ̀ náà. Ọlọ́run á gba orílẹ̀-èdè Yorùbá fún wa. Àmín Jésù Kristi inshallah láṣẹ ìmọ̀ rẹ̀. Tí a bá fẹ́ rí reaction international community, sorry to say, Yorùbá ló ní Lagos, but the most serious place ní Èkó gbọ́dọ̀ wálẹ̀. Okay. Ẹ tún gbọ́ra yín torí ẹ̀ ló ṣe wà délé, ẹ̀yin ò ní láti gbọ́ra yín náà, ẹ̀yin ṣàlejò wa, à ń gbọ́ yín. Ó gbọ́dọ̀ wálẹ̀. Okay. Tí ò bá wà nílé. Hello. Because ẹ̀yin lẹ ń gbọ́ra yín nínú ilé, ẹ pa TV nínú ilé yẹn, ìyẹn wà délé.
orí fóònù kẹ́ máa bá mi sọ nígbà tẹ́ ń pé ọ̀rẹ́ yín lẹ jẹ́ sọ̀rọ̀ ẹ ní láti wo TV ẹ bá dẹ̀ máa wo TV ẹ mute ẹ à ń gbọ́ yín. Indigenous place ní kò gbọ́dọ̀ wálẹ̀ tí ò bá wálẹ̀ kò ní di Nàìjíríà. Ok. Tí ò bá wálẹ̀ kò ní di Nàìjíríà. Ok. Màá send text message sí wọn. Kódà bí ìgbà tẹ̀rí text message yẹn ẹ̀yin náà ẹ bá wa ṣètò tí ó ṣe máa wálẹ̀ iṣẹ́ gbogbo wa ni ẹ má fi dá platform pé Koiki ẹ máa send message ẹ gbogbo èèyàn márùn lè ṣe gbogbo nítorí kálukú bá fẹ́ ṣe yẹn ààrẹ ní kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ ṣẹ́nu kò gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè à ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò nìyẹn. Èmi kàn fẹ́ yí àwọn bàbá wa àtàwọn màmá wa ní ìmọ̀ràn kékeré nípa ṣọ́ọ̀bù wa náà ni. So ìkànnì mi fẹ́ bá wọn sọ ni pé tí òfin ní di tó máa rí pé ẹ̀rù máa bà wá láti jáde àbí ṣe anything. Òun ni pé káwọn bàbá wa wọ́n bí àwọn èèyàn wọ́n mọ̀ wọ́n ti lè ṣe torí àwọn náà gbé ṣọ́ọ̀bù yìí lọ́wọ́ wọ́n bí àwọn èèyàn. So nǹkan tí mo rí nípa security ẹ̀ nítorí pé ṣọ́ọ̀bù yìí security to security láti fún ẹ̀ tó bá ní ká máa jáde wọ́n náà máa pààrọ̀ lélẹ̀ ṣùgbọ́n káwọn bá bí àwọn security wọ́n jáde. So ìgbà yẹn ni ọ̀rọ̀ wọn máa jẹ́ tó níyẹ̀jú. Tó bá bí àwọn security nítorí pé security pẹ̀jọ náà ń lò fún wa tó bá ti kó àwọn obìnrin jáde wọ́n fi láwọn ẹ̀ wọlé ìgbà mi wọlé pa ẹ̀ ìgbà mi wọlé máa pa ẹ̀ ẹ̀rọ máa bá wọn yẹn kò sí ó lè jẹ́ ẹ̀rọ máa bá wọn yẹn náà ṣùgbọ́n táwọn bàbá wa bá bí security fún wa wọ́n kún wọn jáde ẹ̀rí pé ọ̀rọ̀ wa ti ní ẹ̀jú. So that's my own. Wọ́n ní kán build security fún wa òun ni alàgbà tó pè ẹ̀yin náà láǹfààní àti pè kó má di pé gbà tí a bá fi parí ètò tẹnu máa wá pè lẹ́ni Koiki a fi pè wọlé torí pé tó bá ti di 9:45 p.m. torí àwọn ọmọ ń lọ sí school lọ́la a máa bẹ̀rẹ̀ sí slow down communication yẹn mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí ìjà òmìnira ongoing ní tó bá mú Western Sahara tó ti ń jábọ̀ láti 1975 ẹ̀yin ọmọ Yorùbá kí ló wá fi sú wa in just under 3 years láti South Africa à ń gbọ́ yẹn gbóhùn sókè sá. Hello. À ń gbọ́ yín. Nǹkan tẹ́ suggestion lè ní pé mo notice pé àwọn èèyàn wà mo mọ̀ pé ẹ̀rù wà lára everybody mo dey understand. So nǹkan tẹ̀mí kan máa suggest pé bàtà tí mo pé ìjọba àwùjọ là ń bá jù. Tó bá lè gẹ̀ẹ́tì àwọn trailer tó yẹ pé ẹ̀yìn tó máa dàbí tó máa fi kó yẹ̀pẹ̀ tó máa ń bọ̀ kọ́ kó yẹ̀pẹ̀ kọ́ já àwọn trailer yẹn àwọn important place lẹ́kọ̀ọ́ kọ́ ọmọ ẹgbẹ́ yẹ̀pẹ̀ wà nínú ẹ̀ kọ́ já trailer yẹn sílẹ̀ orí trailer yẹn kó dẹ̀ bí kíní yẹn kọ́ ọ̀sọ̀nà ọkọ̀ Yorùbá nation kọ́ gbé gbàdúrà sí ara trailer yẹn kọ́ block important place. wọ́n máa ń ṣe náà mo lè yíyan ṣe tí wọ́n kì í ṣe lágbàáyé àwọn trailer máa ń pọ̀ tó máa ń block gbogbo títì so gbogbo yẹn máa ń lọ lágbàáyé so kò ń ṣe tó ń ṣe nǹkan tí kò possible ẹ̀gbọ́n yín lẹ máa sọ̀rọ̀ lọ. So nǹkan tẹ̀mí kọ́ suggest yẹn so tó bá wá bẹ̀ bóyá fẹ́ máa shoot the trailer ni bóyá trailer lọ fẹ́ pa ká wò. Suggestion tèmi nìyẹn tẹ̀mí kọ́ fi pé ó máa help ó dẹ̀ tún máa save a lot of life. Nígbà tó bá ti shut down Lagos State the whole day kò sí ní ṣáá everybody ò lè ráyè mú because of activities máa dúró. So n tó lè stop activities at least for a whole day and need ẹ̀ ìyẹn ní ọ̀ṣẹ́ fẹ́ ká activities kò stop ní ìjọ Monday tó sáré yìnbọn pààyàn. Bá wà nínú típà yẹn kọ́ já sílẹ̀ kọ́ drive orí ẹ̀ lọ. Kọ́ drive orí ẹ̀ lọ kọ́ dẹ̀ fi típà yẹn lẹ̀ sáà ní títì kọ́ fi block on kó jẹ́ bí méjì sí mẹ́ta ní different places tẹ́kù máa shut down system for the whole day. Ẹ ṣe gan ni àti gbọ́n tẹ sọ gbogbo ọmọ Yorùbá ẹ rí pé mo mọ̀ọ́mọ̀ mú yín lọ sí pé kí a má fi rẹ̀wẹ̀sì sọ́kàn Western Sahara láti 1975 lọ tí ń jàjà yẹn bọ̀ kódà wọ́n lọ on a break for 29 years bọ̀ nígbà tó máa padà wá ìbọn lọ́tún kó síta pèsè àná ẹ̀fẹ́ fún wọn ní referendum ẹ̀lú ẹ̀gbọ́n mi láti Chicago ẹ̀gbọ́n òṣèké sà. Ẹ ti wà live. Ẹ kalẹ̀ sà ẹ bá mute ti bí yẹn wálẹ̀ dáadáa mo ṣe ń gbọ́ fídíò díẹ̀. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Èmi rí nǹkan kan ní status ni. Mo ń gbọ́.
would fall in love with. ṣé ìtàn ń juná sínú ibì kan oríṣiríṣi ló máa wà lórí status mi. ìyá kan tẹ̀lé kí n máa fi nǹkan bẹ́ẹ̀ sórí status mi mo ní self defence ni gbogbo tí a bá lè fi ṣe self defence ni mo ń gbọ́ yín. bẹ́ẹ̀ ni sà. ok. Kódà. Ó yé mi. Ètò bá mú ẹni political party wọlé, wá lé gbogbo amú pẹ̀lú DSS pẹ̀lú gbogbo security, wá lé everybody. Kódà àwọn táwọn ń ta gan sẹ̀, wọ́n máa restrict ẹni tó ṣì ń lo Nigerian passport, ọlọ́mọ ẹ̀kọ́ restrict Nigerian passport yẹn gan. I don't think some of us understand ìtàgbédání, eré lẹ́ ń pè. Ẹrù báwa táwọn ń ta safe, gbogbo ọlá safe, wà á ń bẹ náà pé kọ́lọ́ ń jẹ́ ká safe bì. So. Yeah, what's going on, Baba? If you like it, okay. That's good. If you like it, your mom wants to share it. Kò ní èrè tó pọ̀. Kò ní èrè tó pọ̀. Okay. Wọ́n ní àgbọ̀dọ̀ let go tó ṣẹlẹ̀ yẹn. Torí pé tá a bá ti let go, àti disappoint ẹni tó kú nìyẹn. Ẹ ká lè yà wá bí sí. Okay. Káwọn tá a bá lè ṣe. So America lẹ́yìn wà America lẹ́wà because just. No tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé international news kí lẹ rò pé ó lè sọ breaking news tó máa jẹ́ pé ó máa wá láti Nàìjíríà tó máa gbé nǹkan tá à ń sọ ìtẹ́ máa rí pé breaking news láti America ni mo máa fi gbọ́ ní irú. Okay. Okay. Ọ̀dà. Ẹ ṣe gan yàrá orúkọ àyà tó máa ń wù. Okay. Ọ̀dà. Ẹ ṣe gan ni. Àgbọ̀dọ̀ let go. Okay. Ẹ ṣe gan ni. Kí gbogbo wa náà kọ́ tá à ń pè ẹ jẹ́ ká máa pe àwọn èèyàn nílé torí pé tá a bá kí wọn láyà it's very easy. Lótìtọ́ there are thousands of people that watch this program because etí Koiki sọ gbọ̀ngàn òun lọ fẹ́ gbọ́. Kọ́ mọ̀ pé lórí bíbà èmi ti sọ pé M1 ni látòkè délẹ̀ is my view is my opinion you don't have to agree with it. Gbogbo ẹni tẹ́lẹ̀ ń wá paperwork ọlọ́run jẹ́ ká tètè rí gbà náà ọ̀nà kan náà ni gbogbo ẹ̀ ọ̀nà tèmi fẹ́ ó lè yàtọ̀ sọ́nà tí wọ́n fẹ́ ẹgbọ́n sókè ẹ̀ tó ń pè wá. Ẹ kú iṣẹ́. Ẹ káàbọ̀ sà. Nǹkan kan ń yà mí lẹ́nu láti ìjọ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ táyẹ̀ tí wọ́n pa ẹ̀mí one of the family. Bẹ́ẹ̀ni. Ṣẹ̀mí pé ní ìlú ìtawà yìí tó o bá jẹ́ dúdú Áfíríkà tó o tún wá jẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ fẹ́ kí gbogbo àwọn ará Nàìjíríà tó bá wà lórí program yìí kọ́ máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Tí o bá jẹ́ dúdú tó o jẹ́ illegal immigrant nílùú yìí tó o wá lọ ṣe àṣemáṣe tí ọlọ́pàá wá fẹ́ arrest ẹ along the line accidentally bóyá ẹ̀yìn ẹ̀ ń rẹ́sù pẹ̀lú ọlọ́pàá ó wá kú. Àwọn human rights lawyer wọ́n á dìde ní ìlú yìí. Wọ́n á ti wípé ó ṣẹ̀ ọlọ́pàá fẹ́ arrest ẹ wọ́n á ti wọ́n yé àwọn ọlọ́pàá yẹn pé ẹlẹ́mìí ni ẹni yìí. Àkọ́kọ́ òyìnbó mọ́ o. Ibi tó ti rẹ́sù pẹ̀lú wọn bí àwọn rẹ́sù ẹ̀ dáhùn ló kàn forí gbálẹ̀ ló kú o. Wọ́n wá tiẹ̀ kọ́kọ́ gbé pé ìdígò immigrant ni wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n á gbé wípé ó ṣẹ̀ wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́. Wọ́n á ní ẹ̀mí ènìyàn lẹ́gbà yìí. Náà ṣé ní Nàìjíríà nílẹ̀ Yorùbá àwa ní human rights activist lawyer gbogbo wọn tó pera wọn ní human rights activist. Bí wọ́n tiẹ̀ sọ́pọ̀tì Yorùbá nation. Ó yẹ kó tiẹ̀ wá wò wípé ẹ̀ẹ́dẹ̀ máa yìnbọn pa àwọn tó ń ṣe rally peaceful rally. So ẹkún túmọ̀ sí wípé kájí dókítà náà pa ń sìn àbí lọ́ọ̀yà àbí architect àbí engineer àwọn yẹn ní láìsí wọn máa ta. Ṣùgbọ́n torí pé ẹni yìí òun ò ń ṣe olówó kì í ṣe professional àwọn human rights lawyer wa. Bí wọ́n ṣe ronú sí. Ìgbà tó pa bọ̀bọ̀ ìlú Amẹ́ríkà Nàìjíríà wọ́n dìde o. Ẹ̀rọ pé Nàìjíríà nǹkan bí òdì la máa ń jà fún Nàìjíríà tó ń jà fún ẹni tó pa ní Amẹ́ríkà nígbà yẹn mo rántí.
Bọ̀bọ̀ tí wọ́n pa yìí comrade tó kù yìí níbo ni àwọn human rights lawyer wa tó pera wọn ní activist tí wọ́n jáde fún ọmọbìnrin tó pa níjọ́ Christmas níbo náà wà nínú ìṣẹ̀lẹ̀ yìí. Mo kí ìyàwó Fúnkẹ́ Ìyálájé mo rí lẹ́ẹ̀kan má bínú. Àwọn human rights activist lawyer ta ni kí ni èròǹgbà wọn lórí ọmọkùnrin tó pa yìí? Òun ká tiẹ̀ kọ́kọ́ gbé ìbò tá ò bá tiẹ̀ sọ́pọ́ọ̀tì nǹkan tá à ń ṣe. Èèyàn èèyàn náà pa yìí náà kò ní bí ẹ̀mí. Ó yẹ kẹ́dẹ̀ bá call wọn out ní bá ṣe program. Àwọn activist, àwọn tó pera wọn ní human rights activist lawyer. Justice for Kẹ́hìndé Olúwabùkọ́lá àti ọ̀rẹ́ Olúwa Fátinóyè làwọn méjèèjì àgbọ̀yìn. So ó sáàdì gan, ó sáàdì. Ẹ̀wọ̀n ọ̀pọ̀ ní bá yìnbọn pa àwọn èèyàn báyìí nítorí wípé wọ́n ń jà fún ẹ̀tọ́. Ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹja gbọ́tẹ̀ lómi, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, ẹ bá ń kí àwọn ọmọ. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri níbi tí ẹ ti ń gbọ́ wa tẹ ti ń wò wá. Kí la máa ṣe nítorí pé a ti mọ̀ nísìn pé international community àwọn news wọn ò ní correspondent ní Nàìjíríà. Kí làwa máa wá ṣe tí ọ̀rọ̀ wa máa fi dọ́dọ̀ wọn? Òun là ń sọ̀rọ̀ lé lórí. Ẹgbẹ́ òfókè tó ń pè wá. Hello sir, hello Akwedi. Ẹ kálẹ́. Ọkùnṣẹ́ ọlọ́run bá wà pẹ̀lú àbílẹ̀dì lágbó Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run. Lórí ọwọ́ kan tó pè lórí pé bíi ti kọ̀ǹtínà yẹn ló tọ́. Bẹ́ẹ̀ kó yá pé ló yẹ ká wá ní orí kọ̀ǹtínà yẹn ní ọmọ àti gbọ́gbọ́n. Wọ́n ò lè rí nǹkan tó máa wọ ọkùn bẹ́ẹ̀. Ẹgbẹ́ àkọ́kọ́ ti fẹ́ sọ̀rọ̀ láìsí pé bóyá bí wọ́n fẹ́ jẹ́. Àṣẹ tó ń lè lórí ẹ̀ tó tó pẹ̀lú security yẹn. Kò dá tó bóyá bí ẹ jẹ́ kí security kan máa àwọn security yẹn yẹ ẹjọ́ kan àwọn kó máa wà wájú. Kó máa fi ẹ̀rí àwọn tó tiẹ̀ ní gbogbo pé ẹgbẹ́ sọ pé ṣe announce lórí yẹn. Jẹ́ pé àwọn èèyàn kàn lọ pé àpèjẹ́ ká máa lọ direct àwọn èèyàn ò fira. But àwọn tó bá jẹ ikú wà wájú ọ̀nà kó yájà at least wọ́n jẹun yó. Wọ́n pẹ̀ kọ́kọ́ máa wé tiwa bẹ́ẹ̀ yẹn. Àti pé bóyá àwọn tó bá jẹun yó yẹn tó yẹ kó jáde àwọn tó gbà wọ́n jùlẹ̀ fún wọn sí wọn jẹun yó. Táwọn máa wù wọ́n lọ ni. Àwọn máa rí tàrí tìlẹ́sẹ̀kẹsẹ̀ ni. Òkú bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo pépà wọ̀ tó ló sì lọ sí kò sí pépà wọ̀ tó lè kọ̀ọ̀kan pépà wọ̀. Ẹ̀gbọ́n pa wá ẹ̀sọ̀ pé kàmá sí pépà wọ̀. Àti pé sẹ́kúndì àkọsẹ́ bóyá máa pè lẹ́jẹ̀ tó. Àwọn pọ̀lìtì àwọn náà wẹ́ kó máa fara rí lọ́ọ́ la. Wọ́n ò jẹ́ kó máa fi ara rí lọ. Bóyá wọ́n lẹ́ka tí gbogbo ayé máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ látòrí wọn. Wọ́n lè lọ wọ́n bọ̀ wọ́n tẹ̀lé wọlé ìwọ́n wọ́n kà fẹ́ kiri. Àdẹ́wò wọn ò dẹ̀ pa wa. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ẹjọ́ bá ti màlẹ́ máa fún àánú lọ́wọ́ ibi tí ilé oníkà púpá wà ká lọ ká mọ́lé. Ọ̀dọ́ gọ́ọ̀mẹ̀ ló pa àwọn náà. Wọ́n lè máa pa wá káwọn máa fi wọ́n jayé wa ọyẹ tó ọjẹ wa máa yé nìyàwó. A ní àti ẹjẹ́ ká máa dọ̀dọ̀ wa. Wọ́n máa wọn yàn tó kó wọ́n jó wọn lọ́wọ́ wọ́n jó wọn lẹ́sẹ̀. Ẹjọ́ mú ọ̀lẹ́ wọ́n tó fún ara wọn mọ́. So tí bá gbọ́ yín dáadáa ṣe ẹ pé pé gbogbo ẹ̀ ní sìn ó máa attract international community. Point mo fẹ́ ká mú. Àti pé bóyá lẹ́yìn gbogbo kò sí kò dáa máa sọ wọ́n pa wá àwọn náà lè sọ ní ti lórí social media. Àti lórí pé àwọn obìnrin tó ń tẹ wá láti yí pé international community yẹn tábà ti lọ sẹ́ńbà sí wọn táwọn náà bá ti fi lọ síbẹ̀ wọ́n á pè àwọn tí wọ́n lókè. Ó fẹ́ pé embassy yẹn Àbújá náà pọ̀ sí jù so Muhammed bóyá kéékèèké wà lẹ́kọ̀ọ́ but I'm sure pé bàbá ti ṣàmú bá ṣe máa dá Àbújá. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi I can see the anger. Kí la máa ṣe tó máa fi laná wọnú international news nítorí pé ó easy kí gbogbo ọba ṣe ń pè ìjà àwa náà ń ṣàwọn ètò lẹ́yìn ní méjì ní mẹ́ta ní mẹ́rin àbí gbogbo ẹ̀ náà orí koikimedia náà láti máa parí ẹ̀ sórí ọ̀rọ̀ ló easy láti sọ ẹ̀mí náà lè máa sọ̀rọ̀ but gbogbo wa la ní road a máa play ẹ ló kọ́là àbá ṣì kọ́ọ̀lù títí di tílẹ̀ máa fi mọ́ everybody máa rí nǹkan tó máa sọ náà àti gbọ́ yẹn kalẹ̀ ìgbóhùnsókè à ń gbọ́ yín. Ẹ̀rí mọ́mẹ́ntì ló kọ ìwà mi. Ìyẹn ti di dandan. Kọ́là kan pè lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé bóyá ká gbé tírélà ká lè block everywhere kan shut everywhere. Mo láìkì yín náà. Àmọ́ ṣe rí ta bá rí safety ta bá lè block Lagos every activities fún wa sọ́gà. Then a nídìí àwọn abiyamọ. Àwọn tí wọ́n ti sọ́fà ní Nàìjíríà yìí tí wọ́n lọ tún pẹ̀sì láti wà fífún. Wọ́n yà wọ́n ti pa pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yà á sí ní ìdìwọ̀n kánà káwọn náà jáde. Ká
káwọn náà jáde àárín ìjà ọmọ kékeré náà kò bọ́ sínú kárí àwọn ọmọ kékeré kan máa gbìgbọ́ fún wọn. Ṣàwárẹ́lì láti risk àwọn ọmọ kéékèèké síwájú pẹ̀lú Nigerian monster government. I don't know. I mean, but suggestion I make. Ó yé mi. Suggestion ni ẹlòmíì lè rí bákan. Ẹlòmíì lè rí báwo ni pé kọ́kọ́ àwọn ọmọ wa bọ̀ ṣé àwọn ọmọ olórí wa ló sọ́fà ni àbáwọn tá à ń sọ́fà ní ká jáde. Ẹni tí mo sọ́ta gbogbo àwọn ìyá yìí náà gbogbo wọn náà ní láti jáde. Ẹ̀kọ́ yìí náà ní láti jáde. Àwọn kan tẹ̀sán pé sọ́ta bá ti fẹ́ jáde bí a ká sọ fún ọgbà àwọn ìyá lọ́jà pé ọjà ò sí o kólúkálukú wà nílé o sódà kí. Welcome African Confidential. I'm going to go on a short break just for a few minutes. I'll come back on my seat in just about a few minutes. Bear with me. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá ń kọ́mọ Adéyẹmọ. Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n ẹ̀ ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wà lẹ́nu mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèrè wodò sànyà ìsọ̀dà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò síná kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín dábàdàbọ̀ ìkan ní mọ́ ọ̀rọ̀ra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ́ẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sì gba bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọrọ gbọ àfìṣẹrù wálé wàràmùjẹ ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ṣègbèsègbè tọ́láwọn oníbomi kó símú wọn láwọn oníbomi sànyà wẹsẹ̀ ìgbà lójú kò rí kọ́ gbogbo wọn náà sáré bomi kó símú wọn sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ní ránṣọ́ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlè láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣèlú fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó sì ń gbódòdó láyé ó kún bí ẹtì tó ń doni láéláé tó ń lè lórí Sunday Ìgbòho àròkọ́mátì tó ń jà fẹ́tọ̀ Yorùbá nílé ètò kó. Ọya ẹgbọ́n sókè àti ẹ ti wọlé láì ní sí ẹwà hàn. Orúkọ tèmi ni Pásítọ̀ Ọlọ́runfẹ́mi láti ìlú Àkúrẹ́, Ondo State, Nigeria. Ẹ káàbọ̀ sá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó jẹ́ kí n lórí ọ̀fẹ́ láti fi wọlé lákòókò yìí. Mi ní fi àkókò ṣòfò, nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ fún yín sá. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ohun tí Olúwa bá èmi sọ, mo fẹ́ sọ fún yín. Nígbàtígbà tí gbogbo nǹkan yìí ti ní ìṣẹ̀lẹ̀, ni mo ti fẹ̀rẹ̀ sí ní sọ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa kí ló dé. Olúwa ti fún mi ní solution kan o. Ṣé ẹ gbọ́ mi sá? À ń gbọ́ yín sá. Olúwa fún mi ní solution kan. Mo sì fẹ́ kẹ́ ẹ pé kí gbogbo àwọn ènìyàn ó gbọ́. Olúwa sọ wípé kí àwọn bàbá méjèèjì tí wọ́n darí wa yìí kí wọ́n kéde ọjọ́ kan kí wọ́n yà sọ́tọ̀ lólúkúlùkù ọ̀nà tí ẹnì kankan wà bá mọ̀ tí a bá lè fi bẹ Ọlọ́run kí a lọ fi bẹ Ọlọ́run lórí struggle yìí. Kí wọ́n kéde ọjọ́ kan fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ tọkàntọkàn ni wọ́n fi sọ́pọ́tì eré ìdíje ṣe. Ẹni tó bá lè gba àwẹ̀ kó gbà, ẹni tó bá lè kírun nítorí ẹ̀ kò kí kan ya ọjọ́ kan kí a fi bẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàgbé ohun tó ti ṣẹlẹ̀, gbogbo tó kù kó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Mo fi ọwọ́ sọ̀yà fún ní sàn pé Ọlọ́run lọ́wọ́ sí Yorùbá nation. Ọlọ́run lọ́wọ́ sí sàn.
ẹ jẹ́ ká gbàgbé gbogbo tó bá wù máa ṣẹlẹ̀. Let's go and meet God. Ẹ jẹ́ àlọ́ gba Ọlọ́run yẹn. Mo pè ní ìjẹta àbí ìjẹrin pé àkótó di pé wọ́n jáde fún láti rí God stage. Nígbà tí ọ̀rọ̀ yẹn gbóná mo ní ẹ bá wa sọ fún bàbá ìkú kan pé kán ṣe láì fún wa kán fi gba ọkàn wa pọ̀ pé ọkàn gbogbo wa wà ní orúkọ kan sá. Mo sì sọ gbólóhùn kan ní ìgbà yẹn fún yẹn mo ní Mósè kan ló wà Mósè ògbéléjì. Joshua kan ló wà Joshua ògbéléjì. Èlíjà kan ló wà Èlíjà ògbéléjì. Ọlọ́run fi iṣẹ́ yìí rán bàbá yìí. Please ẹ jẹ́ ká gbàgbé gbogbo tó wà nílẹ̀ ẹ̀yin ọ̀rọ̀ màmá onítìrí ọ̀rọ̀ ẹ jẹ́ ká gbàgbé ẹ jẹ́ á lọ bá Ọlọ́run yẹ. Thank you, Mr. Tony. Olúwa sọ ó sọ fún mi. Ọ̀nà tí ẹ̀yin bá ẹ jẹ́ ká kéde ọjọ́ kan fún wa. Olúwa sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ kí wọ́n tó nígbà tó fẹ́ jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Ìyàwó ẹ̀gbọ́n ẹni máa ló bọ̀. Ń gbọ́ yín. Ṣé ẹ bínú? Ń gbọ́ yín. Ń gbọ́ yín. Olúwa sọ fún Mósè pé kán ya ọjọ́ kan sọ́tọ̀ pé kí wọ́n fi wá ojú òun nígbà tí Ọlọ́run fẹ́ kó Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Íjíbítì. Òun ọjọ́ yẹn ni Ọlọ́run máa ṣiṣẹ́ agbára. Please ẹ má kú ọ̀rọ̀ mi dànù. Tó bá jẹ́ Ifá lámọ̀ lẹ́lòmí lẹ́mọ̀ tẹ́lẹ̀ fi bí Ọlọ́run ẹ jẹ́ kí àwọn onífá ó lọ sí ọ̀làlà Ifá. Tó bá jẹ́ Mùsùlùmí lálẹ́ fi bí Ọlọ́run ẹ jẹ́ kí àwọn Mùsùlùmí ó lọ. Tó bá jẹ́ àwọn Kìrìsìtẹ́nì tá a bá wà ló ṣọ́ọ̀bù yìí ká lè bí Ọlọ́run nílànà Kìrìsìtẹ́nì ẹ jẹ́ àlọ́ bẹ́ẹ̀. Ó jẹ́ ọjọ́ kan tó fún ìwé ọjọ́ kan sọ́tọ̀ kí gbogbo wa ṣe. Ẹ ṣé gan sir, thank you. Kọ́lá ti kọ́ mi. Wàhálà yìí máa dùn. Okay. I'll pass message sí àwọn bàbá wa nísàlẹ̀. Ẹ ṣé gan, thank you so much. Kọ́lá ti kọ́ mi. Èèyàn kan ní that's our comrade that died. Kọ́lọ̀nkó Fọ̀rọ̀kẹ́. That's the picture of the first person. I'm still waiting. Hopefully we get the next picture and then we can bring that up as well. Mo kí gbogbo àwọn tíìmù wa tó travel gbogbo ẹ̀yin tẹ́ lọ sẹ́kọ̀ọ́. It is not yet over until it is over. Èèyàn kan suggest pé bí a ká gba open field bí a bí rally ní studio number nìkan la máa pè ẹ má bínú dóò mo ti fi kíní image àbúrò wa yìí tó ti di olóògbé mo ti fi blọ́ọ̀kì nọ́mbà tí ẹ máa fi pè so maybe I should bring it back like this fún àǹfààní ẹ̀yìn tí ká yọ ti Buhari kúrò kí ọ̀nà pé ti Buhari ìran fún wa ní problem pé ká lọ gba football ground ká wà níbẹ̀ permanently ká máa pariwo ká máa sọ̀rọ̀ mo dúpẹ́ lọ́wọ́ àwọn backend team wa they are working round the clock and we appreciate gbogbo ẹni tó fi pè nọ́mbà kan péré ni it doesn't matter whether you know my second number studio number ẹni and I only have just about an hour less than that to stop taking calls. Hello caller ẹ bá a ṣe ní briefly. Nigerian number tó ní jẹ́ kó wọlé. Miss God aside to you. Okay, I'm going to let you go because I hold you to ransom. Thank you so much, the back end team that traveled to Ibadan. Thank you so much as we continue, the campaign. The fight has not finished. Western Sahara has been fighting it for a very long time. They've been able to take 20%. Ìlú tó ti jà láti 1975 títí di wákàtí 20% ìlú wọn nìkan ló ṣì rí mú. Mo pẹ̀ ń ro ìtèmi náà rò àwa táwa náà fẹ́ gbà nísìn kí la máa ṣe tí àgbáyé máa fi gbọ́ pé a fẹ́ lọ. How do we force Nigeria to become the talking point ní gbogbo network káàkiri àgbáyé pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà kí ló ń lọ ní Nàìjíríà. Mo kí bàbá wa Kúnlé Ṣítà mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá láti Port Harcourt nílẹ̀ Igbo mo kí ẹ̀yin Haúsá tẹ̀ ń wò wá náà. Nigeria is not working, let's break away from Nigeria. Hello, good evening and welcome to the caller. Yeah, Equator. Ètò nìyẹn. Yes, sir. Ọlọ́run àtúbọ̀ wọn rìn lọ́wọ́. Mr. Emmanuel Ayọ̀mídé ẹ̀dùkàlùkù náà ló máa mú opinion wá ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run ni pé ká túbọ̀ bẹ Ọlọ́run sí àṣà lè bẹ̀ṣù ó dẹ̀ pé ṣùnà làbá máa bẹ̀ ni traditional ti wà nìyẹn ẹ má bínú kọ́là ẹ bọ́ àyẹ̀. All right. Yeah, bàbá mi ẹ ń sọ̀rọ̀ pé kí ni nǹkan tá a ní tàbí fi kó attention international community. Bàbá wo dáadáa gbàtọ́rọ̀ yín bẹ̀rẹ̀ tí ẹ̀sà tẹ̀ máa ń pariwo àwọn kankan kọ̀ọ̀kan
Gbọ̀ngbà tó tọ́ àwọn àkókò kan, àwọn bàbá wa sọ pé a gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Wọ́n ó túbọ̀ ọ̀rọ̀ ni. Àwọn báyìí náà ní nǹkan tó ń rí. Wọ́n dẹ̀ ní Yorùbá ẹjọ́ la máa ń kọ́ à ń tètè kọjá. Ṣùgbọ́n a ti lo àwọn àkókò kan láti kó ẹjọ́. A lè ti kó ẹjọ́ yẹn àti rò síbẹ̀síbẹ̀ náà. Àti rí nǹkan fi tulẹ̀ àsìkò táàbù ayé. Èmi rò pé ká padà sí nǹkan tí CSI ti máa ń sọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n kò ti pé bí wọ́n ti máa ń sọ yẹn náà láti máa tètè tẹ̀lé. Ká àti rẹ̀. A lot of things need to be done. I need láti tá a bá fẹ́ jà ìjà wọ́n ká sọ pé láti ẹ̀fẹ́ jà láti pé international ìjà wa need láti wà strategic. I need láti build on network ọ̀pọ̀ tó yẹ kó ṣiṣẹ́. Tó pé tá ògùn bá ṣe tán àti ẹ̀dẹ̀. Sẹ́rí bàbá mi most of the time ti bá l'opportunity bá láti wọlé láti sọ̀rọ̀ mo máa ń fi àwọn kọ̀ọ̀kan ṣàkàwé. Orílẹ̀-èdè ilé ni wọn orílẹ̀-èdè Nàìjíríà wọn tí mo ti máa ń sọ̀rọ̀. Mo jẹ́ wà ní ilẹ̀ ìgbò. Nǹkan tó ń ṣe ẹ̀mẹ́. Tábà wọ ẹni jọ́ mẹ́ta àwọn ẹ̀yà Ìgbò wọn kò mọ́ dàbí wọn pariwo mọ́. Báwa ṣe ń ṣe pé wọn most of the time tí wọ́n bá lájẹ́ wọn nǹkan tí àjọ máa ń sọ. Ó tẹ́ bá ẹni tó bá fọ́ọ̀lù wọn dáadáa fún wọn ọmọ nǹkan tó ń rí. Simon Ekpa ọ́ máa tó máa sọ̀rọ̀ yẹn. Máa yẹn lọ sádìdé kan sọ̀rọ̀ yẹn ni à. I know what is going on behind the scene. Àwọn nǹkan tó ń ṣe. Tí bí àwa Yorùbá náà ta bá ṣe àìsùn a ní àti ní àwọn kọ̀ọ̀kan tá à ń ṣe a ní láti rè nǹkan kan tẹ́lẹ̀ pé kọ́lé ni pé a ní láti rè gbọ́sà àwọn warrior wọn láti sí bíbélì kan tá tẹ̀lé Kùránì ó ní tani ọkùnrin alágbára tí ó wà níbì kan kí ẹlòmíì ó wà tó lóun lè kúrò ní ibi tí ò bá ṣe tó nǹkan kan máa mú agbára tó ju tiẹ̀ lọ wá. Ṣùgbọ́n nítorí àsìkò ni bàbá wa ẹ má bínú mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tẹ́ fẹ́ sọ gbogbo tó lókàlùkù wá ń sọ yẹn náà ká ló máa activate níwọ̀nba tí ẹ lè ṣe àbí gbogbo ẹ̀ náà ká dá lórí àwọn tó wà nílé nìkan àtẹni tó wà níta àtẹni tó wà nínú ilé gbogbo àná níṣẹ́ ká fi ṣe mo kí gbogbo ẹ̀ tẹ̀ ń gbọ́ wa ní gbogbo platform ẹgbẹ́ sókè láti South Africa. Ẹ kálẹ́ o bàbá Kóìkì. Ẹ kálẹ́. Ẹ̀jẹ̀ kúṣẹ́ náà Ọlọ́run á máa fún yín ṣe. Àwa nìyẹn. Gẹ́gẹ́ bí nǹkan tí èèyàn máa ń sọ fáwọn èèyàn yìí pé ìbádùn kó jẹ́ pé koikimedia ló ń broadcast Yorùbá nation ó possible ká ti rí gbà ifun 50%. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín mo fi interrupt yín ni. Ok sàbàbà. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè alákọ̀ọ́kọ́ máa dàrẹ́tì ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ bàbá Akíntóyè àti Ìgbòho because ìgbésẹ̀ yẹn pọ̀. Alákọ̀ọ́kọ́ náà màá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán fókọ́ọ̀sì lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè àti bàbá Ìgbòho àtàwọn tó yí wọn ká because ẹni ọ̀rọ̀ tó bá ti jẹ́ outside bàbá failure ni ó dẹ̀ lè hinder progress Yorùbá nation struggle. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ ó ní pé àwọn ọ̀dọ́ fẹ́ jà tipẹ́tipẹ́ wọ́n ti fẹ́ jáde tó jẹ́ pé bàbá náà ń dì wọ́n mú. Kíní ó dẹ̀ ti ń kọjá ó ti ń bọ́wọ́ orí ó ti ń kọjá nǹkan tá à ń lérò tó jẹ́ pé díẹ̀díẹ̀ táwọn èèyàn jáde wọ́n ń pa àwọn èèyàn tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí bàbá ó tú àwọn èèyàn lẹ̀ kí wọ́n jẹ́ káwọn èèyàn mú nǹkan tó fi lè dìfẹ́ǹsì ara wọn lọ́wọ́ because mo believe pé ọjọ́ Monday yẹn lọ́jọ́ ta tó bá jẹ́ pé àwọn èèyàn kó jẹ́ ìbọn sakabula lásán ni gbogbo wọn gbé lọ́wọ́ ọlọ́pàá kankan ò ní ìbọn mo believe yẹn. Then eléyìí tó wà le jù bẹ́ẹ̀ tó máa call international community attention ó ní pé ṣe rí ní Èkó àwọn kan believe páwọn làwọn ní Èkó gẹ́gẹ́ bí àwọn national union àwọn politician àti Tinubu gbogbo Èkó gbọ́dọ̀ dàrú. Kò nídìí ká sọ fún ìyá lọ́jà rí àwọn ará ọjà kankan pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ gbogbo Èkó gbọ́dọ̀ dàrú police station gbọ́dọ̀ gbiná anything tó bá ti jẹ́ ti international. Ṣé wọ́n ní wá kà wá as terrorist àbí báwo mo kàn ń béèrè ní ẹ̀rọ pé mi ò mọ̀. Ṣé mọ̀ pé ṣe gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ máa sọ I need to call international community attention aṣọ́nà diplomatic work kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ díẹ̀ ọjọ́ dà ń lọ
Fúlàní dẹ̀ ní plan láti gba gbogbo ilẹ̀. Ó dẹ̀ jẹ́ pé àwọn Britain yìí náà ló ń lo àwọn people yìí láti fi máa jí àwọn resources wa. So tábà dẹ̀ wá dákẹ́, tábà nìkan tí àwọn bàbá sọ là ń tẹ̀lé lóòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Ìgbòho máa sọ wípé a lè gba orílẹ̀-èdè pẹ̀lú rọrùn. Ẹ wọ àwọn Ambazonia pẹ̀lú Cameroon, wọ́n fà á lọ́wọ́ gidigidi tí ò ṣe kékeré. Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn Biafra wọ́n dákẹ́ ẹni tí ò bá fọ́lò wọn ló kù. Biafra ò dákẹ́ rárá wọ́n ṣiṣẹ́ burúkú. Àwọn ọmọ Yorùbá tó wá ń sọ pé ẹgbẹ́ dalẹ̀ Yorùbá wíkọ́ kílẹ̀ máa sọ fún àwọn yẹn. Bàbá àwọn yẹn ò gbọ́ sẹ́rí Yorùbá ní tó ń pa Yorùbá ní àtẹnujẹ. Ohun tó fẹ́ jẹ báyìí wọ́n ronú ọ̀la. Ohun tó ń pa Yorùbá gẹ́gẹ́ Yorùbá láìkí pátí ká wọṣọ ká fi jẹ́ ìsọrùn ká jókòó ká máa jó onífújì. Ó tẹ̀ lọ́ba kan góòlù tọ́ba ẹ̀ máa ń gbé sọ́run mọ̀ orí rẹ̀ góòlù yẹn ó fẹ́ débi ẹsẹ̀ wọn. Kí ló ní tí Yorùbá fẹ́ nìyẹn kọ́ máa tọrọ kiri Yorùbá ò ṣe fara ọ̀lẹ lẹ́dẹ̀ẹ́sẹ̀ pa fẹ́ jà a kò sí Yorùbá nation bàbá. Ẹ ṣé gan-an. Ẹ jẹ́ fáwọn mi láyé ẹ ṣé gan-an. We are now 17 minutes past the hour. 20% ní Western Sahara rí mú nínú 100. Nínú 20 yẹn wọ́n dẹ̀ ti fi build ara wọn. Ìjáwa náà lè mú nínú ilẹ̀ Yorùbá bó tẹ̀jẹ́ local government kan ní ká hold local government ẹ mọ́lẹ̀ dáadáa. Ẹni ok nítorí láì ní máa ń lọ in and out ẹgbọ́n sókè lára àwọn tí wọ́n lọ ṣàlẹ̀ náà nìyẹn àmì sọ̀rọ̀ púpọ̀ jù ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Nẹ́tíwọ̀kì wọn láti. Ẹ̀ka ilé bàbá mi kò ìgbé láti mọ́ mi mention ẹ̀ mọ́ mi mention. No, mo mention ń gbọ́ yín. Ẹ̀ka ilé àkókò ìdòmí tó ń gbọ́ yín tó ń gbọ́. So mo ní àwọn ẹgbẹ́ fún ìyẹn wa kan bẹ́ẹ̀ kò sí ní bẹ̀rẹ̀ tó ti rí ọgbà ẹni kú ọ̀tẹ̀ tó ń gba òmìnira lọ́pẹ̀ ìrẹ́lẹ́ ọ̀rẹ́ fún òmìnira. Thank you very much. Thank you so much. Mo kí gbogbo àwọn tó rìnrìn àjò kò sí ìrìn àjò kan tó kéré nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ a lè lé local government kan mú ní anywhere nílẹ̀ Yorùbá ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pé local government iṣẹ́ ní tó bá gbà ní ká máa ní kí gbogbo ọmọ Yorùbá níṣó ní local government yẹn ká gba local government yẹn. Èmi kàn wò bẹ́ẹ̀ ni mo mọ̀ bóyá ètò lè work ni because Western Sahara they were able to take 20%. Ṣé ta bá mú local government kan nínú Ogun State gbogbo tó bá fẹ́ gbà ká dìbẹ̀ mú pa bí sójà bá fẹ́ wọnú bẹ̀ ká mọ̀ tá máa ṣe fún wọn ká defend ibẹ̀ yẹn ká dẹ̀ bẹ̀rẹ̀ sí gba local government I don't know, I'm just asking ẹ ló kọ́là briefly torí pàṣípò ẹ bá ṣe ní kíákíá. Mr. Koke kalẹ̀. Ẹ kalẹ̀. Last caller yẹn láì ní wọn fi bẹ́ẹ̀ da ẹni tó pè last caller yẹn láì ní ọ̀dà torí ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ yàrá ọmọlára ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ok, so sẹ́rí nǹkan tó ń dùn wá mi ní parọ́ fún mi sẹ́rí prógámù ọjọ́ Monday yẹn nǹkan tó bàjẹ́ èmi kúkú substance èyí pé ààbẹ̀ tètè ààbẹ̀ àná sí ní òkùtù ààbẹ̀ àná sí ọjọ́ méjì mẹ́ta òun ló kú bá movement yẹn ní parọ́ because kò síjọ́ tí wọ́n kú ẹ̀ náà rẹ̀ di because sẹ́rí tó bá ti gbọ́dọ̀ tó kú ọ̀tún lára bá àná sí pé abẹ́ sí rádìdì láti bring Lagos State yẹn down kò sí kọ́ tá a bá bring Lagos State down kò sí nǹkan kan tàbí àlè fún ìbánisọ̀ kan ẹ máa jẹ́ yín sọ gbogbo fún ibi tí wọ́n pè tí àwọn
diaspora àwọn òyìnbó yẹn gan mọ̀ tọ́mọ̀ pé ibi tán fún tán pè ní Nàìjíríà yìí Èkó ni Àbújá yẹn kọ́ ló ń pè Nàìjíríà Èkó tí kan bá ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ti mọ̀ pé Nàìjíríà kan ti ṣẹlẹ̀ Nàìjíríà ìwọ́n gbogbo wọn ló ní nǹkan ní lẹ́kọ̀ọ́ Àbújá yẹn mt làbújá àwọn kan control Àbújá eré gbogbogbò ní ẹbí ti wà náà bá ti bring you go illegal play down international team wọn ní tìmọ̀ kan tí a ṣe and again ibi tí ọ̀rọ̀ ẹ ti wọ́n wá ni pé ẹ lọ ṣe peaceful rally ní ẹ mọ̀ pamọ́ tó jẹ́ ẹ mọ̀ ṣe kíní kan tẹ́rí ẹ máa fẹ́ àná sí rally fún wa kàn tiẹ̀ máa pààrọ̀ àkọ́kọ́ pé ẹni sọ̀rọ̀ mistake tí gbogbo wa ṣe nìyẹn mo ti ṣe analysis yẹn mo mọ̀ tẹ́ join and mo lè fẹ́ ká tó padà sẹ́yìn article 51 ó guide yín ó support yín wọ́n ti pààyàn méjì kí ló dé ọ̀pọ̀lọpọ̀ mẹ́wàá it's as simple as that tabadẹ the United Nations a máa sọ pé kí ló tó pààyàn méjì self defence nìyẹn but ẹn tó ṣètò wọn ń dúró pé òun kọ́kọ́ fẹ́ pé. Kí ló táwọn náà lò self defence because mo ẹni sùúrù mo fẹ́ ká máa falọ̀ fàbọ̀ based on the sọ ni mo fẹ́ announce lé lórí kò sí ọkàn tó jẹ́ máa sọ definitely it's peaceful a lè máa sọ pé kẹ jáde kẹlẹ́ máa ṣe violent peaceful ni so ẹ lè expect pé ká jáde ní kí n máa ní violent ni o àti jáde lọ violent ni o but nígbà tó ti attack yín yẹn ó ti di dandan pé kẹ́ defend ara yín it's as simple as that so tàbá jẹ́ ọjọ́ international criminal court àjọ máa lọ yanjú ẹ̀. mo ti get point ẹ̀ yẹn point yẹn wà valid pé kò sí point ká ṣe máa sọ pé bí a tọ́ ni a week before the rally a lè announce the rally so mo ti point yẹn àti get point yẹn àṣàlàyé fún. Okay, all right. Because distance as well, because of the distance. Nígbà tí ó máa rí pé àwọn Yorùbá kọ́ lẹ́nu mọ́tò táwọn fẹsẹ̀ rìn pọ̀ tán yìí àbọ̀ ní gbogbo kan tó blọọkì ọ̀nà àwọn tó máa fi mọ́tò wọn máa fi kíni ẹ̀rọ máa sá lọ nínú. Àwọn tó blọọkì ọ̀nà yẹn wọ́n àpẹka wọn wọlé gọ́ọ̀tì àwọn tó máa fi àwọn máa sá lọ ní. tó ti pé àwọn tó ń dá níbi ṣé gbogbo wa la fi dá mọ́tò ni. nígbà tó máa rí pé rally àti gbéra bí tó yẹ ká ti gbéra gbogbo wa ti ń lọ pẹ̀lú convoy àti ń lọ àwọn agbọ́ kó wọ́n blọọkì ọ̀nà níwájú ṣé gbogbo wa àní ṣe bí dẹ́rẹ́bà nìkan ló máa kú ní mọ́tò. Àwọn máa bọ́lẹ̀ àwọn máa lọ wájú láti lọ kí ọ̀nà yẹn nínú. Okay. Ṣé ìwé kákan wàá gbé aṣọ pé àkàbẹ́ lọ láǹdì ní Pẹ̀lú àsìkò ni ẹ ṣé gan ni ẹ má bínú ẹ̀gbọ́n mi I'm gonna let you go ẹ ṣé gan ni thank you so much. Gbogbo ẹni tí ò tí sọpọ́ọ̀tì YSDM the Yoruba Nation Central account it is the only authentic account that we expect us to continue to contribute. And our contribution is very, very important that we continue to, put money in there, for the progress of the Yoruba Nation movement. We will remain non-violent, but kì í ṣe idiot, then ṣe stupid, then ṣe coward. Under the chapter, the Article 51 United Nations Charter, I've read it to you. We have the right to self-defense. But ẹ má tẹ̀tù máa dúró pé ẹ̀ṣẹ̀ tí ó yẹ kí Koiki wá sórí live show kó máa sọ fún yín pé ẹ lọ ṣe nǹkan báyìí. I'm not gonna do that, but you have the right to self-defense. Ẹ mute the background ẹ ti wọlé ẹ bá ṣe ní briefly quickly because àti wà just about 20 minutes before I start running down. Ẹ pa yìí tẹ̀ ń fi ń gbọ́ mi nínú ilé ìlú tó bá mú mi máa gbọ́ níbí báyìí kò make sense ẹ bá wa pa. Ẹ pa yẹn ẹ tẹlifíṣàn kan lábẹ́ bí bára wa sọ̀rọ̀. Àwọn tí ó fẹ́ sọ ń sùn pé ṣé rí ìyàn wa fún ẹ̀rù wa di dùn. Ilé ká ṣe lórí ìní ẹ̀ what you are trying honestly. Ó ṣe pé náà ni. There's no struggle for self-determination without what you are doing. Ká ní àní mídíà méjì àbí mẹ́ta tó ń pọ́n ẹ lọ́wọ́ we could have gone farther than this, but God bless your work. You will lay láti ní strategic committee. Don't put it strategic committee. Gbogbo àwọn tó ń ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí afẹ́fẹ́
There's a think tank one where is there, and I'm sure they're listening, they're watching us, so there's a think tank. Ẹni sọ̀rọ̀ tẹ bá náà understand tó ń ṣẹlẹ̀ nínú wá ẹni sọ̀rọ̀ ẹ má ẹ̀ka mọ́dúlẹ̀ ọ̀ mo fẹ́ clear ibẹ̀ ẹni ẹ̀ understand tó ń ṣẹlẹ̀ nínú wá SDM ẹ̀ bá wà ẹ̀ lè má bàbá kí tó directly sọ̀rọ̀ that's a private conversation ẹ ní láti wà nínú committee kan ṣé wà nínú any committee. Okay. It's just a suggestion. Ó yé mi ní àdúgbò ó yẹ dandan kó wọ̀. Okay. State Olama okay. Be Oyo State. Okay. Oyo State really to be do. Okay. Never they sign. We have military in one sign. Okay. Like we down in way so military camp one is sign. Okay. Like we you are the dollar. Okay. So the sign they get could you see border. Okay. So we want to come back at some few kilometers in that cross of Para. Okay. Cross of Para the in the public. Oh, okay. All right. So when you say state that your state it open. Am I easy? Okay. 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 All right. Good suggestion. Let's go and me. And thanks so much for the book again. We appreciate you. There are so many Yoruba people. I want to say strategic team. What? There's a think tank, and the think tank is not going to give you everything they are saying. But this is the media, and I can give you analysis and point you to wherever I want to point you. Ogunti Jari, Western Sahara fought since 1960. Latinja from the 20%. You will take me see. Hello, call about it briefly. Dr. Benjamin, good evening. Àgbọ̀yìn ẹ̀ tó ń pè wá o. Àgbọ̀yìn. Ẹ ní láti sọ ẹ fún mi, èmi ti mọ̀ ẹ́ láti 3 years mo ti mọ̀ ẹ́. Èmi ò yẹ ẹnu kúrò lórí yẹn 3 years mo ti ń sọ ẹ̀. Ìyá ọkàn tẹ̀ ní láti sọ ẹ fún mi 3 years ni. My own opinion is this so. Anything tí ẹgbẹ́ ìbákànjẹ́ yìí ti máa ń rí ti jẹ́ pé Yorùbá kan náà àjọ ń jà. To my own opinion, ká fi ọjọ́ ọjà yẹn ní ọjọ́ occupation. Dọjọ́ kí ni? Ọjọ́ ọjà yẹn ká fi occupation yẹn kó bá kó. Kilo ẹ má tún dá ẹ bá tu wa kí ló tún jẹ́ occupation bẹ́ẹ̀ tó ń sọ ẹ̀ kí là ń sọ kí lẹ́yìn rẹ̀ tó ń sọ occupation ẹ má dá ẹ bá tu wa mo mọ̀ yín dáadáa ẹ̀gbọ́n mi mo bẹ̀ yín ni. Ẹjọ́ torí Ọlọ́run ẹ má dà bá ti conversation mi sí occupation ọ̀rọ̀ occupation kan ni mo ń sọ níbí bá mo mọ̀ yín dáadáa ẹ mọ̀ ká mọ́ra dáadáa ọ̀rọ̀ occupation ẹni sùúrù ọ̀rọ̀ occupation kan máa disconnect yìí tẹ́ẹ̀ bá ti lè jẹ́ ká jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ occupation kò ń ṣe lórí platform mi mo ní ọ̀kan mo ṣé ibi tí wọ́n sọ̀rọ̀ occupation kan ni mo máa sọ̀rọ̀ pé ẹ má dà bá conversation mi ẹjọ́ torí Ọlọ́run so ìjà kan náà kọ́ lájọ́ ń jà. Ìjà táwọn ń jà kọ́ máa jà ìjà tèmi jà òyò yàtọ̀ ìyá onítìrí ò wà ní bíbá nígbà tí mo sọ pé a máa jà so ẹ má sọ fún mi pé ìjà kan náà lájọ ń jà mo dẹ̀ rí ìyá onítìrí rí àmúra rí so so ẹ ṣe wá ń sọ̀rọ̀ occupation ẹ má bàa bá conversation mi tẹ bá ní nǹkan mi tẹ fi sọ tẹ bá ẹ lè ṣe live video ẹ̀yin lè ṣe live video kẹ́ ẹ ṣe yẹn but not occupation ní bíbá so tẹ bá ní nǹkan mi tẹ fi sọ máa fún ẹ ní few minutes if otherwise. Torí ìdí struggle reality is very very important. Reality, you will listen to it. Ẹ ṣé gan ni, thank you. Máa dá bad conversation ní wíwá. Èmi lèmi sọ pé a máa jà láti 3 years lẹ́sẹ̀ máa sọ fún mi pé a máa jà. Mo dẹ̀ gbọ́n yẹn dáadáa. Hello caller láti Libya. Hello sir, ẹ kálẹ́. Mo ń gbọ́ yín. Ẹ kú ètò nìyẹn. Nǹkan tí èmi ní sọ ni wípé. Ẹ kálẹ̀ ìyá mi comfort. Gbogbo àwọn comrade wa tó bá lọ sí rally. Bẹ́ẹ̀ni. Wọ́n máa jọ gbogbo wọn, wọ́n máa pèpè ẹ̀dá ní. Nígbà tí náà lọ sí rally, ẹlòmíì tún ṣe sọ pé òun tó padà lọ́lé lọ mú kan wá. Kí lẹ mí pẹ̀ṣẹ̀ lọ́lé lọ mú kan wá. Bẹ́ẹ̀ni, wọ́n máa pèpè plan B. Àwọn àgbẹ̀ bá tẹ̀ pé fẹ́ ṣètùtù kéékèèké yẹn yàtọ̀, ẹ̀yin náà máa lọ bá wa lẹ́nu ẹ̀.
but a ti gbọ́ pé wọ́n ní ọ̀rọ̀ pé 24 hours yẹn kọ́ sọ fáwọn èèyàn pé 1 week rally bọ̀ káwọn èèyàn lọ pàdé ra wa níbẹ̀ gbogbo pé à ń ṣe ń púṣẹ̀ pé rally máa dé ní 24 hours àwọn èèyàn náà fi gbọ́ yẹn má dẹ̀ pass message yẹn sí CSI àwọn ẹ fún wa ní 1 week ẹ fún wa ní 5 days káwọn èèyàn fi mobilize débi tó máa ti pàdé ra so ẹgbẹ́ òṣùkẹ́ tó ń pè láti Libya comrade wa tó kú ní ẹ̀wọ̀n yẹn. fẹ́ sọ ní pé gbogbo àwọn comrade wa kan bá fẹ́ lọ sí rally kí gbogbo wọn náà máa jọ kán máa prepare plan B nílẹ̀ pé ṣùgbọ́n in case wọ́n lè attack wọn ó jẹ́ pankẹ́rẹ́ lásán láwọn náà ní lọ́wọ́ gbogbo ẹni military ẹni kíní tó bá ti gbàgbé wọn kọ́ náà máa fún wọn ní pankẹ́rẹ́ lọ tó bá ti délé kọ́ máa lọ rẹ̀ nígbà tó bá ti rápá àdá lára wọn tó lè rápá ìbọn lára wọn tó yá wọn. ààrẹ ní wẹ́pọ̀n tàbí fi jà wà ní kan náà bàbá ńlá wa fi ń jà èèyàn ní kan tí bàbá ńlá fi ń jà ẹ wá tún lè gbàgbé yẹn sílé ọ̀rọ̀ yẹn ò yé mi èyí tẹ̀ ń lọ sí Lagos. nítorí peaceful làwa pè àwọn ìjọba jẹun wọn ní àṣẹ́ẹ̀tì ẹ̀kọ́ ayé mo jẹ́rìí ẹ ṣe gan-an. wọ́n jọ ń torí Ọlọ́run nǹkan yẹn ó ṣe kókó ó dàbí bàbá àgbẹ̀fẹ́ lọ sóko ni tó wá fi àdá sílé ṣé tó bá dé oko ṣé eyín ẹ̀ ló fẹ́ lọ fi roko ni. ẹ ṣe gan ni jàre ẹ̀gbọ́n mi ẹ ṣe gan ni ẹ ṣe ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ní àkọ́ máa dà bá ti conversation mi mo ti dúró lórí ọwọ́ mi láti 3 years orí ibi tí mo ti ń sunkún ní Ìgbòho pè mí wàláì Ìgbòho pè wọlé ni àwọn èèyàn ti ní ká pè Ìgbòho fún rẹ̀ ló pè mí pé bẹ́ẹ̀ ṣe ń sunkún yóò ṣé ká jáde lọ́la ní lẹ́kọ̀ọ́ nìbàdàn àyìn bàbá yẹn jẹ́ ẹ lọ gbọ́ fídíò yẹn ẹ̀ṣẹ̀ wọn sọ fún mi pé kinní kan ẹ tó bá ti respect media mi kò sí point kí n respect ẹ Ìgbòho dọ̀là ó sì respect media mi yàtọ̀ ẹ má bínú ẹ̀gbọ́n mi yàtọ̀ sí pé mo jágbẹnusọ ẹ̀ ó ń fi ọ̀wọ̀ fún mi lórí mídíà mi ẹni tó fọ̀wọ̀ fún mi lẹ máa ń sọ fún mi pé kíní kan ẹ̀gbọ́n rẹ̀ ṣọ́ra yín o ẹ̀jẹ̀ tó yọ Ọlọ́run mo láìkì í gan-an hello kọ́là ẹ̀gbọ́n sókè. hello bros kò kí o jàre. ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi jàre. ìkàlẹ̀ Ọlọ́run àwọn tí wọ́n ti sílẹ̀ wọ̀ lórí ìrìnàjò yìí Ọlọ́run á tẹ́ wọn sábẹ́ bẹ̀rẹ̀. Inshallah àmín. lè ṣe kó wọ́n rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. but tí tó ní tẹ̀lé tiẹ̀ rò ní pé èmi ò ń gbọ́ òbí ṣiṣẹ́ mi ò ń gbọ́ any other media orientation lórí Yorùbá nation àfẹ́yìn nìkan pẹ̀lú náà ẹni Yorùbá lọ sí tó bá rí dèdè tó bá fẹ́ progress lórí ìrìnàjò Ọlọ́run gbọ́ program yìí nìkan ló yẹ kó máa gbọ́ ṣe ráwọn tó kù yẹn wọ́n ṣe gbogbo wọn náà o but detractors ti pọ̀ jù detractors tí wọ́n bá ṣe ń wíru ẹlòmí máa wíru ní tí most of the people àwọn people yẹn ń ṣe ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó ń drag àwọn so many people back ìyẹn lọ bẹ́ẹ̀ then secondly kọ́ mo fẹ́ mú point yẹn one by one then secondly ṣe rí èmi center mind mi sí bàbá Adébóyè àti bàbá Ìgbòho. sọ o jẹ lẹ́yìn ó níyàn kejì. ẹ sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn pé mo ò bí bàbá yálà ya ẹnìbọdì dá Nàìjíríà yẹn tó lè gba Yorùbá nation tó lè jáde síta báyìí ni òun yìí òun fẹ́ gba Yorùbá nation kò sẹ́ńtàn tí èmi dá nílẹ̀ Yorùbá lọ káàró òjìrè yẹn tó ti ṣe ti Ìgbòho ní tí Ìgbòho ṣe yẹn tó ti fẹ̀mí àìdélẹ̀ ní tá ti fojú ẹ̀rí ní July 1st yẹn tó escape tí wọ́n bà gbogbo property ẹ̀jẹ̀ yẹn èmi ò tí ì rí Yorùbá tán án bí nílẹ̀ Yorùbá tó ń sọ Yorùbá tó lè fi gbogbo ògbésí ayé ẹ̀ tí màá yẹn ti ṣe. torí ẹ̀ ibi ṣe ṣẹ́ńtà sẹ́rí èèyàn kúkú tẹ̀ tó pọ̀ náà wá Yorùbá ọ̀tẹ̀ ṣáàjà yẹn lẹ̀. ṣé wàá rí ìkejì ká ní pé bí ó sì bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday yẹn ṣùgbọ́n sí yẹn ká ní kó káì lọ bẹ́ẹ̀ èyí ní Thursday ẹ gbàgbé Nàìjíríà ti fọ́ púpọ̀ Nàìjíríà ti dàrú. a ti dàrú gbogbo tí àwọn Buhari. tábà náà lọ sí àwọn kan tó ti yàtọ̀ náà bí àwọn kan ti ń blame fún ẹ̀ àwọn kan ti ń blame bàbá Adébóyè àwọn kan ti ní onítìrì ní kẹ́gbọ́n ẹ̀wọ̀n gbogbo ẹ̀jẹ̀ wàá mọ tó ṣẹlẹ̀ ṣe rí West
West, ibo ni West, Èkó, Ìbàdàn. Tẹ́ bá ka àwọn history ìgbà tí problem bá Nàìjíríà ti ní in the past. Tí Ìbàdàn bá ti dàrú, Nàìjíríà ti dàrú. Èkó bá ti dàrú, Nàìjíríà ti dàrú. Torí ẹ̀ ni wọ́n ṣe ń wà very careful. Wọ́n ṣe ń wà very careful. Wọ́n ṣe desperate wọ́n ṣe wà yẹn. Ká ní frequency tí wọ́n fi bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday yẹn, ó kàn jẹ́ pé sẹ́ẹ̀rì ẹ̀wò ẹ̀jẹ̀ fìyẹn lẹ̀ kí n má take time yìí. Suggestion tí mo tún fẹ́ mú wá ìdí àti máa ń sọ yẹn náà tẹ́lẹ̀. Ẹni tí ò bá ní nǹkan kan sára kó mọ̀ wà wájú. Ẹni tí ò bá ní nǹkan kan sára wọ́n dúró níwájú níbi rally. Wọ́n dúró níwájú. Wọ́n ṣe é dàrí táyé. Wọ́n rí ibi ni mo ti jáde. Àwọn bọ́ìsì kan wọ́n máa ń fara yọ̀ọ̀tì tẹ́ máa rò pé student ológun. Àwọn student ológun mo take note àwọn kan nínú àwọn student union gbà yẹn tó jẹ́ pé wọ́n méjì bọ́ fún wọn bó ràn wọ́n lóyè. Àwọn tí wọn ò jẹ kankan tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn tìbọn yẹn kàn lọ́ra fẹ́ tìbọn yẹn fẹ́ kù lára àwọn tí tó yẹ kí ìbọn bá gangan tìbọn fẹ́ lọ́ bá wọn àwọn ni wọ́n kú. Àwọn tó wà wájú gangan ìbọn rẹ̀ wọn. Ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn tó tó bá ní kankan lára mọ́ jáde mọ́ bọ̀ síwájú. Don't stay in the front. Ẹ ṣe gan ni. Ẹ yé mi ẹ̀gbọ́n mi. Thank you so much. Ẹ ṣe gan ni. Ẹ ṣe gan ni. Ntí máa pass sí CSI. Òun ni tó important tí mo ti pick so far ni pé though we are still saying to the people that the rally is still ongoing, but because of a lot of things that has happened again, especially bí àwọn people were not thinking that tabajáde ó lè pa wá. Èmi ò fẹ́ pápá yẹn kankan. But we are dealing with a madness country like Nigeria. Ẹ ṣe gan mọ́ni comfort. Thank you so much, Taye. Èmi ò ṣẹnu méjì. Mídíà tèmi ṣe èmi ò ṣẹnu méjì. Kò dẹ̀ sí kankan tẹ́ fẹ́ gbọ́ lọ́dọ̀ anybody. Nísìn tí mo ti sọ̀rọ̀ lé lórí. The Western Sahara tí mo ń sọ̀rọ̀ lé lórí lálẹ́. Mo kàn mọ́mọ́ tó lọ mú jáde láti fi ṣe refresher ni. Because ẹni tó bá gbọ́ tí Buhari sọ pé the right to self-determination Western Sahara. Western Sahara declare war pẹ̀lú Morocco as far back as 1975. 3 years kan tó bí mi làwọn ti ń jà. Wọ́n tún ní nǹkan tó ń pè ní ceasefire for 29 years. 1991 ló tún bẹ̀rẹ̀ ìjà padà pé UN kàn ń deceive àwọn ni. Kò sọ́nà tí pé diplomacy ò dáa. Kí ló dé wá ń pe nọ́mbà yẹn tẹ́lẹ̀? Mi ò ní gbé studio number lélẹ́yìn náà ayẹ́kẹ́ tí mo yẹn bàbá mi. Òun kọ́ lẹ́ ń pè. Òun náà lẹ́sẹ̀ ń pè ní sí. Òun lẹ́sẹ̀ ń pè ní sí. Tẹ́lẹ̀ ń kọ́ lẹ́ ń pè tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín ní sẹ́ẹ̀tì wọlé. Ó tọ́jọ́ mẹ́ta. Èmi nìyẹn. Gbogbo àwọn dáàdì wa yìí wọ́n sì máa fa gbòòrò l'Amẹ́ríkà. Tèmi máa fa nígbà táwọn dáàdì mi bá ń fa gbòòrò l'Amẹ́ríkà èmi gba gbòòrò ní London. Ìjọ́ kan la fi wálé. Bàbá yìí tó ń pè mí tó bá pè mí nínú iṣẹ́ báyìí màmá gbọ́ factory machine ọmọ adún pàpàpàpàpàpà. Ìyá la fi ṣe gbogbo nọ́sẹ̀sẹ̀ ẹ wá ní ká má dà wá lálẹ́. Ẹ gẹ́rọ àbọ̀ ẹgbẹ́ bó ṣe ń ṣe yín lọ jàre. Ní àṣà ọ̀rọ̀ tẹ̀ bá sọ nípa àṣẹ ní wàhálà òṣèlú ẹ̀kọ́ ìtajú wọn ti ní ìjọ láti yẹn gẹ́gẹ́ bí gbẹ́tò yẹn ti sá. Ká ní wípé gbogbo everything ká dàbẹ̀ ra wa náà ká túra mú náà lẹ́yìn àbáyé. Òun náà ni. Kí ni yẹn tí kì í bá ti wọ́ nínú? Ká ní àìsọ̀tà ìwé yẹn náà gbé. Ká ní pé wọ́n rí ìpàdé ọ̀hún ní gbogbo ẹ̀kọ́ lẹ́yìn. Bọ̀dá àlè máa ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé wọ́n ti ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ni. A ti fẹ́ dára. Ìfẹ́ náà wà ní bẹ́ẹ̀ ni. Àti olórí àti kéde àti kéde kan ìwé ìtọ́ fi ṣe ọ̀tá wọn sí àtẹni tó ilé ìwà wọlé fà. Bẹ́ẹ̀ni. Ní gbogbo kí ni ẹ bá fi. Olúkálukú lọ máa púṣì ẹnájì ẹ̀ káàkiri. Ibi tó bá fi púṣì èmi púṣì tèmi nísìn. Èmi dẹ̀ kọ́ mo ní promote anything. Èmi púṣì tèmi fẹ́ push mo dẹ̀ ti ń púṣì láti 3 years. So kí ọkọ̀ máa contradict tèmi ṣe because ó ti ń contradict ara wọn. Ó ti ń contradict ara wọn, ó dàpọ̀ àwọn èèyàn mọ̀. Ó ti ń contradict ara wọn. Ọ̀rọ̀ yẹn ti ń contradict ara wọn. Big elephant ní lóòótọ́ elephant yẹn kó lọ pa tiẹ̀ ẹ jẹ́ kí èmi máa pa tèmi. Ẹ ṣe bọ̀ ìyá mi ìyálóde ẹ̀ka lẹ́nu. Láyé èèyàn fún ẹnikẹ́ni tí a dẹ́kun àdéhùn Amẹ́ríkà tá a wà yìí náà yẹn kú.
ọ̀sẹ̀ àgbàdúrà tó bá wá ní píìsì tó bá dẹ̀ wá ní píìsì náà láyé èmi gan ará yẹn lọ́bẹ̀ náà. mo bèbí lẹ́bí sọ fún ni. ọ̀sẹ̀ àdúgbẹ́. kò ní súwa kò ní rẹwà. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni bàbá mi thank you so much. ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni. ó ṣì ń bọ̀ padà ni ẹ ṣé gan ni. bẹ́ẹ̀ ni ẹ ṣé gan ni thank you so much. Like we always say ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa mo sọ fún yín pé Koiki nìkan ni wọ́n máa ń dúró pé kó sọ̀rọ̀ wọ́n lè mú nínú ọ̀rọ̀ tí bá sọ kò dẹ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ mo ti sọ for the last 3 years mo like route pé ká lọ diplomacy ṣe tó bá yẹ pé àwọn nàdẹ́kò tó jà yẹn nígbà yẹn wọ́n pọ́ǹṣì kìíní yẹn dáadáa wọ́n pọ́ǹṣẹ̀ gbogbo ẹ̀yẹn ẹ̀gbọ́n mi tẹ̀sẹ̀ ń pè mí sí kí ló dé tẹ back out ẹ bá má back out bóyá bẹ bá ṣe ń fa lọ tẹ́ ń fa bọ̀ ó ṣe ṣe ká ti múrò Ọ̀yọ́ state but because nínú ẹ̀ àwọn politicians wọ́n fi ń ṣe election wọ́n lọ gbé Ọbásanjọ́ wá ọmọ Yorùbá ní gbogbo wa calm down ṣùgbọ́n òun náà lọ tún ṣe ní sìnkà calm down ẹ̀jẹ̀ calm down ẹ̀jẹ̀ Koiki calm down ó kàn ń pariwo ní kò sí nǹkan tẹ́ lè ṣe but nobody has monopoly to violence àwọn adé náà fẹ́ violent ẹ jẹ́ ká máa lọ so kò sẹ́nìtìn tẹ́nibọ́dì fi sọ fún yín ẹ lọ wo fídíò mi for 3 years mo dúró lórí ọ̀rọ̀ lórí mẹ́sẹ̀gì mi mo dúró lórí mo ṣe ìrẹ́jì. The question again tonight is how do we force máa tún gbé tọ́pìkì wa lọ́la òun náà la máa sọ̀rọ̀ yìí lọ́la bí a bá máa wá lọ́la yẹn lágbára Ọlọ́run a kò máa open phone line gbogbo àwọn ọ̀rọ̀ míì kan tó máa ní ká ṣẹ́nu kù lórí mídíà ká ṣẹ́nu kù wọ́n máa ń jagun ní Western Sahara jagun ní ẹ lọ wo àwọn múfì táwọn wò yẹn gbogbo àwọn múfì yẹn táwọn wò lé ní nísìn ní tó ti ṣẹlẹ̀ in the past ni ẹ má bínú mo sọ pé gbogbo ẹni tó bá ń pè call mẹ́ta péré ni máa gbà sí eléyìí ni the first one because quarter to ti fi dé ẹgbọ́n sókè ní briefly ẹ̀gbọ́n mi ẹ̀ka alẹ́ ẹ̀gbọ́n mi. Ebi ni ẹ sọ. Ọlọ́run fún wa ní ọlọ́run bá jẹ́ láyé o. Wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí jáde ní pé lórí ti local government yẹn wọ́n wí pé yẹn gan an wọ̀ náà. Suggestion ni o suggestion ló lè bá wọn kó dẹ̀ lè work try and look like ṣe. Àwọn mẹ́ta dẹ̀ wọ́n lọ from one local government to another ní làwọn èèyàn tó wá ń join wọn sí. So gbogbo wọn wípé kìíní a lè lo both state and local government gbogbo ní àwọn grassroots tó ti máa padà full máa padà full máa gbé support. So Ọlọ́run ní jẹ́ kí gbìyànjú àpò. Àmín bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí gbìyànjú lágbára Ọlọ́run mo like artistic status yìí thank you so much brain ti pọ̀jù ní Nàìjíríà kò jẹ́ kí brain yẹn ṣiṣẹ́ olúkàlùkù kan struggle máa kàn kàdà ó kù méjì máa override yín tí bá ti rí kọlù àìsí ìgbà kọlù obìnrin kankan lẹ́nu àbí mo rí ìyàwó kan tó ti pè mí màá pè yín padà ìyàwó Stella ó yẹ gbé gùn sókè kíákíá. Ẹ kalẹ̀. láì yín ò dá o ẹ tètè move kalẹ̀ jẹ́ kẹ́ tó wọlé ẹ sọ̀rọ̀. Ó ti bẹ́tà nísìnyí. Ok, Pastor Peter, ẹ ṣe yẹ kálẹ̀ sá. Àwọn fúláwá kan ti jára wa. But the best thing ni pé ẹ má jẹ́ ká relent. Ká ṣe kí ni ká push ẹ̀. Káwọn ọmọ sọ fún wa pé ká mọ fi gbogbo ẹlẹ́fọ́ lọ́ọ̀ ṣiṣẹ́ tí. Ẹ jẹ́ ká fọ́ gbogbo kan. Téèyàn bá ń lù téèyàn bá fagbára lù. Ìròyìn ò ní dú síta. Téèyàn bá fagbára lù yẹn gẹ́gẹ́ ló mọ dú síta. Ó lè fẹ́ fi wákàtí mo mọ̀ pé ìyẹn ìgbà lọ́sẹ̀ lórí ètò yìí kò fẹ́ fi wákàtí. Ẹni tó bá mọ ẹni tó jẹ́ ìyá orí tẹ̀kẹ́ sọ fẹ́ níta tó wà bá tẹ̀ àwọn ìdásí ìyá. Ẹ jẹ́ àpẹ àtẹ̀dídẹ̀. Ẹ jẹ́ ká focus ẹ̀yà ẹ̀gbọ́n mi ẹ má bínú tán ẹ jẹ́ focus. Ibi tá à ń lọ là ń lọ kù díẹ̀ mo fẹ́ gbé kọ́ọ̀lù ìyá mi kan máa override ẹ̀ tó ń pè yìí o máa override ẹ̀ má bínú
Mọ́mí Stella wa tó ń pè ní mo fẹ́ pè padà because àríkọ́lọ̀ obìnrin kankan látàárọ̀ ta ló tún pè. No, Mr. Lanre anyway last call mi láti jẹ́ obìnrin ẹ má bínú. A sì máa gbé program yìí wá lọ́la again. The Lagos State rally is still ongoing but kò ń ṣe tó máa jáde until tá a bá tún get more updates. Ẹ kọ́ alẹ́ ìyá wa ẹ̀yin ni last call mi make use of it properly. Ẹgbẹ́ òsókè sà ẹ̀kọ́ òsókè mọ̀. Ṣé orí ẹ̀ lẹ́wà? Orí program wa àbí kò ìpẹ́ fẹ́ dá sórí program mi. That's the program of a bias letter. Okay, all right. So alẹ́ ìgbà kọ́ọ̀lù mi mo rọ̀ fẹ́ dá sórí program mi. Ẹ jẹ́ gbé the last call àwọlé. Ẹ bá mi ṣe briefly because mo gbọ́dọ̀ parí program yìí 15 minutes. Ẹgbẹ́ òsókè ẹ̀gbọ́n mi. Okay. Ẹ káyọ̀ sà. Mr. Koi. Kó lè dà ọlọ́run àyẹ̀rọ̀ gbogbo wa lọ. Mr. Koi, èmi akọ̀bẹ̀ wa gé mi ìmọ̀. Nǹkan tá a lè ṣe ó wà. Kò ṣeé sọ lórí kíní báyìí. Lójú aṣọ oyè náà ẹ ní láti oyè mi. Kò ṣeé sọ ẹ̀sà tá a bá ṣe ẹ kò jẹ́ ká ṣe ká wá do 1 week. Táwọn náà bá ní fìlè táwọn náà ẹ̀sà àwọn náà máa fìlè jù. Ok ọ̀dà ẹ máa ẹ̀ka sọ ẹ máa ẹ̀ka sọ ẹ jáde. Ẹ máa ẹ̀ka sọ jáde. Ẹ máa ẹ̀ka sọ jáde. Àníṣọ́ jáde. Bàbá ti sọ jáde sáwọ́ ló máa lọ dúró dè mí. Jẹ́ kí girama wọlé. Gbogbo àwọn girama táyà wọn máa ń já wà. Àwọn girama hello ìyá mi Adémọ́lá JP ẹ kalẹ́ mà. Ó yá girama ṣe fẹ́ dá sí ni. Ṣẹ́fí. Mo ti ń kẹ̀sì so mo wá rí wípé o wọ̀ láì. Ó yá ṣé kí á because ẹgbọ́n sókè. Lẹ́jà iṣẹ́ Olúwa túbọ̀ máa rú ẹ lágbára Kristi ṣàṣeyàmọ̀ àpò Ọlọ́run àdájú. Nínú mo kàn wò ó náà mo ń bẹ̀rẹ̀ question lórí text message lẹ́yìn pé ó dàbí ẹni pé o make announcement fún àwọn ọmọ wa wípé sùúrù lẹ́rù adé ń gbé gbogbo àwọn ìwọ̀n yẹn. Mo wá ń wọ́ndà torí pé mò ń fọ́lò gbogbo ráàlì yẹn o alẹ́ báyìí náà ni wọ́n ti lè ṣe bẹ̀tì máa wò gbà ní ohun tó wọ̀ tó kù kí tó jù. So mo wá ń wòye pé ṣé kì í ṣe ojú kan ṣoṣo yẹn ni wọ́n wà. Then apart from that ó dàbẹ́ ní pé ìyà ti mọ́ àwọn less privilege wa lára. Àwọn politician ló ṣiṣẹ́ yẹn iṣẹ́ táwọn politician ṣe nìyẹn grandma iṣẹ́ tí politician ṣe sílẹ̀ Yorùbá nìyẹn òun ló ń lọ lọ́nkàn yẹn kò dáa rárá ó wà painful. Àwọn èèyàn ètò. Ó wà painful ọtí la fẹ́ ṣe sí. Ọ̀rẹ́ tí ní ká lágò mọ́ àwọn politician lórí àwọn wọlé ká má lágò mọ́ wọn lórí ká máa pampa wọn. Èmi náà wo díẹ̀ nú ẹ̀ Tóyìn àti wo díẹ̀ nú Ọmọlúkà lálẹ́ yìí Ọmọlúkà ń bọ́ ìlè gidi ni. Ẹ jẹ́ fílẹ̀ girama mọ̀ pé ọ̀rọ̀ èmi àti ọ̀rọ̀ yìí ni so jẹ́ fílẹ̀ adélẹ̀ lérè ọ̀fẹ́ ká débẹ̀ ni wàláì àwọn politician yóò fẹ́ ká débẹ̀ ni wàláì tàláì sínú ọ̀bì láì lásì láhùwà. Politician lágbára gan lẹ́nu nílẹ̀ ní Nàìjíríà politician èmi ò súnmọ́ wọn but ẹ̀jú wà láàrin wọn ní agbára tó pọ̀ wọ́n dẹ̀ abuse it and they don't want anything to change. Nínú agbára wọn náà lọ máa kó fáwọn olówó ọsàn wọn dolówó. Káwọn youth wa wọ̀nyí tó fi troop out tó ń tẹ̀lé àti Obiọmọ àti Obi àti àwọn pẹ́pọ́ ní gbogbo Èkó ta lọ nísìnyí kan sẹ àwọn youth ò jáde gbogbo wọn nísìnyí àbí wọ́n ṣe máa àdánù ọ̀rẹ́ gàba. Ọ̀wá mọ̀ nǹkan tó fa gbogbo kìíní àwọn ọmọ yẹn tó lọ pa ló dẹ́rù bà. Ẹ̀ńsà sí ẹ̀yìn. Nítorí pé bí gbogbo àwọn èèyàn ṣe sọ pé àwọn adúró. Ìdóṣẹlẹ̀ ní pé ẹlòmíì fi rí gbòòrò gangan kó tó jáde kó dà pé gbọ́dọ̀ jáde gangan náà wàláì. Ẹ jẹ́ fi ilẹ̀ girama. Ọmọ yìí Sunday ò máa gbọ́dọ̀ jáde láì sáwọn èrò. Ẹ jẹ́ àsọ̀rọ̀ lẹ́yìn girama. Wọ́n bá ń sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ má bínú mo ti pa wifi yẹn so mo ní láti end program yẹn mo ní láti lọ jẹun kò yẹ kí n má grandma another grandma
Oye wá jẹ́ nísìnyí ọgbẹ́ ìyá ìwà ń pè báyìí. Nígbà tí wọ́n fẹ́ máa lọ. Oye manage 1 minute grammar, another grammar lélẹ̀ náà. Oye 1 minute kíákíá kọ̀mú fún parí program yẹn. Ẹ ti wà on ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Kálẹ̀ bàbá mi ẹ kúṣẹ́. Èmi ni ẹ. Aṣẹ́dùmarè. Agbára Ọlọ́run ti tún ìlú náà bá jiná gbogbo wa lájọjẹ́ pẹ̀lú. Àmín Jésù Kristi. Àní fọmọdé àní fẹ́ ara wa jì. Àmín àmín. Kọ́ńtò mi kàn fẹ́ contribute. Thank you Eunice. Wọ́n láti ẹ̀kọ́ pé kí ló tún kàn. Bẹ́ẹ̀ni. Ohun tó kàn náà ni wípé bí àwọn èèyàn ti ń dá sí láti ẹ̀kọ́ mo wà pẹ̀lú ẹ̀ láti bó ti bẹ̀rẹ̀. Ni wípé bí wọ́n bá máa tún ṣe láyìn tó máa hàn ságbàdé, ó mọ̀ pé àwọn ìjọba mùtẹ̀mùtẹ̀ lánàá. Wọ́n ti mọ̀ bí wọ́n ṣe sáré àtàkì wọn. Wọ́n ti máa gbáradì fún wa. Àwọn tó jẹ́ àwọn àgbààgbà tí wọ́n ní nǹkan lọ́wọ́ gẹ́gẹ́ bí ìbílẹ̀ kí wọ́n kọ́kọ́ kí wọ́n wà pẹ̀lú wọn. Tí wọ́n bá ti máa àtàkì yẹn bí ọmọkùnrin kan ṣe sọ pé kán fáwọn ní security díẹ̀. Táwọn bá ti rí àwọn yẹn pẹ̀lú wọn. Gbogbo iṣẹ́ tí wọ́n bá gbogbo àwọn àgbẹ̀kọ̀yà nǹkan tó gbogbo wọn gbọ́dọ̀ jáde. Bẹ́ẹ̀ni. Àgbàkọ̀ kọ̀ọ̀kan mọ́ lẹ́yìn gẹ̀rẹ́ mọ́ náà. Torí pé àgbọ̀dọ̀ rẹ̀ tí ó ẹgbẹ́ tí ẹnì kan sọ lẹ́ẹ̀kan ọ̀gbọ́n náà dẹ̀ sọ wípé gbogbo wa àtẹ̀níwà ní àtẹ̀níwà àtàníwà. A ti wà trísìkì. Ẹ̀wọ̀n bọ̀bọ̀ yẹn gbogbo ohun fọ́ìsì ẹ̀ láàárọ̀ ìbò yẹn sunkún. Bọ̀bọ̀ tó pariwo síta ní ìgbà wá wọ́n ti tún dé. Wọ́n tún bú bọ̀bọ̀ yẹn ṣá. Wọ́n tún sọ̀rọ̀ sí. Wọ́n ti bọ̀ rẹ̀ kan lọ. Ẹ jọ ẹ sọ fún mi kí ló dé kí ló ṣàwà Yorùbá bẹ́ẹ̀. Ìtọ́ dẹ̀ sọ lọ́rọ̀ pé ẹ̀yìn ká gba local government. Àwọn gómìnà ta ní nílẹ̀ wo ni. Nígbà ọ̀dà so ká kúkú da gbogbo ẹ̀rú náà ní ẹ̀ girama. Àwọn ọmọ ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣèyí Mákindé ò ní jẹ́ kẹgbẹ́ local government mọ́ lọ́wọ́. Mo ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ò lè jẹ́ orí bẹ́ẹ̀. Alright, we must say 95. Ó ṣe jẹ́ tí ilẹ̀ Yorùbá ní tí mo gbọ́ kankan tí mo rí kankan. Gbogbo ìgbà tó fi dájú wọn náà fún ọ lówó lọ́hùn. Wọ́n dẹ̀ fáwọn gómìnà wa wò fún wa lé. Torí àsìkò ni girama, I'm gonna let you go. Gbọ́n mo tẹ̀tí pa wáípà yẹn bọ̀ mo rí pé kọ́ yín ló ń wọlé bọ̀ ni. Ẹ ṣe gan ni. Mo lọ gbogbo yín, wọ́n rí bó ti ní ìyàwó mélòó mo ní. Mo ní wọ́n girama yìí náà ni. Ok, ilé tó dàbí pé yóò dẹ̀ ṣe girama. Bright, no. Ẹ̀yin ara lílẹ̀ yìí, ẹ̀yin kúrò. Àwọn obìnrin mo lè fún obìnrin láyè. Ẹ jẹ́ n tún lọ sọ́dọ̀ ìyá mi ní Belgium. Gbogbo àwọn obìnrin ń wo koikimedia níyàwó mi pátápátá. Ọkùnrin ti ń béèrè pé ìyàwó mélòó mo ní. Mad people all over the place. Ó yá, ẹ̀yin ní the last person. Ẹgbọ́n sókè bá. Mo ti pa wáípà yẹn mo tó lójú tẹ̀yìn náà báyìí. Ó yá. Alikada ṣètò ni. Ẹ ti wà lórí ẹ̀. Ṣé mo pé sísítẹ̀mù Nàìjíríà tí gbogbo ọ̀dẹ̀ bìlíìfù àtàwọn ọlọ́pàá yẹn náà ni wípé tẹ bá ti bọ́ síta tẹ̀lé ìpààyàn kan méjì gbogbo àwọn yòókù máa sá lọ. Ṣé àwọn sísítẹ̀mù wọn ni? Èèwọ̀ ló fi dífá fún pé ṣé ráwọn pípù yẹn kò yẹ kí àwọn èèyàn tó bá jáde gọ̀ọ̀gù yẹn kán máa wò wọ́n níran wípé àwọn ò rẹ́dì láti fẹ́ pààyàn. Àwọn rẹ́dì láti fẹ́ pààyàn. Àwọn ọwọ́ náà. Wọ́n ṣì wá kí Kóìkì sọ̀rọ̀ sí wọn lẹ́nu mi. Kí n tó ṣẹlẹ̀ ní ẹ̀yà mi. Kájọ máa para wà because tó bá ti rí bẹ́ẹ̀ ni táwọn náà bá ti jáde ibù káwọn kan wọ́n kì í kí náà wá àtàkì fún. Peaceful kí náà wá àtàkì fún. Ọdún tó ní kí wọ́n ṣe ẹ̀fẹ́ káwọn èèyàn jáde láti ẹ̀ ti sọ̀rọ̀ náà láti sọ̀rọ̀. Ara subjugation tí mo sọ lẹ́nu nìyẹn ga ìyá mi àǹtí mi. Ara gbogbo tí mo kà lẹ́nu tí Buhari tó ṣe 8 years gọ́ọ̀mẹ̀ntì òun ló wicked gbogbo gọ́ọ̀mẹ̀ntì àti Buhari gọ́ọ̀mẹ̀ntì ó wicked gan. Anybody tó bá wà nílùú tí wọ́n hùwà tí ò dáa á jáde á fi ẹ̀rọ nú fi hàn. Mo ké gbọ́ iye wa. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ pé epo wọn ó yẹ ká lè máa jáde lójoojúmọ́ insecurity kátẹ̀fẹ́ Yorùbá nation sílẹ̀ there are so many reasons tó yẹ kí Yorùbá máa jáde lójoojúmọ́ kó máa complain but ara ti dẹ̀ wá. Ara ti dẹ̀ wá. Kí ló ní wọ́n lára ń bẹ̀? Kí ló ní wọ́n lára ń bẹ̀? Ṣé wọ́n ṣe dáadáa ni? Ara ti dẹ̀ wá. Kọ́tẹ́ ìṣe yóò ókè wọ́n jẹ́ ó dàbí pé wọ́n fẹ́ máa na àwọn èèyàn wọn ò fẹ́ kán sunkún. Ọ̀rọ̀ yẹn lágbára ga ọ̀rọ̀ yẹn lágbára àti ìrànlọ́. Ọdún kankan tó ṣẹlẹ̀ ní ẹ̀ nígbà pé kí ẹ máa nà ní kí ẹ bá ní kó má sunkún. Àwa là nígbà ni. Ó lè rí sí pẹ̀lú òkèké ṣé gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gbogbo àwọn tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn
àwọn ilé wọn ó yẹ kọ́ lọ máa sọ ọ́nà síbẹ̀. ẹ̀yẹ́ máa wòran tí an international community ṣì máa sọ̀kalẹ̀ lọ́rọ̀ tó wà lẹ̀ èmi dẹ̀ gbàdúrà kí UN tètè dé fún election observer bí abẹ́ẹ̀dẹ̀ ọ̀tí bàbá report nǹkan mi. gbogbo bàbá tí báwọn náà kó sílẹ̀ iná ń gbà lórí ẹ̀. wọ́n sì ta wọ́n máa wò lókè kàkà lísìsì mọ̀ wọ́n tún kọ̀ rí ẹ̀jẹ̀ bíbọ̀ kan tó jẹ́ ìfowópamọ́ sọ pé ní tí wọ́n máa ní ẹ̀ lọ́pàá wọ́n tẹ́ bá ti pa wọ́n máa wọlé. a lè dúró lórí àti pa wọ́n máa wọlé àwọn náà ní láti gbà wá gbára wá lọ́wọ́ wọn. wọ́n lọ sẹ́ta. ẹ ṣe gan ni ìyá mi mo like àwọn ohun mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbọ́ kí tó parí program ẹ ṣe gan ni abiyamọ làwọn náà wọ́n sọ pé torí báwọn jẹ́ abiyamọ wọ́n sọ títọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín I will not be able to mention all the names mo kí àwọn koikimedia team nítorí pé anytime tẹ bá ń rí koikimedia àwọn team mi ló ń ṣiṣẹ́ kò ń ṣe mi wọ́n wà ní gbogbo ilẹ̀ Yorùbá mo wá kí àwọn ti yé wa mo kí gbogbo ẹ̀yin tèkìtì mo kí bàbá lẹ́kìtì dáadáa mo kí gbogbo ẹ̀yin comrade wa ní Ondo state ẹ kú iṣẹ́ takuntakun mo kí General Trustina mo kí lọ sí Kogi state mo kí dé Kwara state mo padà sílùú Ọ̀yọ́ gbogbo yín pátápátá emir gbogbo ẹ̀yin tẹ́ wà ní soka tẹ́ ń bá wa dílé imagine táwọn kan ló ń dílé bàbá mú láti bí ọmọ ẹ̀yọ́ ọmọ Yorùbá wọ́n yà pé understand Ìgbòho nílé kò lè lọ sínú ilé ẹ̀ kábíyèsí lẹ́dùnmarè but àwọn kan dẹ̀ dúró sínú ilé yẹn wọ́n bá aṣọ lẹ́yìn lójoojúmọ́ wọ́n ń jẹ wọ́n mu owó kan ló ń ná síbẹ̀ but àwọn wà nìkan èmi wà ní comfort zone mi chief gan sí nínú comfort zone ẹ̀ at least èmi wà nínú ilé tèmi chief gan sí nínú ilé tiẹ̀ ó dẹ̀ ní no going back mi bàbá Akíntóyè nísìnyí kò sí nínú comfort zone ẹ̀ ó wà ní bẹ́ẹ̀ni bàbá Adéníran mo kí Ajagun mo kí gbogbo ẹ̀yin iron lady àwọn obìnrin ńlá àwọn obìnrin dáadáa wọn á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ support àníṣe lásán ìjọba rò pé òun lè lé wa kúrò lójú títì mo sọ fún yín pé gorilla warfare là ń jà láàrẹ̀ ní mídíà èèyàn kankan ní abuse mídíà tèmi torí pé gbọ́dọ̀ wá máa sọ fún mi léèní pé mo gbọ́dọ̀ follow tíyàn kan sọ no wọ́n mọ̀ pé big elephant ni o olùkálùkù máa jàjà tiẹ̀ lọ tọ́lọ́ba ní ká pàdé tọ́lọ́ba dẹ̀ náà ní pàdé gbogbo àjọ ń jà fún Yorùbá nation ni ìjà tí mò ń jà yìí nísìn àtẹni tó support níjọ́ kí Yorùbá nation bá dúró gbogbo ọlọ́mọ ní Nàìjíríà Yorùbá passport bọ̀kíyàn kan máa wá ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu ní bíbá pé kọ́ lọ occupy kí ní kàn mí pẹ̀lú wọn occupy kí ní kàn mí pẹ̀lú ọ̀rọ̀ yìí wọ́n tó bá fi ṣe tiẹ̀ kọ́ lọ́ máa ṣe tiwọn èmi tí mo ti ń sọ̀rọ̀ láti 3 years ẹ̀ṣẹ̀ àfi máa fọ̀rọ̀ sí mi lẹ́nu kò bẹ́yìn ni ìbáyọ̀ kọ̀ọ̀kan já ọ bọ̀kíyàn kan máa bá mi jà lórí platform ní bíbá kódà ẹlòmíì gan nísìn ó fẹ́ lè sọ pé òun ọbí tí mò ń gbé torí pé my details is out there in the public domain ṣé mo kúkú mọ̀ pa máa ṣe Yorùbá nation nígbà tí mo ń ṣe oríṣiríṣi nǹkan mo lè sọ fún pé I'm not a criminal èèyàn kan táwọn ọmọbi tó ń gbé táwọn ọmọbi tó ń sùn sí tó ń jí risk tèmi ń tèkì ju tẹni yẹn lọ táwọn ọmọbi tó ń sùn tó ń jí ẹ̀yin ọmọbi tó ń gbé tó ń sùn tó ń jí ni ẹ̀yin mọbi tó ń sùn tó ń jí nínú Yorùbá nation tá a ti bẹ̀rẹ̀ 3 years mo rántí gbà tí mo lọ fún rally ẹlòmíì tó ń bínú dáàdì wa kan tẹ̀ fún mi lówó ìjọ rally tẹ̀ kí n bá wọn ya picture wọ́n ní Koiki àwọn dẹ̀ àwọn àtìyàwó àwọn pé ká tẹ̀ take picture ẹ̀ wàhálà ìwọ̀ rí picture ẹ̀ yà ẹ sọ fún àwọn tó wà nílé pé kó jáde kárí wọn ká mọ ibi tó wà tó bá tẹ̀lé jẹ́ ká wá bá wọn nínú ilé ẹni kó jáde kó lọ bá wọn tọ́jọ́ ń ṣe program tòbí àwọn máa síbẹ̀ kó wá bá mi sọ tó lọ mo rí bàbá Akíntóyè mo rí Professor Adéníran mo rí Ìgbòho lẹ́yìn ò bá dẹ̀ fi pé yẹn ó wà important pé a ní láti rí anybody ká kọ̀ máa sọ̀rọ̀ lórí Zoom ká máa sọ̀rọ̀ lórí Facebook èmi ẹ̀ moist mo lọ èmi lọlé ni o mo dìídì lọlé torí mo fẹ́ rí Ìgbòho sọ́wọ́ mo fẹ́ fílẹ̀ mo dẹ̀ lọ sílé mo fílẹ̀ Ìgbòho pé
Ìgbòho lélẹ̀ Ìgbòho lélẹ̀ ẹ má bá mi sọ̀rọ̀ tó lọ ẹ ṣọ́ra yẹn tẹ máa wá sórí prógrámù ẹ máa béèrè kọ́ lọ kó pẹ́ kíní kàn mí pẹ̀lú yẹn ìyẹn ọkàn mi o mo ò bá wọn jà sí yẹn tó bá wọn kọ́ lọ ṣe ẹ má wá sí ibà ẹ wá disrespect media mi mo fọwọ́ fún everybody ẹ rí i pé mo ṣe pé kankan látàárọ̀ 4 hours program yàtọ̀ sí pé mo sọ pé mad people ó dà pé nǹkan dẹ̀ ni mo sọ torí ìyá tó bí mi lọ́mọ ni o èmi ìyá tèmi ṣe bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ rí ìyá tèmi nínú rally ẹni káwọn náà jáde kárí wọn àbí gbogbo yóò rí mọ́mì tèmi nínú rally fẹ́yìn tẹ́ wà ní UK mo dẹ̀ mọ gbogbo àwọn mídíà tó ń wá sí rally ọlọ́ba ń dúró ti ẹ̀gbọ́n mi gbẹ̀rú dáadáa at heritage our last man standing nìyẹn nínú rally ní UK náà wá jókòó sórí social media máa pariwo wọn ní wá sí rally at least èmi ò ṣáà ṣe àǹjọ̀nù ẹ ṣáà rí gbogbo ilẹ̀ ṣáà wá sí rally kó ẹlòmí mo fi dárúkọ bọ̀bọ̀ kan dọ̀là ó fẹ́ ṣépè fún mi pa bí wà tẹ́ pé èmi ni mo rán wá sí rally ó máa ń káàkiri báyìí lórí program nísìnyí ó máa ń wá sí báyìí tẹ́lẹ̀ oríṣiríṣi òun wá sí rally òun wá ń ké mi èmi snob òun ẹ wọ̀rọ̀ dẹ̀ nínú rally tẹ́lẹ̀ ó pọ̀ òun wá sínú rally òun wá torí tèmi ó ṣe jẹ́ torí tèmi lẹ ṣe wá sí rally torí tèmi kọ́ lẹ ṣe wá sí rally o olúkálukú wá torí ìran ara ẹ̀ ní ọkàn lè jókòó síbì kan àmọ́bi tó ń gbé àfíìlì wọn àárí wọn rí wọ́n dẹ̀ fi gbé gbogbo wa jáde everybody ò dẹ̀ ní làákàyè láti béèrè pé ṣé kò tẹ̀lé síbì kan tá a máa jókòó pé aráyàn kan lọ kọ́jọ sọ̀rọ̀ one on one nígbà tí ó di kàráǹgídá tí mo rí pé ọ̀rọ̀ tí mo fẹ́ bá Ìgbòho sọ mo ò fẹ́ sọ lórí fóònù mo gbé ìyá tó bí mi mo gbé dìde ó lọ Benin Republic pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí Ìgbòho gbọ́dọ̀ gbọ́ òun sórí fóònù mọ̀ sí mi dẹ́ gbéra ó ra tíkẹ́ẹ̀tì ó lọ Benin Republic ó dẹ̀ sọ̀rọ̀ yẹn sí Ìgbòho létí ìyẹn kan á ní a fẹ́ gba Yorùbá nation nísìn kò sẹ́ni kankan tó mọ ibi tó ń gbé àdẹ̀bèrè mọ́ nísìn pé tábà tẹ̀ bèrè tẹ́lẹ̀ nísìn ṣé kò yẹ ká tún máa bèrè nísìn àwọn meeting kan wà strategic meeting sórí fóònù yìí náà láti máa ṣe gbogbo strategic meeting orí Zoom náà láti máa ṣe strategic meeting ẹ máa tọ́ra wa ká máa tọ́ra wa o. So gbogbo ṣe jẹ́ nìyẹn o ṣe rò pé torí ti ara mi ni mo ṣe ń jà ní. ṣe rò pé torí ti ara mi ni mo ṣe ń jà ní. kò ń ṣe torí tèmi ni mo ṣe ń jà olúkálukú ń jà nítorí ara ẹ̀ olúkálukú ń jà nítorí ara ẹ̀ ni o à ń fún yín lówó à ń sọpọ́ọ̀tì yín ìfẹ́ ló wà níbẹ̀ o a nífẹ̀ẹ́ ara wa ní o gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó náà nísìn tí ẹ ti gbàdà lẹ́yìn wa nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ nìyẹn àbòsílẹ̀ ń ṣe tẹ́lẹ̀ yàtọ̀ sáwọn tó dúró pé arákùnrin yìí látọdún mẹ́ta tó ń ṣe wàhálà ẹ̀ so ìfẹ́ la ní o Ọlọ́run ẹ̀ ń jẹ́ kémi tẹ́ níwájú àwọn àgbàlagbà mo dẹ̀ ní tẹ́ níjú ojú ọmọ kékeré torí tẹ́lómi wá nísìnyí pé bí Kóìkì ṣe máa tẹ́ ọ̀nà tó ṣe máa tẹ́lẹ̀ ń wá irọ́ rẹ̀ lẹ́pa mo jáde sórí program ìjọ tí bá ti ń jáde mo ní tí mo fẹ́ sọ tó máa ṣe yín lọ́kàn kúrò rárá Nàìjíríà torí pé Ọlọ́run fún mi lẹ́bùn yẹn ni èmi tí ń wá tipẹ́ mo ti ń wá tipẹ́ lótìtọ́ mo máa ń sọ pé Nigeria is a big elephant but route tèmi fẹ́ gbà mí sìn ó yàtọ̀ sí route tẹ̀lómi so kí ọ̀kọ̀ọ̀kan má contradict ara wọn tàbájọ pa Nàìjíríà mo ti sọ fún yín àjọ máa pàdé lókè òkú ṣé èmi nìkan ni mo fẹ́ ṣe àwọn tó support Yorùbá nation ọmọ eventually become part of Yorùbá people ẹ jọ mo bẹ̀ yín ni ẹni tó bá fẹ́ pè ẹ mọ̀ pé ààbò anybody láti jọ ẹ mo dákẹ́ but ẹ careful kólúkálukú máa ṣe tiẹ̀ lọ mídíà pọ̀ ṣe ẹni tó fẹ́ ká support Biafra ṣe a lè dájà ìtọ́ ni ṣe àwa tí ní gbogbo tí Biafra ní lọ́wọ́ ní but àwa ní ọgbọ́n a lè lo ọgbọ́n wa pẹ̀lú ti Biafra pé ẹ jẹ́ ká jẹ gbé báyìí ẹ jẹ́ ká jẹ ṣe báyìí I'm just closing the broadcast so ẹ má bínú.
So, mo bẹ̀ yín ni o, mo dẹ̀ ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ gidi ni mí. For the last, bí a tó rí pé mo ti wọ glasses ìgbọ́n ẹlòmíì bá ń pè for 2 years ìgbà tó stage kan ni wọ́n bẹ̀ mí pé kí n ṣáà máa wọ glasses torí pé máa ń jókòó sórí screen. 2 years ojú ìwà níta ní gbogbo àgbáyé. And in that 2 years, ẹlòmíì ti rí mi lẹ́ẹ̀mejì, ẹlòmíì ti rí mi lẹ́ẹ̀mẹ́ta. I remember when I went to Nigeria. Kò sẹ́nibọ́dì tó máa sọ pé ìgbà tó mo wá Nàìjíríà pé ìgbà tí mo wá rí ní mo wá ń feel like pé no pé you are nobody, no. Ẹlòmíì mo hug yín bí ẹ lógún lára mo mọ̀ bí ẹgbẹ́ kan wá tọ́ ní kẹ́ wá lò fún mi I don't know, gbogbo yín ni mo hug. Ẹ lọ hug àwọn tọ̀dọ̀ tí yẹn náà, mad people all over the place. Ẹ tí rí wọn hug, ẹ rí ìkànnì Ìgbòho. Bàbá yẹn tún wà nínú box nínú ṣòkòtò kékeré báyìí. Nígbà míì gan máa ń ṣe ṣífù náà lè ṣá. Ó ṣínú àgbàlá ẹ̀ sílẹ̀. Ẹ̀yin náà lọ síbi tẹ́ni yẹn ń gbé, ẹ béèrè pé ẹ fi wá kí wọn. Ẹ mọbi tán ń gbé. Àbẹ mọbi tán ń gbé ni. Ṣèbí gbogbo ilẹ̀ mọbi tí Ìgbòho ń gbé ní Soka Junction. Ẹ bá ti dé Soka Junction. Kódà tẹ bá sọ fún ní báìkì pé ilé Ìgbòho lẹ́ ń lọ, á gbé yín débẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́. So Ìgbòho yẹn náà nísìnyí kò wá mọ̀ ṣe mọ́. Ọlọ́run adájọ́. Ìdájọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ pé gbogbo àwọn mídíà wọ́n voice out nísìn. Bí àlàkáyé wa tẹ̀ kú tẹ́lẹ̀ ní Ọlọ́run kan ló mọ̀. Bọ̀lákáyé wa ti fẹ́ ṣe nísìn. Nobody knows them. And you have never lè sọ pé ṣé Ìkẹjà lẹ́ ń gbé, ṣé Kókó Michael lẹ́ ń gbé, apá àbógan lẹ́ ń gbé l'Amẹ́ríkà, ṣé Èkó lẹ́ ń gbé, ṣé London lẹ́ ń gbé, nobody knows. Ẹ jẹ́ ń dá dúró báyìí. Ìwé mi ṣe ń wá very very diplomatic. But ibi tó rọ̀rọ̀ yẹn lọ ó ti yé gbogbo àwọn tó yẹ kó yé. Àmọ̀bi tí bàbá Akíntóyè ń gbé, àmọ̀bi tí Ìgbòho ń gbé, àmọ̀bi tí bàbá Wálé Adéníran ń gbé. Kódà àtàwọn tá a mọ̀ àmọ̀bi tó ń gbé. Kódà gbogbo àwọn ọmọ tó ń bá wa káàkiri mo lè sọ pé nígbà ilẹ̀ yìí ń gbé, ibẹ̀ ló ti ń bọ̀. Ẹ lè dàrìn àjò irú láyé. Mo sọ fún yín pé I am your last man standing. Ẹ̀sùn bá mi ń bẹ̀ lọ́la lágbára Elédùmarè. Ó dàárọ̀ lọ́ka tó ilé ìtẹ̀tí kó ti ṣe 4 hours Instagram. Monday ti gbàgbé pé a ti ṣe 8 minutes ọmọ ní láti tàn mọ́ ìdáṣe bẹ̀rẹ̀ tó. So mo kí gbogbo wa ọmọ ayọ̀lá máa sùn. Gbogbo ẹ̀yin tí ọkùnrin ń lọ tó ń bọ̀ sórí lọ sókè ẹ fọkàn balẹ̀. Ariwo kan máa ta jáde. United Nations máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. European Union, African Union. Ọmọ ayọ̀lá máa sùn. 8 minutes past 10. Good night. And to those that are saying Koiki, kò ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́ fẹ́yìn náà. Ẹni bá dẹ̀ sọ pé the other way round ó lọ sí ọ̀dọ̀ ìtẹ̀yìn náà ọdún ní kì í má ṣe pé. So ó dàárọ̀ ọ̀ká tó lọ ẹ jẹ́ ń slow speaker yẹn díẹ̀ pẹ̀lú àwọn ará ilé wa. You don't see Igboho bẹ́ẹ̀ ni John mad people all over the place. Àwọn náà máa ń sọ wọ́n ní Koiki tó sọ pé òun kì í ṣe bọ́lẹ̀ kájà media bó ṣe máa ń tọ̀lọ̀ bó ṣe máa ń ṣe kíndé kan wọ́n mọ̀ pé mò ń ṣe bọ́lẹ̀ kájà media. Wọ́n mọ̀ wọ́n ti wé ẹ̀ wọ́n ti gbé yẹ̀wọ̀ ẹgbà ilé ìkẹ́ this one no be bọ́lẹ̀ kájà media. Ẹ jẹ́ lọ gbọ́ you don't see Igboho ká tó máa lọ Èkìtì rally nítorí pé pa gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Love you all. Rárá. Ẹ ṣé Pastor John. Bàbá mi wà sí Akínyẹlé ní fún wọn ẹ̀ṣẹ̀ gbàmù. Ọládépúpọ̀ pẹ̀lú Aṣẹ́gun Adéṣínà. Ìyá mi mọ lára ọ̀rọ̀ ìyọ̀lá máa sùn.
tí wọ́n máa wá lọ́la ọmọ fẹ́ tọ́wọ́ rẹ̀ lẹ́ so àwọn lè ní mọ́tì ìmọ̀ bísí díẹ̀ láàárọ̀ ìgbọ̀rọ̀ lónìí tí wọ́n padà wá ní sí ọmọ pí à ń tẹ̀ mí gbogbo àwọn tó ti kú nínú àjò yìí ọlọ́run fún àwọn ọ̀pẹ̀lẹ̀ ó rán wọn lámà sùn Ọ̀túnba Adékúnlé ló kí wọn yẹ very funny people àtàlẹ́ tó fún wa ní super chat àti máa ń bẹ̀rẹ̀ ẹ ṣe gan ni I love you all Ọládìméjì Àjíbọ́lá ẹni tí ìbàdàn ló pẹ̀ ẹ má fi ṣègbélé wọn ò bá wọn kan gba ìbéèrè wọn sì ń béèrè wọn. Orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ àti bẹ̀rù ká ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ìwé. Ọmọ Odùduwà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ àwa ni all hail Biafra, all hail Oduduwa, all hail Middle Belt. Good night. Ó dàárọ̀ ìyá mi fún mi ẹ̀ka ẹ̀ṣẹ̀ gbọ̀ngàn thank you so much. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.